lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ́ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí KOIKIMEDIA àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 4 Dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Koiki lórí +447 594 050 979 Yàtúbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before them to sabi. I said they never know wetin we carry for body. But they move closer before them to sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán, àpẹjẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó Odùduwà ga. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú Alárẹ̀mí ló ní kí n máa ké tantan. KOIKIMEDIA, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ
ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. à ń gbádùn rẹ ọmọ jẹ́gbẹ́lẹ́ rẹ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gájòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. ọmọ Òdùwà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. Koiki Media àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. afẹ́fẹ́ tó ń fẹ́ o, tó ń kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà lágbèdá ní, òtítọ́ lágbèdá ní. Koiki Media àwọn ní bàbá. a kì í sọ̀dálẹ̀, a kì í sódìkẹta. Koiki Media àwọn ní bàbá. àdúró tán a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Koiki Media we bring you work closer to your doorstep. àwọn ní bàbá. Koiki Media is around. To give us latest. Is around o. Give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá, ẹ mọ̀ jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. ẹ mọ̀ jẹ́ ká bú ọba mọ́, ẹ mọ̀ jẹ́ ká bú jòyè mọ́. nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, táwa ń kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. èmi náà ṣe bẹ́ẹ̀ rí, bó mo pera mi padà. ẹ mọ̀ jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ mọ̀ bolóṣèlú kankan. àwọn ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀, ọba ò lè sọ, ìjòyè lè sọ. ẹ jẹ́ ká ronú, ẹ mọ̀ jẹ́ ká bá àwọn bàbá wa jà mọ́, ẹ mọ̀ jẹ́ á bú wọn mọ́, ẹ mọ̀ jẹ́ á ṣe wọ́n ra wọn ra pẹ̀lú wọn. àwọn àgbà tó bá jó lóṣèlú, tá a bá fẹ́ kọ́ wọn rìn wá lọ́wọ́, á gbé wọn mọ́ra, á gbé wọn mọ́ra ni, à ní bú wọn mọ́. ẹ mọ̀ jẹ́ á ṣèjẹ̀gbọ́n, ẹ mọ̀ jẹ́ á dà lúrú. a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n, a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn, a lè gba ẹ̀tọ́ wa láì dà lúrú. gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. mo lọ písù torí pé olówó lèmi náà, tí ò bá sólówó lára ń dì mọ́. gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún mi. mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá. big man ni mí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀. pé sọ́wọ́ lè mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́, mo ní ìsọ̀rọ̀ owó. àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. kí n wọ gbó, kí n gbéra, kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbò, mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbòho, kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀, kí n dá wa mọ́tò, kí n mọ́ rìn bọ̀, kí Fúlàní mọ́ dá mi dúró títì, kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ. àwọn bàbá wo lè lóko mọ́, wọn ò lè lóńdò. ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn, ká dá security ti wa lẹ̀, ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í, ká lé wọn kó nu oko wa. ẹ ṣé mo dúpẹ́, Jésù Olúwa wa. Shine.
sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Kí tó bẹ̀rẹ̀ program ìyàwó mi ní kò sí jọ̀gbọ̀n léni o. Wọ́n ní kò sí jọ̀gbọ̀n tí mo máa ń ṣèjọ̀gbọ̀n ni. Ìyàwó mi níbi ṣe ń lọ life yìí pé you take it easy, so I will try and take it easy this afternoon. Ẹ jẹ́ àkọ́kọ́ kí ọba tó ń pè ní ọba tó ju gbogbo èèyàn lọ, ọba tó dá gbogbo ìran tó dẹ̀ dá wọn ní ìran dáadáa, ọba tó láyé tó lọ́run, tó ní ewé kan ò ní jábọ́ lára igi kó má mọ̀ nípẹ̀, ọba tó ní ayé tó ní tọ̀hún, torí pé àwọn kan rí tọ̀hún o, àwọn tó bá ní ojú inú irú àwa báyìí nísìn àrí tọ̀hún, but àwọn kan rí. Mo kí gbogbo ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ìlànà tí ọba tó ń láyé tó fi ti gbogbo wa síta. Nígbà tí yàn bá pé oṣù mẹ́sàn-án á ní ìmí àpadà lọ, but in tó mú gbogbo wa wá sílé ayé yìí ó nídìí. Àwọn ìyá wa àti bàbá wa ní tí kò bá dẹ̀ nídìí obìnrin ò kì í jẹ́ kúmólú. So Ọlọ́run dá wa dáadáa, kódà o lè sọ pé Jésù Kristi ó dá wa dáadáa, o tún lè sọ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó dá wa dáadáa. A lè wá tún wá sọ pé àwọn irúnmọlẹ̀, àwọn onílẹ̀, gẹ́gẹ́ bí ìlànà ọmọ Oòduà tí a jẹ́, ó dá wa dáadáa. Ẹ jẹ́ ká yìn ká dúpẹ́ fún sáà yìí àti àkókò yìí, torí pé tá bá wo sáà kan tó ti ń bọ̀ tẹ́lẹ̀ rí, wọ́n ṣe é débi tí a ti gbé dé yìí. Kò ń ṣagbára wa, mélòó làwa, mélòó lẹ́yìn. So mo fẹ́ ká yin Ọlọ́run, ká ní what God cannot do does not exist. In tá à ń ṣe yìí, ó ju sáìkì wa lọ, ó ju agbára wa lọ. But Ọlọ́run ní níbi tóun jókòó sí, tí ẹnì kankan ò ní bí òun kóun tó ṣe nǹkan fún wa. À ń bẹ̀ ẹ́ pé gbogbo ọ̀nà tí àtúnsílẹ̀ fún ìran tó dè ní gbogbo ibi tí wọ́n bá ti dè kó tú wa sílẹ̀. Bóhùn mi bí bá pariwo sí bíbá títí tọ́lọ́run bá násìkò kò tí tó náà ni. Tó bá sọ fún mi pé ìrìn àjò yìí máa dé stage tá dé èmi rò pé bí a bí 3 years ago rẹ̀ ká ti fọ́ gbogbo ẹ̀ lójú. Ọlọ́run wọn ò tí ì ṣe tán. Ó lóun máa fi wọ́n dára, òun dẹ̀ máa fi ara wọn àwa. Àwọn èèyàn wa máa bèrè pé ta ni dáadáa Ọlọ́run tẹ́ ń pè yẹn. Ìwọ má pè, ìwọ má believe in it. Àta ẹ̀sìn ní bíbá àmọ́ à ń kí Ọlọ́run níbi tó jókòó sí, tó fọwọ́ lérú pé ìran dáadáa tóun dá yìí, òun dẹ̀ ní kẹ́ báwọn manage wọn, ẹ dẹ̀ destroy ayé wọn. Ẹ sọ wọ́n di in tí kò jẹ́ kó máa pera wọn. Ìran tó yẹ kó máa yangàn, kó máa sọ pé àwọn wo ló ń bọ̀ yẹn, kó máa ní àwọn ọmọ Yorùbá ni. Àwọn ọmọ Yorùbá ẹ ti ṣínà fún wọn. Ibẹ̀ gan la fẹ́ padà sí. Àwa ń bẹ Ọlọ́run, à ń fi sáà yìí, torí pé àṣà táwa yìí ó ní meaning. Àfáà mi kan send message sí mi láìpẹ́ yìí. Ó ní sáà táwa yìí, àwọn tó ń lo kúnkúṣì, ó ní sáà táwa yìí, sáà tó dání, torí pé ó ní àsìkò kọ̀ọ̀kan nínú oṣù kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí oríṣiríṣi ìlànà tó lúkálukú ń lò. Chinese ò lo Western calendar. Kò sí ní tẹ́fẹ́ bá wọn sọ, they don't believe in it. Nítorí pé àwa ṣì ń lo sáà tiwọn nìkan ṣe rí fún wa báyìí. Nígbà tá a bá ti kúrò ní sáà ti tọ̀dọ̀ tiwọn, ká bọ́ sínú sáà ti tọ̀dọ̀ tiwa, a máa jọ bára wa ṣe pẹ̀lú àgbáyé, àmọ́ sáà tiwa la máa lò. Kò yẹ ẹni tí mo sọ. Things will be rewritten. Things will be rewritten.
nítorí pé numbers ó ṣe kókó. Àwa wà ní sáà kan nísìn, àwa ń júbẹ̀, à ń bẹ̀, à ń wo pé kókò wo nínú kan náà àwọn àánú ẹ̀ látara ní tólúkálukú wa bá ṣe. Kókò wò kódà ó dà pé kọ́mẹ́ǹtì tóun rí yẹn ìwọ rò pé kò rí, ó rí. Ẹni tó ní ewé kan ò ní jábọ́ lábẹ́ igi kó máa mọ̀ nípa ẹ̀. Wá now think about billions and billions of ewé tó ń bẹ ní gbogbo àgbáyé. Omi ní gbogbo àgbáyé. Ẹ gbọ́ mi dáadáa. Gbogbo ayé tá wà nínú ẹ̀ yìí, sáà tá à ń lò yìí, omi ní. Ọlọ́run má jà rí jẹ́ omi. Ó wá ṣàdúgbò kan, ó ṣebì kan, tọ́jú ò bá ń rọ̀, á lọ zzz. Omi yalé o, gbogbo ẹ ti á dẹ̀ tún lọ bẹ̀. Àwọn àdúgbò kan bíná bá ń ràn wọ́n 3 months wọ́n ti bọ́nú ẹ̀. Kò mà sí jàǹbá yẹn lọ́dọ̀ tiwa. Gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ létò. Àmọ́ àwọn tí wọ́n tún wá lójú inú Ọlọ́run yìí tóbi lọ́ba, ó gbé ojú inú fún àwọn kan, they can see. Gbogbo ń taṣẹ̀ ń fà yìí àwọn ti rí from a very long time. Why? Tó create sọ́dọ̀ tiwa náà, ó ṣe jọ́dọ̀ tí wọ́n ló create gbogbo ẹ̀ sí. Kò síbi tó bá lọ ní gbogbo àgbáyé títí délẹ̀ Yorùbá, títí dé north, títí dé east, tó bá ń dárúkọ yàn 10, wọ́n gbọ́dọ̀ yọ 4. Mo kàn mọ̀ sọ́bẹ̀ kó má dàbí pé aláṣejù. Mo fẹ́ kó gbogbo ẹ̀ ni. A tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ torí pé nínú 4 tó kù yẹn ó tún fẹ́ lára wa. So at the end of the day, wọ́n gbọ́dọ̀ máa jealous wa. Wọ́n gbọ́dọ̀ máa jowú. Pásítọ̀ kan wà nílùú òyìnbó lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n máa jowú pé òun nìkan ni. Báfà kan bá tẹ̀síwájú nísìn, àfà kan máa ń wọ London ló ń jáde, wọ́n á ní ṣóhun nìkan ni. Bí àwọn ọba ògbóni bá káàkiri tó lọ Canada tó lọ London, wọ́n á ní ṣóhun nìkan ni. So wọ́n ń jowú yọlé Yorùbá. Ẹ má wá rò pé wọ́n fẹ́ gbalẹ̀ yẹn o, wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Tá bá fún wọn láyè. Àti Ìgbò, àtàwúsá, àti ẹ̀yà, àtòyìnbó, àti funfun, àti dúdú, ilẹ̀ yẹn gangan ohun wọn kọ́ gbà. Mò ń gbọ́ lórí system iṣẹ́ kó rí bẹ́ẹ̀, mọ́mì kan sọ̀rọ̀ lọ níbẹ̀. Tí ó dá kí federal government sì máa control Apapa port nínú state kan. Wọ́n mú odindi Apapa, wọ́n gbélé federal lọ́wọ́. Àwa ta wá ní federal, àwa ta ní Apapa, àwa tẹ̀ mọ́ tó ń lọ nínú Apapa mọ́. And we are struggling. Ẹni tó bá lomi kò mọ iyì tó ní. Ọlọ́run jẹ́ àmọ́ iyì nǹkan tó wà lọ́wọ́ wa. Ẹ máa jẹ́ ká sọnù. Torí pé wọ́n ní àìmọ́ àgbọ̀ Yorùbá yìí náà ni wúrà fàdákà. Ẹ ṣáà join ẹ̀ papọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ kí ẹ̀yàn tí ẹ ń bẹ ní ibi tó ń pè ní United Kingdom. Àlejò ńlá ń bọ̀ ní October tó ń pè ní ọmọ Adéyẹmọ. Àlejò ńlá August visitor ó ń bọ̀ ní October yìí ní agbára àwọn tó nílẹ̀ Yorùbá ní lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ni náà ṣe ní expectation fún what God cannot do does not exist. Because mo ń follow ẹ̀. Òun bọ̀ láti last year ló ti ń polongo UK. Àwa lè fún yín ní short period àmọ́ ẹ fijọ́ yẹn lẹ̀ mú bẹ̀ wá. Ẹ jẹ́ n kọ́kọ́ kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní NHS. Ẹ ń gbìyànjú National Health Services. Ọmọdé ni, àgbàlagbà ni, obìnrin ni, ọkùnrin ni. Ẹ má tí jealous ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ pẹ̀lú bus drivers. Ẹ má tí jealous ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní private sector. Ẹ̀yin tẹ́ ń tajà ní Peckham, ní Dustin. Ẹ jẹ́ àkọ́kọ́ kí àwọn tó ń ṣiṣẹ́ ní NHS tó jẹ́ ọmọ Yorùbá tó ń pè ní Nigerians bọ̀ Yorùbá ni wọ́n. Tó bá rí wọn lórí floor tó ń gba ọmọ sílẹ̀, tó bá rí wọn tó ń sáré ní àníyì ní 12-hour shift, ẹ jẹ́ kí yín. Ẹ fijọ́ yìí sílẹ̀ fún wa. Kẹ wá bá wa welcome olóyè Ìgbòho nínú London. Ní Scotland lẹ bá wà ní ẹ fàyè sílẹ̀. Ẹ fi 12-hour shift yẹn sílẹ̀. Bó jẹ́ Saturday nìkan lẹ bá lè darapọ̀ mọ́ wa nínú rally, ẹ wá darapọ̀ mọ́ wa. Torí pé a fẹ́ recognize yín níjọ́ yẹn pé ẹ̀yin o nítorí pé tó bá ní NHS a máa need service yín lọ́jọ́ iwájú nílẹ̀ Yorùbá. Kátẹ̀ mọ̀ yín,
ní kẹ́tí ìgbà fún wa àmọ́ ẹ wá darapọ̀ mọ́ wa bọ̀tẹ́ bá wá gbà fún pé ìran Yorùbá ni yín ọmọ Yorùbá ni yín ẹ gbọ́dọ̀ jáde kẹ́ wá kí olóyè Ìgbòho torí olóyè náà fẹ́ kí yín ẹ má ti jẹ lọ́sìsẹ́ ẹ̀yin sẹ́kítọ̀ tó kù ẹ máa ní Koiki kí ló jẹ́ tó jẹ́ pé sẹ́kítọ̀ yẹn ló mú àwọn sẹ́kítọ̀ tó ń gbọmọ là ní bí accident bá ṣẹlẹ̀ NHS ni béèyàn bá fẹ́ bímọ ní NHS ni orí bá fún ẹni NHS ni irú ẹ̀ la fẹ́ jẹ́ kó wà nílẹ̀ Yorùbá tó dẹ̀ wà bẹ́ẹ̀ rí ní UCH àmọ́ wọ́n da gbogbo ẹ̀rú lára pé wọ́n mọ value wa mo wá ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní National Health Services àtẹ̀yin tẹ́ ti retire ẹ̀yin mọ́mì mi ẹ̀yin dádì mi ẹ̀yin tẹ́ ti fún wọn ní service tó yẹ kẹ́ ti padà sí Nàìjíríà kẹ́ lọ supply service yín àmọ́ àwọn gómìnà náà wọ́n nídìí yín àwa máa nídìí yín gbogbo àwọn skills tẹ́ níyẹn a fẹ́ bẹ̀rẹ̀ sí document a fẹ́ ṣe documentary lórí gbogbo yín ẹ fún mi ní nọ́mbà yín ká bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí torí pé iṣẹ́ ń bẹ fúnran Yorùbá we need your services ẹ jẹ́ wọn lọ bá wọn ẹ jẹ́ kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn oní bábà àwọn oní hairdresser mo mọ̀ pọ́jọ́ ajé lọ́jọ́ Saturday yẹn mo mọ̀ pọ́jọ́ ajé ni ọjọ́ táwọn èèyàn wá gẹrun ni gbogbo ìtẹ́ máa gẹ̀ níjọ́ yẹn tẹ́ ẹ̀ nípa owó ẹ̀yin má wọ́rì torí pé sábìsì yín náà ó wúlò gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà níjọ́ yẹn ẹ bá wa fàyè sílẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní tó yẹ pé bus driver human driver woman driver bus driver ẹ fàyè sílẹ̀ mo fẹ́ jẹ́ kí UK mọ̀ pé àlejò ń bẹ nínú ilé mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àlejò ń bẹ tó ju àlejò lọ a fẹ́ fi sọ fún wọn pé àlejò yìí kódà ó ní valuable asset lọ́jọ́ iwájú fúnran UK torí pé tí ilẹ̀ Yorùbá bá wà ní security UK ò ní máa worry nípa terrorism láti south west mọ́ láyé àti láyé a máa make sure pé gbogbo yẹn lọ́kẹ̀ but tá a bá jáde how do we present that so gbogbo wa ní UK ní October 12 for the rally ẹ̀yin tí Ọlọ́run bá wá bùkún bàbá mi kan pè mí lẹ́nìí ó ní Koiki ó ní VIP table ni mo fẹ́ kò tó 10 minutes bàbá yẹn send owó yẹn èmi kan lọ send ẹ̀ sí o àkáǹtì tán ní kán máa fi gbowó fún project tá à ń ṣe lọ́wọ́ yìí wọ́n ra ẹ̀fẹ̀ mọ̀ ìtọ́ra ẹ̀jẹ̀ máa ń jẹ máa ń sọ yẹn lẹ́sẹ̀kẹ́ bàbá yẹn ní òun rẹ́ ó ní òun rò pé owó yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ ni mo ní dáadé ìyẹn náà pọ̀ ó ní kò ṣe bí ti gbowó òòṣà àwọn kan ní àwọn pè ní ìgbowó òòṣà wọ́n ní Koiki bá a máa pè ní Ìgbòho Olódùmarè bàbá ńlá bàbá kan ló sọ bẹ́ẹ̀ bàbá wòlíì kan tí brọ́dà mi máa lọ interview brọ́dà mi tó wà Nàìjíríà yẹn bàbá wòlíì tó sọ pé tí ẹ̀jẹ̀ bá ta sílẹ̀ nínú rálì tó ń ṣe yìí kẹ́kẹ́ wá forget Nàìjíríà ti tán ẹ̀jẹ̀ máa ti ta sílẹ̀ more than 100 people have been killed but ní north wọ́n ń ṣe bó ṣe wù wọ́n mo kí yín Dr. Ọmọwùnmí Lawal mo kí yín Dr. Ọmọwùnmí Lawal ìyá dáadáa ìyá tó ní àìsàn tó ń ṣòun ní Amẹ́ríkà wọ́n ti ná more than $1 million lóhun nìkan lórí tí wọ́n dẹ̀ béèrè pé ọmọ bo nìyẹn ibo ló ti wá a fẹ́ náwó fún àwọn ọmọ Yorùbá lọ́jọ́ iwájú àfẹ́ ní kẹ́ máa lọ sí India kẹ́ lọ máa gba training no kẹ́ lọ máa gba treatment because a ní àwọn tó jẹ́ expertise nínú NHS wọ́n wò mí báyìí wọ́n gbọ́ mi báyìí lórí floor mo kí gbogbo yín mo jíde mo kí yín ẹ jẹ́ ká pàdé ní 12 of October nínú rally because it is very very important àwa ní ọmọ Yorùbá wọ́n wá ní tetanus ló pa wọ́n á ní malaria ló pa wọ́n á ní kinní kan ló pa when we have experts nílé àti níta ẹ má bínú ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà tẹ́ mọ̀ pé UK máa ń dára a fẹ́ dára níjọ́ yẹn mo fẹ́ jẹ́ kó mọ̀ pé àrà la máa dá àwọn ọmọ Yorùbá torí pé ọmọ ìran ọmọ aládé ni wọ́n a máa fi adé yẹn wọ̀n wọ́n ní ìjọ yẹn a máa fi adé yẹn wọ̀n wọ́n ní ìjọ tá à ń sọ yìí kódà ilẹ̀ máa mì ní gidigidi láti BBC studio ní West London very close to Oxford Circus tá a bá gbéra láti bẹ̀ mo fẹ́ jẹ́ kí gbogbo building máa mì pé àwọn tó ń lọ yìí kódà àwọn ilé yàtọ̀ ní tọmọlúàbí that should be the day that the world will recognize pé lóòótọ́ ọmọ Yorùbá ni wá wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ ní Papua New Guinea ní Cuba ní Brazil ní gbogbo South
Amẹ́ríkà Yorùbá wọ́n ń pààrà oríṣiríṣi níbẹ̀. Ẹ jẹ́ ká wá sọ fún wọn pé ní UK ní bíbá yìí o àwa náà fẹ́ dára. Tó mo bẹ̀ gbogbo wa ọjọ́ yẹn ń ṣọjọ́ tí yàn ṣe máa sọ pé mo ò tí ì gbọ́ máa pariwo ẹ̀ títí tá a máa fi dé ọjọ́ yẹn kọ́lọ̀ mọ́jọ́rọ́. Yorùbá nation no going back. Kò sí ẹni tó lè dá dúró àmọ́ a ti kọ́kọ́ gbélé Ọlọ́run lọ́wọ́. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá mi Professor ADEBANJI Akintoye. Bàbá tó wù ọ̀la tó ń sunkún sínú tó ní ẹ̀yàn ọmọ mi mo fẹ́ kú kí n mọ̀ pé Yorùbá nation ti dé. Àwọn bàbá mi àní káwọn máa kú kí Nàìjíríà ṣì wà. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Nàìjíríà tó bá ń pe Nàìjíríà ó jẹ́ kíyàn máa sá. Ilẹ̀ wa ló dùn àmọ́ orúkọ tó gbére lórí yẹn ó ti bà nǹkan jẹ́. And everybody knows that. Wọ́n mọ̀ pé ìran ọmọ aládé yẹn kò ní tayọ tàbá sì ń bí ẹ that name Nigeria. But ní October 12, we will prove to them that we have done it before, we are doing it again. Mo kí gbogbo àwọn committee that are working round the clock to make sure that that day will be successful. Tó o bá pè yín sí ẹ̀yin náà dá sí láti gbogbo ọ̀nà tẹ́ bá lè dá sí kájọ pàdé ní October 12. Koiki pè mí ẹ jẹ́ kájọ dá sí. Yorùbá nation no going back. Mo lọ bẹ́ẹ̀ mo sì ń kí bàbá mi Professor ADEBANJI Akintoye, mo kí ìyàwó wọn ìyá dáadáa. They've been together for decades. Mo kí yín grandma, mo kí àwọn ọmọ yín. Mo kí yín pé ẹni baálé tó dáa, bí wọ́n bá ní baálé tó dáa nínú ilé, inú yẹn á máa dùn. Pé ó ṣe fẹ́ lómi àmà jealous pé kò bá jáwọn làwọn fẹ́ rú bàbá Akintoye. Bàbá tí mo rí ní 2021. Question mẹ́ta mi bí bàbá, I won't tell you on the live show. Mẹ́ta tí mo bí wọ́n, tí mo ti gbọ́ lẹ́nu wọn. Mo ní bàbá yìí yàtọ̀ sáwọn tá a ti ń gbọ́. Mo ní bàbá yìí yàtọ̀ sáwọn tí mo ti ń gbọ́ nígbà tá a wà ní UK for over how many years? Kó tó nípa lọ́lé. Mo wá kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ dúró ti bàbá Akintoye. Torí pé àwọn bàbá kan tún náà wọ́n gbà fún bàbá Akintoye. Àwọn tó jọ jẹ́ age mate náà wọ́n gbà fún, àwọn tó jù wọ́n lọ́nà wọ́n gbà fún wọn. Because ìyà ń jẹ Yorùbá. Ẹni tó bá níyà ò jẹ Yorùbá níbi tí sáà dé lénìí ìyà ń jẹ wá. Wọ́n parí Olympic lénìí ìyà á máa sunkún pé níbo ni ọmọ Yorùbá wà. Lóòótọ́ a rí Rashidat, lóòótọ́ a rí eléyìí náà tó lọ rẹpírẹsẹ́ǹtì ìlú míì tó gbéjẹ sí ìlú míì wọ̀ ọmọ Yorùbá ni wọ́n. Ṣé mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì Yorùbá gbọ́dọ̀ make sure pé gbogbo ẹni tó kọ́kọ́ fẹ́ lọ rẹpírẹsẹ́ǹtì ìlú míì akọ́kọ́ gbọ́dọ̀ béèrè pé ṣé kò sí kí ló ṣẹlẹ̀, ṣé gọ́ọ̀mẹ̀ntì yìí ṣe ẹni tàbá ṣẹ̀dá dọ̀bálẹ̀ fún ẹ̀ wàláì ó jẹ́ kó rí bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ. Ó jẹ́ kí ambassador lọ dọ̀bálẹ̀ fún àwọn ọmọ yẹn ni pé kó padà bọ̀ kó wá rẹpírẹsẹ́ǹtì Nàìjíríà. Mo ní Nàìjíríà kì í ṣe country. In the near future gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá kọ́kọ́ gbọ́dọ̀ bẹ ọmọ Yorùbá kọ̀ọ̀kan pé kó tó rẹpírẹsẹ́ǹtì níta ǹjẹ́ ó mọ̀ power náà a need the service. Because we can no longer be representing other people's country when we can represent our own. Ìdí tí gbogbo èèyàn ṣe lọ represent other country ni pé Nigeria is a valueless country, kò ní value kankan mọ́ lórí. So when you see many Yorubas, Igbos, Benue, Bende, Nigerians representing countries outside the shore, mo gbọ́ pé wọ́n ní ẹni tó kó wọn lọ fún basketball. Wọ́n ní Amẹ́ríkà gan sọ pé tẹ́fẹ́ náà wà nínú basketball ní ìyẹn àwọn Nigerians tó lọ. Wọ́n wá ní coach yẹn wọ́n náà ṣètò raise owó fún lórí social media. Kábíyèsí Elédùmarè. How did we get there? Because the foundation of Nigeria is not for us. And until we pull out from Nigeria, we will struggle to get our feet together. And this is the reason why we got to do it now. We must do it now. Kò ń ṣe lọ́la mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń ra ticket. Mo kí yín ẹ ṣé gan ni. 10, 20, 40. Àìmọ̀ ọmọ mélòó ni tíkẹ́ẹ̀tì yẹn kù.
but màá confirm ní week tá fẹ́ mú yìí, but there is still availability of the ticket. Gbogbo ẹni tó bá fẹ́ ra ticket láti wá bá olóyè jẹ dínà, tó bá jẹ́ pé ẹ máa dáwó yẹn nísìnyí, ẹ máa dà láti make sure pé ẹ confirm pé ẹ máa wọlé fún ticket. 1 ticket per person, £100 kéré nínú owó tá a máa fi wá jẹun pẹ̀lú olóyè. Ẹlòmíì ra ticket yẹn kò ń ṣe pé torí pé wá jẹun, ó fẹ́ wá ọ̀nà olóyè Ìgbòho. Mo ti wà pé mo ní padà màá sọ wọn tó máa pè wọn padà. Ara ń tà ń gbé dání nìyẹn. Lẹ́ẹ̀kan sí mo kí wa. Do not be deceived. Do not be deceived that Nigeria will work. In my mind, nígbà míì, màá kàn wò pé okay, let's pray pé bí a Tinubu ẹlẹ́ran ara, kò máa tún wò pé ẹ jẹ́ káwa gbé lọ́lọ́run lọ́wọ́ bọ̀ káwa máa move on. We must push now. I am 40 plus. Mo fẹ́ jókòó ilé mọ́ in the 50 years old. Kí tí wá jókòó máa pariwo Yorùbá nation. Ẹ rí pé kò make sense. I am already 40 plus. Èmi náà ti mo ti but at least ó yẹ yín. Kí wá tó wá dijọ́ 50 kí wá jókòó sí bíbá kí wá máa ní Yorùbá nation. Ẹ̀yin gan gbọ́dọ̀ sọ fún mi pé I'm sure you should be able to tell me that. Ẹni tójú ò bá tì ló máa nígbà tó ń bá tún pé 50 kí ó jókòó báyìí máa. Mo fẹ́ wà ní ọ̀nà ká wà ní ọ̀nà that level. Kájọ wà ní ọ̀nà èmi àti yín gbogbo wa kí gbogbo wa jọ wà ní another level. Ká wà ní level míì completely. Ẹ má bínú. Òrùn tó ń wọlé bí ṣe gbé kọ̀ǹpútà yẹn ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo wá bẹ́ẹ̀ mo kí bàá mi olóyè Ìgbòho ṣí fìlà fún ẹ. Mo ní ibi tó bá ń lọ ni mò ń lọ. Ibi tó bá ti sọ pé ó ti yá, ibẹ̀ lèmi náà ń lọ. Wherever you say we are going, ibẹ̀ ni mò ń lọ. Tó bá dẹ̀ tí ní àìtí go, ká sì stop lórí green light, no lórí red light, ní traffic light, a máa stop. Tó bá ní lọ dúró lórí amber, bí wọ́n bá ń drive, tó bá wá jẹ́ pé automatic ló ń lò, tó bá ti rí pé náà ẹ ti wà ní amber, ó fẹ́ change nìyẹn, happy gbúù ó lọ nìyẹn. But ní sáré before him, a gbọ́dọ̀ gbà fún. In tó mọ̀ òun gbà fún bàbá Akintoye, àwa náà gbọ́dọ̀ gbà fún òun náà. Ìgbòho Olódùmarè. Mo ní kọ́kọ́rọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀. Mo gbọ́ wòlíì kan. Wọ́n ní kó jí Ìgbòho lọ jókòó. Èmi ò ní táwọn sí wòlíì kankan. Ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wòlíì fúnra rẹ̀ gan ni Ìgbòho. Ìgbòho fúnra rẹ̀ gan wòlíì. Àfáà ni, babaláwo ni. Ó ní Ọlọ́run ló lẹ̀mí òun. Èèyàn wá gbẹ̀mí ẹ sílẹ̀. How many people knows that nílùú yìí tó bá careful àwọn fọ́ọ̀mù kan wà o gbọ́dọ̀ máa ka fọ́ọ̀mù especially àwọn tá à ń drive by. Wọ́n ní are you ready to give your heart? Ìgbà tèmi kọ́kọ́ dé kò yé mi. Mo á bíyàn kan ó ní nǹkan sọ ni pé tó bá l'accident anywhere wọ́n ní right láti yọ heart yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní mo ní kí ló máa fi yẹn ṣe, ó ní wọ́n máa ń gbé fẹ́lòmíì ni. Mo wo fídíò kan lórí X ní Twitter just lánàá. Bọ̀bọ̀ dúdú yẹn òyìnbó ni the other guy àti ọmọ ẹ̀ lọ gbé fóun. I'm sure pé àwọn kan ti wo the same video. Bọ̀bọ̀ yẹn wá dé kọ́kọ́ gbọ́ wọlé heart yẹn báyìí. Wọ́n ní kó wá fìlì ọmọ ẹ̀ òun ló save bọ̀bọ̀ yẹn. Wọ́n ní kó kọ́kọ́ gbọ́wọ́ síbẹ̀. Heartbeat ọmọ ẹ̀ nìyẹn. Kíní yẹn lọ kẹ̀. Heartbeat á máa ṣe kẹ̀. Nígbà tó yáwọ́ gbé kíní táwọn dókítà máa ń gbé sétí, wọ́n wá gbé sí kó filẹ̀ kó lóye wá náà fún òun fọ́mọ Yorùbá ní heartbeat òun ká máa lò ó. Màmá ẹ̀ wá kú torí ẹ̀. Àfáà kan wá sọ fún mi pé Ọlọ́run kan sọ pé
kò ń ṣe Ìgbòho. Ọlọ́run ṣe mistake, but àwọn ní argue yẹn because òmùgọ̀ ló máa náà fi argue yẹn. I don't have to argue that, but èmi sọ bí tèmi dé yìí o àfi tí òun fúnra rẹ̀ bá sọ pé kò tí ì yá, tó bá nó yá lálẹ́ yìí kò sẹ́ni tó máa dá dúró. Tó bá nó yá lálẹ́ yìí kò sẹ́ni tó máa dá dúró. Fúngbà díẹ̀ tá a ti jọ wà mo mọ̀ ni, but ó mọ tó ń pè ní humanity. Ìyẹn ló ṣe rò pé tó bá ka mọ́lé á jà padà. Ìyẹn làwọn òmùgọ̀ ṣe ń sọ pé ṣèbó ń dẹnu pé tó bá dé òun máa dára fún wọn. Kò ní láti dára. Àwa tá máa bá dára, àwa là ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí. So mo kí olóyè Ìgbòho, mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ọmọ Yorùbá nílé. It's just a Sunday broadcast and we are going different land, but mo fẹ́ dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Mo wá kẹ́yìn tẹ́ wà ní European countries. Europe ló súnmọ́ UK jù. Ẹ lè dé kẹ́ padà níjọ́ yẹn. In tó bá mú yín wá wo football ní UK, in tó bá mú yín wá wo àwọn artist tó ń kọrin, in tó mú yín wá wo pastor tí ó wọlé lánàá, ó yé àwọn tó yé. Many people travel from Europe láti wá fojú rí pastor yẹn. Ẹ gbọ́dọ̀ sọ pé ó pọ̀ jù láti ra return ticket fún Saturday. Tẹ́ bá gbéra ní France, àfẹn tó bá níwèé, ìwé náà ní ṣá. Báwa tá àkọ́kọ́ níwèé báyìí, màá máa tẹ̀lé mọ́ sí mi lọ airport. Màá kọ́ máa wò wọ́n báyìí. Nígbà yẹn ni ó ti yàtọ̀ nísìnyí, a dúpẹ́ fọ́lọ́run. Màá wá dé airport yẹn. Ìjọ kan ṣáà máa wà. Màmá ẹ mọ̀ nígbà tí mo dé ojú mi ò là dáadáa. Ojú ò lè la nígbà tó bá kọ́ dé. Ìwọ tó máa bèrè nǹkan lọ́nà ọ̀nà tó ò tí mọ̀ tó. O máa land ò land. Alẹ́ dẹ̀ ni mo dé. Kíyàn dé nígbà yẹn. Kò má dẹ̀ wá lè jáde. So mo ò tẹ̀ mọ̀ bí gbogbo airport ṣe rí ju pé kí n kàn dé airport. But kí ló ń wà lẹ́yìn after security check? Ó take me ní 15 years kí n tó mọ tó ń bẹ lẹ́yìn ẹ̀. Mo kàn máa rí mọ́ sí mi máa juwọ́. Àbáwọn àbúrò mi, ẹ̀gbọ́n mi, àtàwọn ọ̀rẹ́ mi wà látà. Kódà ó dé stage kan yẹn kan náà àbí máa lo pálí òun lọ sí Nàìjíríà pé a jọra. Mo ní kò lè tó yẹn. Mo ní Nàìjíríà. Nígbà yẹn, mo ní àmì ìmúṣì máa débẹ̀. So what am I trying to say? Ẹni tó níwèé, tó dẹ̀ wù pé kóun wá sí London, tó dẹ̀ wà nínú Europe, Ọlọ́run á ṣèwé fún yín. It's a big disease. Kíyàn má níwèé tó dẹ̀ wà ní Europe. Wọ́n máa àwọn ọ̀rẹ́ ẹ̀ bá wa náà fẹ́ sáré dé London. Wọ́n máa gbá ẹ ti dé wá níbẹ̀ ni. Gbọ̀wọ́ ọmọ tó ń ṣèwọ. Ọlọ́run á ṣe fún gbogbo wa. Ẹni tó ń wá bísà Ọlọ́run á ṣe fún yín. Ìwé yẹn ìbànújẹ́ kan ni. Ìyẹn máa wá ìwé. Tó bá sọ pé immigration wà níbẹ̀ wá yá dànù. It's a big disease. For those of us that have experienced it. I have experienced it personally for 15 years. UK. Ó kù díẹ̀ káàtó. Wọ́n ti fìyà jẹ wá gan. Ó yẹ kí UK ní special treatment pẹ̀lú àwọn Yorùbá ni. Pé you're Yorùbá. Ọ́fíìsì tí tẹ máa wò lélẹ̀. You're Yorùbá. Tá a bá ṣe ń land airport. Irú ẹ̀ lè máa gbà wọlé ẹ̀yin ọmọ Yorùbá. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. But reason tó ṣe value wa. The reason why we are not valued is because of the puppet tó gbé síbẹ̀. Àwọn puppet politicians. I normally wonder when people say Ọbásanjọ́ tó ń sáré tó ṣubú kó larí mọ́lẹ̀ tó bá ń lọ. Mo rí Délé Mọ̀mọ́dù ó post ẹ̀. Ọbásanjọ́ in America wọ́n máa interview ẹ̀. Màá kọ́ máa wo àwọn videos yẹn báyìí pé ó mà ṣe. But àwọn tó ń jẹ lára Ọbásanjọ́ indirectly or directly, they're not going to see the angle tẹ́mi fi ń rí. Wọ́n á ní Koiki kíní kàn ẹ́ pẹ̀lú yẹn. Bí Abacha ọba ti pàdánù nígbà tó fẹ́ pa gbogbo wọn. Ọlọ́run yìí Elédùmarè ọba tó ń dára ni.
mo fún another 60 years. Bàbá yẹn mo dash ní 60 years pọ̀ ní age yẹn. Whatever the age now, mo fún ní 60 years. You'll be gone. Ìtàn ló máa dì. And this is how everybody needs to prepare themselves. That we are all passing through this earth. Ilé ayé yìí a kàn pass through ni. Ìyàn kankan ní. Kò sẹ́ni kankan tó ní. We are all just passing through. Bus stop olúkálukú ló máa yàtọ̀. But if you think that he's also not giving us code, ó ti fún wa ní enough code. Obasanjo has given us enough code to know that we don't have to be one Nigerians. But don't expect him to tell you what to do. Their hands are all tied up. Mo kàn mọ́ fún ní 60 ni, mo increase age. Because anytime mo kàn ló dàgbà jù láyé ní ìtàn tá gbọ́ 950 years. So why then do you think that all these individuals, Obasanjo ni, Kinikan ni, they're not going to do anything? They're all going to do nothing because they are already passing on. And wọ́n ti ń lọ, sáà tí wọ́n ti ń lọ, sáà kan ló tún ṣẹ̀ dé, táwa náà wà nínú ẹ̀yìn. Ìgbà táwa náà máa lọ, Ọlọ́run mọ̀. But why don't we fight and take what belongs to us? And when I say fight, I am not saying with weapons. I am just saying collectively. Kí ló dé tí ọ̀rọ̀ wa kò fẹ́ dàbí pé ó dọ́gba? It's because people don't want it. Wọ́n mọ̀ péjọ tí ọ̀rọ̀ yín bá ti dọ́gba tẹ́tí don't sọ the same thing. Oh, self-determination. This is what we have been talking about. Oh, self-determination. But nígbà tá à ń sọ self-determination, do you know that Yoruba people are preparing for 2027? Yoruba prepare bí ṣe bá ń sọ̀rọ̀ for 2027. They are already preparing for 2027. Àwọn Yoruba ti ń gbáradì fún 2027. If you wonder how did we get there, it's because we have people that do not understand anything. You know? Gbádùn ayé mi ni o, mo ṣẹ̀dé ládọ̀dọ̀ mọ̀ sí mi ni o, mo ti lọ mú yàn lọ́dọ̀ mọ̀ sí mi. Mo kí màmá dáadáa. I just came back from my mom, spent a quality time. Super multi. Mo polówó fún wọn, but it's now money me, so mo kọ́kọ́ fẹ́ kó relax there. Now, let us come back into the program. It's a Sunday program. Love, share. That is the best thing you can do for us. You should laptop it tó fún mi ní lórí tó ń kú lẹ́ẹ̀mẹ́wàá. Láṣẹ ra charger sí ẹni. Ilé ṣe kẹ̀. Ẹ má bínú. Ilé ó tan náà nà. Ilé wa ṣe tó ń kú. Ẹ má bínú. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Happy Sunday. Please share my program. Love my program. I so much love you. Ṣé kí n kọ́kọ́ kí gbogbo ilé kankan? Maybe ìyàwó yín lórí ẹ̀ bá wa share program. I think we should do that. Koiki, please. Let us protest Yoruba Nation at the same time as Arewa is protesting so the government of Nigeria can collapse. I totally agree with you, but that is not my own decision. Akintoye makes all the decisions for the Yorubas. I am just one of those medias and one of the smallest leaders. I can tell Akintoye, but he will make his decision with Igboho on what we will do. But I totally agree that Nigeria will collapse as the Arewa keep pushing. Thank you so much, mighty action. Silver Badmos says, Obasanjo no go reach 60 years of self. Iyaminike Afolayoni, because we are still in Nigeria, Shidoni. Happy Sunday. Iyaminike Afolayoni, God will bless CSI. Oh, shucks. And I can have to my leg. Let me use my laptop here. Because touching the phone sometimes could do a lot of different things. So let me appreciate everyone as you're coming into the program. And also to say it's a Sunday. I love that. I can shout, I can scream. Nobody is screaming with me.
But I've missed my ọmọ Oòduà. Mo kí àwọn ọmọ yín náà ní gbogbo ibi tẹ́ bá wà. Ọlọ́run ní fi wá sílẹ̀. Mo kí Just Raising. Wọ́n ní Koiki ọmọ lóyè. Ẹgbẹ́ bá ń dára. Bàbá mi Ọlátúnjí Table. So Yoruba Nation is the only way out. Either they like it or not. It's a fire that is already loading. Mo kí Comrade Ọmọ Ṣèbí. Mo kí Mr. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bíbáyìí náà. Ẹ ti wọlé ní Koiki Media. We run two YouTube channel. One is on the software, while one is on a standalone right now. Oh, yeah, I read messages. Look, if Igboho say, Yoruba, ẹ jáde lálẹ́ yìí, wàláì, tí kò bá rán mi iṣẹ́ ẹ̀ tí bá release lálẹ́ yìí, gbogbo Nàìjíríà máa hot ni. But let us be wise. Mighty action. Kí ni mo sọ? Let us be wise. Prophet Ologun Oluwamo lè gbé kọ́ọ̀lù yín our life is semabi. Àwọn àgbàlagbà oyè náà nìyẹn. No, I am life now, mo fẹ́ sọ. Not. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So let us be wise. Ẹ jẹ́ kí àwọn northerners, let them continue the push. And at some point, the whole push will come through as well. Emma Ekawa overrun. Look, I want Yoruba people to be out on the street and doing their needful rally, but Emma Eka law ahead of the time. On the time na money, oh, time na money. No jaga. I like this apparel. Mo sọ fún yín pé fashion designer mi òun ló ní Koiki ọmọ Yorùbá nìyẹn màmá gé sí ẹlẹ́rùn ó ní láti sanwó fún mi o but ṣáà máa sọ fún wa pé lórí Omitaf Culture I'll share the link. She's brilliant with a good team kò dẹ̀ síbi tó ti lè rán kankan fún yín tí wọ́n ní sẹ́ndẹ̀. Mo kí gbogbo wa mo kí mọ̀mísí mi náà I left her spend few I couldn't go there yesterday but I was with her. We had a very beautiful time. She cooked and I don't want to tell you everything. And we had conversation. Please, Koiki, correct it. It is 1 million march. Okay. Where do you want me to correct? Mention it again. Is it the flyer? Is there an error with the flyer? Abiodun Monday, Moki brother, Mini Germany. Moki Grandma Comfort Adeleye. I'm just appreciating also that we can be also Moki Baba Mubarak. Idris, salamu alaikum, mo kí wa àwọn sheik wa, Rọ̀dí ọlá tààlà ní fún àwọn tó ti kú, àwọn bàbá ńláńlá. Wọ́n ní bàbá kan wà nígbà yẹn nílọrin, ó bá gbójú sókè á máa wòrùn, kábíyèsí Elédùmarè, ó kú sí ń bẹ, àdúrà ń bẹ, gbogbo àwọn bàbá yẹn, gbogbo wọn ló ti bẹ̀ fún Nàìjíríà, bọ̀tọ̀ Ọlọ́run ní náà tẹ̀sí àwọn tó ń jẹ́ Nàìjíríà mọ́ lọ́dọ̀ òun ti yà sí à Nàìjíríà. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí pé, Alomo, you don't say. I am just an ordinary, just like many of you, that believe that Yoruba people need to get the hell out of Nigeria now. And we will do so, Emma Binu, because I have 3 laptops in front of me, and I also want to appreciate many people watching us on all the platforms. So that is what I'm doing right now, to get as many of other platforms in and monitor my screen. Because if you can share China's television, right, we appreciate you when you come in. I am just an ordinary Mokiwa and KOIKIMEDIA team. Mokiwa Bami Babatunde Owoseye. Good job, White Lion. Freedom does not come easy. We need to fight it out, and we are going to do so. And I'm already doing so. Mokiya Abimbola Twins on Instagram. Big Sammy, Tibadaru Coin, we just appreciating you. Some of you might not like it, but we just want to appreciate you. That is all. Oh yes, Benny, let Igboho be look very well and be well guided. Ọlọ́run máa bá wa guide bàbá wa. Mo ní tí kò bá ti sáktọ̀ mọ́ nínú the movie has completely ended. Bó ṣe ń kí gbogbo àwọn tó wà lórí program àti wọnú ètò lọ. I have done about 50 minutes at exactly 1 hour to crack into the program. If you have any question, please put it in the comment section. I will try not to answer as much as I can. Mo kí ìjọba Ìtàló. Mo kí Mr. Danny Adeyemi.
mo kí mọ̀ sí mi lẹ́ǹkan sí Tony Ages, mo kí bàbá wa Oyèwọlé Olúwaṣeun. Koiki, it is not only a Papa Port, they also took over the Tin Can Port, also gave Dangote access to our waterways. Omi wa very, very important. If you lose your water, you are going to lose many things. Because inu omi gangan ni aduwa. Omi. And I'm sure many of you that are into is it geologist or something like that now? Abe omi yen mudu nbe níbẹ̀. And from what I heard, program, you know, many people are reaching out to us. No, Koiki, don't even try it. I was told by someone then that from the space, NASA space, there is something right inside the bottom. Bottom meal, lábẹ́ omi wa ní àpápá yẹn. Wọ́n ní wọ́n rí nǹkan láti abẹ́ omi, láti òkè. Wọ́n rí nísàlẹ̀. Whatever that is, I don't know. So you can imagine why everybody is interested in Lagos. Mo kí bàbá mi Balógun Kabiru Owólabí, mo kí Daddy. Alimi Aziz, mo kí gbogbo ẹ̀yin àfáà àtẹ̀yin ọmọ lé kéwú, àwa sá nílé kéwú ni, nígbà tó fẹ́ fi nínà yìí mi lórí mo sá dànù. Mo kí Ẹlẹ́gbẹ̀dẹ Jelile, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní bọ́dà kankan. Our borders are locked. Sometimes I wonder, ṣé Tinubu ló wà in charge? Because I expect Tinubu to allow the free flow of goods between Benin and Nigeria. But yet, tẹ́ bá travel lọ síbẹ̀ nísìn, you will cry. You wonder whether it is still even in charge. And that's why I say it all the time, Tinubu is a weak element. Let's crack on quickly. Mo kí bàbá mi Razak Bankole. Mo kí bàbá mi, brother mi Ibrahim Akanji. Mo kí gbogbo yín ní gbogbo Ìbàràpá local government. Gbogbo Atisbo. Wọ́n pè mí láti Atisbo lánàá, but mo miss call àwọn ọmọ tó ń ṣe meeting yẹn. Mo bẹ̀ wá ẹ máa ṣe meeting. Don't let anybody intimidate you. Tó bá intimidate yín, ẹ sọ fún mi, màá sọ fún Olóyè Ìgbòho, a dẹ̀ sọ fún bàbá Akintoye. An action will be taken. Ọlọ́pàá mọ̀ pé n tá à ń ṣe kò ń ṣe àwọ̀ fund terrorism. À ń ṣe Boko Haram. À ń ṣe àwọn ọmọ obedient tó fẹ́ da Nàìjíríà rú. Àwa fẹ́ kúrò lára Nàìjíríà ni. Àwọn tó fẹ́ da Nàìjíríà rú wà o. And don't think they won't try to do so. Àrólé tó ń sọ̀rọ̀, Àrólé Odùduwà, Àrólé 1010. Ó ń sọ lọ́sàn-án yìí pé kékeré ni wọ́n sì jáde. Èmi ò mọ intelligent, gbogbo ala ní different intelligent o. Intelligent Àrólé ń lò, èmi ò lò àfi tó bá share pẹ̀lú mi, àfi tèmi náà bá share pẹ̀lú ẹ̀. I have not, and I don't have to call him to tell me, because èmi ti sọ pé Nàìjíríà kù fẹ́ ṣẹlẹ̀. Many things is playing out in Nigeria. The North are not happy with Tinubu. There's no doubt about it. But Tinubu ló fi rẹ̀ sí situation room yẹn. Mo kí dáàdì mi Jimmy Koya. Mo kí ẹ Clement, the Biafra that pays salary to KOIKIMEDIA every month. I cannot stop loving you and I appreciate your good and many of you like that. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ náwó sí wa. Mo mà ti rí yín bẹ́ẹ̀ ẹ́ ṣé kí n sọ pé ajá nìyín ni àbí kíkọ máa kí pé sweet sister mi Tèmiládé Oríadé. Mo kí yín mà ẹ ṣé gan ni. We have many Yoruba women that are struggling, that are meant to be in Yoruba land, but they are no longer in Yoruba land. Wọ́n wà ní Europe. Wọ́n pè mí ní no aunty mi consent voice note sí mi. Grandma wa kan wọ́n ní wọ́n ṣèṣe nínú ilé ní bíbá. She's lived in this country more than 10 years. Wọ́n níwèé. Ó lágbára o. Mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ bá níwèé. It's not the end of the world, but ẹ gbọ́dọ̀ jẹ́ kí yàn kan mọ̀. Especially in this country called UK. I don't know about America. There are some others else. Ẹ má sá home office. Gbà tèmi dé, mọ̀mísí mi máa ń bẹ̀rù pé má gba Croydon o. Kí ló ń ṣẹlẹ̀ ní Croydon tẹ̀mí ká má gba Croydon. Wọ́n níbẹ̀ nílé ńlá wà. Wàláhì ìjọ kan mi ò tẹ́ ẹ mọ̀. Èmi àti younger brother mi àti Wàlátà. Bá ṣe máa ń ná club káàkiri ni. A bá end up sí club kan lẹ́gbẹ̀ẹ́ home office. Wọ́n á délé wọn á sọ pé a lọ síbi kan mo wá ń rí building kan tó dà pé building tẹ̀ máa ní ká má lọ yẹn pé home office.
wọ́n ní kí la wá débẹ̀ wọ́n náà wá ṣe fàájì lọ ni generation kan máa yàtọ̀ sí generation kan gbà táwọn ọmọ sí mi dé wọ́n threaten wọn wọ́n sì ń threaten wa nísìn ìyẹn la sì ṣe ń rí racism nílùú yìí àní ṣìrìn bàbá Akíntóyè dẹ̀ ti kí wa ní gbogbo àwọn ọmọ Yorùbá tá à ń gbé ní UK Uber tó gbé mi láti ilé mi ẹ mọ̀ pé mo ní mò ní mọ́tò so máa rò pé òun rí mi nínú mọ́tò ìlú yìí mọ́tò o lè rẹ́ǹtẹ̀ o lè háyẹ̀ so don't get freaked out mo sọ fún yín pé gbogbo àgbádùn tí mò ń gbádùn mo fẹ́ kẹ́yìn náà gbádùn lọ́jọ́ iwájú nílẹ̀ Yorùbá so Uber tó gbé mi ọmọ India ni and you know bá ti wọ́n ní Uber bẹ́ẹ̀ hello how are you conversation it was less than you know I won't tell you how long the journey was anyway you know necessary but within the period of time that we sọ̀rọ̀ abọ́ sínú ọ̀rọ̀ in tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní UK ó dà pé orí wọn ò pé ó náà ti wà nílùú ìfọ̀ bí ọdún bí òun sí ìlú ìní bí òun wá sí ìlú ìní ó tẹ̀lé ọmọ òun ti move lọ sí Scotland máa mú Scotland kẹ̀ ó jìn ó nígbà tó yẹ pé ìyàwó ẹ̀ ìnà pé ibẹ̀ làwọn màmá ìyàwó ẹ̀ wà pé ìyàwó ẹ̀ fi close sáwọn màmá ẹ̀ wọn ló dà bẹ́ẹ̀ wọn á ní sọmọ ìlú wọn ló fẹ́ ìyẹn ọmọ ẹ̀ ọkùnrin ó ní yes wọn ló dà bẹ́ẹ̀ ó wá ní àwọn òyìnbó yìí wọn ò mọ tán pè ní history damage tó ti ṣe ní India òun ó wá ń tà láti sọ pé ṣé mo mọ̀ pé ẹ mọ̀ pé kíní tí king ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn ìlà tó máa ń dé sórí adé orí ẹ̀ ṣé ẹ mọ̀ pé diamond kan wà níbẹ̀ wọ́n náà ọmọ 7 years old ló fún níjọ́ náà lọ́hùn báwo lọmọ 7 years old kí ló diamond tó máa fún wọn ní diamond so a lot of people are bitter ṣé mọ̀ pé a máa ti ń sún náà tẹ́lẹ̀ pé ìjọ kan máa wà tó lè ṣogun fún wa wọ́n ò lè ṣogun fún wa lóòótọ́ but wọ́n lè create damage mo kí bàbá mi Akínrẹ̀mí rántí Ọkọ̀yà Fọláyan òun ló bá mi cut gbogbo videos tí mò ń ṣe tẹ máa ń rí yẹn tí mò ń post gbogbo kéékèèké tẹ máa ń rí yẹn mo sanwó fún ọ mo mọ bó ṣe decide pé Koiki mi náà máa ṣe yẹn níwọ̀n bá ti bá lè ṣe mo lówó tí máa fún ẹ bó ṣe gbogbo ilẹ̀ máa lè fún wa lówó pẹ̀ máa fàdúrà ràn mí lọ́wọ́ àti gbogbo àwọn tàjọ ń ṣiṣẹ́ yìí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá ní sójà granddad mi kan níjọ́ Friday mo ní dádì wọ́n ní dádì kẹ mo ní ẹ ṣe dádì lẹ ṣì jẹ́ sí mi but grandfather lẹ jẹ́ sáwọn kan bàbá tèmi ti kú tipẹ́ àwa ń sọ̀rọ̀ wọ́n ní Koiki sójà nìyẹn mo ní mò ń ṣe sójà o wọ́n ló bá ti wà lórí program sójà nìyẹn mo kí gbogbo alẹ́ nǹkan sí so we are just about 2 minutes mo kí àwọn Biafra shout out to you for joining us as usual on our platform we know you're there we appreciate you we love you and we will all fight this together and when I mean together we are not sharing intelligence together we are not going to run a government together but we are fighting for what is known as self-determination together and it's an inalienable right mo kí lẹ́ẹ̀kan sí sister mi Tinubu Orileede mo kí ní gbogbo Arab countries ní Qatar ní abádélú mi wàá tún máa wọ pé ìbádẹ́ wà nílé o kò tó wá tún rí ná wọ́n tún gbàgbéra díẹ̀ tó bá rí íńtánẹ́ẹ̀tì lò wá gbàgbéra díẹ̀ tó ò bá ríṣẹ́ ṣe láwọn ìlú yẹn wàá ké sáńdákà wàá ké kúnkúnkùn God of Israel mo kí bàbá wa kan wà ní Israel gbogbo wa lọ máa ń rí ṣe àsìmí náà mo kẹ́yìn tẹ́ wà ní Saudi Arabia mo kí mọ́mì mi all our beautiful sisters gbogbo yín pátá lẹ fine àwọn ṣe ṣìnà wàláì èyí tí mo ní ti tó mi jẹ wàá gbọ́dọ̀ appreciate yín bó ṣe ń molest yín bó ṣe ń harass yín nínú Nàìjíríà kò síbi tí wọ́n ti lè harass obìnrin ní tí mo fi láìkì ìlú yìí nìyẹn pọ̀ bíyànda wàá wò wá gbójú kúrò bẹ́ẹ̀ ni bọ̀ Nàìjíríà ó lè máa lọ kọ́ fọwọ́ gba nídìí ti bàjẹ́ jù gbogbo ara corruption náà nìyẹn gbogbo ilé àní tolerate nínú Yorùbá country o sísá mi táwa máa lọ nísìn wàá fọwọ́ gba nídìí ó mú gbóyó ni ó gbọ́dọ̀ wá report ẹ̀yin táwa lórí Instagram ó máa lọ wàá máa padà because 1 hour ni but ẹ bá fẹ́ ní stable communication watching ẹ lọ sórí Ọláyọmí Koiki 4 hours nìyẹn so mo kí ìyá mi táwa Bùsáyọ̀ no woman should be disrespected and no man or man should be disrespected ẹ ti bàjẹ́ jù ní Nàìjíríà yẹn ìyẹn wáṣẹ́ lọ ọyàn ló máa wò òwò síbi tó gbé wá ọyàn ẹ̀ ló fẹ́ wò what a country disrespect ọmọ kékeré àgbàlagbà àwa ní value system wa bàjẹ́ àwa society ti wá dàrú ọlọ́mọdé àrídàmú mo wo Linda Kejì èmi náà máa ń lọ sórí page ẹ̀ àwọn kọ́pù kan dé Nàìjíríà
ìyàwó yẹn dẹ̀ papá ní bọ̀bọ́ yẹn ya kí ló lè ṣẹlẹ̀ ṣé wọ́n ti ń jà láti inú plane ni àbí wọ́n ti ń gbéjà yẹn bọ̀ láti abroad bọ́n ṣe dé Nàìjíríà báyìí ó gbọ́n fálẹ̀ ẹ̀yà ni ó dẹ̀ walk away wọ́n dẹ̀ lọ́mọ bíi mẹ́rin pẹ̀lú lọ́gẹ́jì rẹpẹtẹ ọlọ́mọdé rí ìdí tó máa mú wa mọ́lẹ̀ good evening lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ mi ẹ jẹ́ n lọ bẹ́ẹ̀ kí n kí the last platform before we start cracking on into the program this evening brother mi Peter Ọládélé náà tí wọ́n ti sọ̀rọ̀ mọ́ ní sọ́tàsọ́ àwọn ti pẹ́ nílùú yìí àwọn mọ ètò tò ètò kan wà tó ń bá mi tò lọ́wọ́ Koiki mi náà máa ń tó ètò ẹ ṣé gan ni brother mi ẹ kú àdúró tí olóyè Ìgbòho mo tún bẹ̀ gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ̀yin tẹ́ ń bẹ ní UK mo bẹ̀ wá ẹ̀gbọ́n mi amọdẹmájà máa rí yín mo ń bọ̀ lọ́dọ̀ yín ní Dustin láìpẹ́ yìí gbogbo yín la need ní Dustin even if you disagree with Ìgbòho even if you don't align with him ká ní Ìgbòho kọ́ Ìgbòho ni we want you to be there mo fẹ́ ká fi ọjọ́ yẹn ká fi yẹ sí pé ó tẹ̀ fi rẹ̀ sílẹ̀ ó gbé ìgbà ayẹ hátẹ̀ ó gbé fún wa he would have been a dead man today tó bá ń ṣe pé Ọlọ́run bẹ lẹ́yìn Buhari ní kó lọ pa ní sínú ilé ṣé n tó wá ní kó lọ pa sínú ilé yẹn náà ni a tún wá máa bá gọ́ọ̀mẹ̀ntì ṣe wọ́n máa jí owó nínú ilé wọ́n máa jí góòlù gbogbo kìíní yẹn wọ́n máa display ẹ̀ owó tó jí ò máa ń ṣe owó kékeré a máa ń sọ pé dọ́là tó gbé nínú ilé Ìgbòho kò ń ṣe owó kékeré ẹ mọ̀ pé traveller ní Ìgbòho àwọn kan tún ní ẹ kò bá má gbé passport sínú ilé kò bá má gbé document sínú ilé nínú ilé tó ń sùn tó ń jí nínú ilé tó kọ́ níbo ni kò gbé sí ara tó ń pè ní jàǹgbára nìyẹn ó yàbí nísìnyí kí wọ́n sọ fún mi pé passport mi nísìnyí kí n lọ tọ́jú ẹ̀ síta lórí kíni so he has already paid a heavy price whether you and moreover kò kúkú stop election Tinubu because reason táwọn kan ṣe takò wá ní UK nìyẹn pé a fẹ́ stop election Tinubu a dẹ̀ dúpẹ́ pé Tinubu ti wọlé a dẹ̀ tí kò bọ́n síta ṣe mọ̀ fáwọn nọ́ọ̀tì nísìn tí kò bọ́n síta indirectly the northern part of Nigeria ti kò bọ́n síta mo ti wọnú ètò lọ nìyẹn o so tí bá tí kì í mọ́ mo lè máa catch up along the line ó ní mọ́mí mi kan tí mo ìyá mi Abọ́sẹ̀dé Rebecca Ògúndáre mo rí yín kọ́mẹ́ǹtì yín ni mo kọ́kọ́ rí gbàrà gbogbo ẹ̀yin beautiful mothers ẹ̀yin abiyamọ bàbá Èkìtì ló mọ kíní yẹn pé dáadáa àwọn abiyamọ kíní kan àwọn bàbá yìí ti pẹ́ nínú oko èmi ò gbé nínú oko bẹ́ẹ̀ ni inú oko ni bàbá Èkìtì gbé but he is a strong man very strong man ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín ẹ mọ̀ pé máa ń like àṣírí àdùn nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation bàbá Èkìtì máa ń pè sórí program nígbà yẹn èmi ni mo fún ọ ní bàbá Èkìtì ẹ mọ̀ èmi mo fún ọ ní bàbá Èkìtì yẹn ọlá olúwa gangan ló ń jẹ́ kíní kan ọwọ́ bá ti pè ní bàbá tó ń pè láti Èkìtì bàbá Èkìtì this was in 2019 mo mọ bó ṣe come across program so we fall in love so mo wá pè wọ́n níjọ́ kan bí àwọn náà ti fẹ́ máa bẹ̀rẹ̀ program I can't remember mo wá ṣèrí Nigerian flag lẹ́yìn wọn ní 2019 mo ń sọ yìí mo wá ní bàbá no bí a status wọn àbí kankan mo ní ṣe ẹ̀ ń wá ẹ̀mí ni wọ́n ní kí ló ṣẹlẹ̀ Koiki máa náà ń ṣe Yorùbá Nation máa pè sórí program bó dẹ̀ ṣe Nàìjíríà wọ́n náà wọ̀n tẹ̀ rántí mọ́ wàhálà ìjọ ìlọ́pàá ya wọn ò nítorí pé yànjọ́ ọmọ kékeré pé ìṣe bá wọn àtàkùn wọn gidi ni o kí lè léèkẹ́ fúláàgì Nàìjíríà kí lẹ fi ń ṣe báwo ló ṣe jẹ́ àwọn ta náà fẹ́ Nàìjíríà mọ́ mo ò ní kó ya passport ẹ o èmi náà ní tèmi because I ti kúrò nínú Nigeria we are still inside Nigeria but Nigeria will dissolve there is no amount of ẹ̀bẹ̀ fún Ọlọ́run mọ́ Ọlọ́run ò ní gbẹ́bẹ̀ anybody lórí Nigeria they have commit crime against humanity mo kí n lẹ́ẹ̀kan sí yàmi power Òsáyọ̀ wọ́n ní kudos to you the last man standing mo kí ní gbogbo ìlú Òṣogbo mo lọ bẹ́ẹ̀ mo kí lẹ́kìtì londo state ẹ̀ẹ̀mejì ni mo wá sóńdò lákòókò beautiful place ohun mi kí n kúrò ní UK lálẹ́ kí wọ́n máa gbé nínú Oǹdó but ǹjẹ́ mo lè gbé nígbé àlàáfíà nígbé ayé tí mo gbé tí mo rẹ̀ lówó lọ́wọ́ ní London aṣọ lówó wà nífọ̀kànbalẹ̀
àwọn lówó ní Nàìjíríà bọ̀wọ̀ ní fọkànbalẹ̀ Délé Mọ̀mọ́dọ̀ ẹ̀gbọ́n mi wọ́n lè rìn láti Èkó fúnra wọn tó lọ sí Ifẹ̀ wọ́n gbọ́dọ̀ pé security dání. But when it comes to London, it doesn't need that. When it goes to America, it doesn't need that. So why then when we come to Nigeria, we need that extra security? Tó dẹ̀ níbọn gidi lọ́wọ́ pẹ̀lú bullet. Escort ló ń pè wọ́n. Mo kí ẹlẹ́ǹkan sí Bishop Adesina. Ọ̀túnlá Tèmítọ́pẹ́ mo capture àwọn kan nìyẹn lórí TV mi 60-inch. Dennis Auto. So let's come into the program. Mo ń try láti wo ibi tí mo fẹ́ fi wọlé lálẹ́. I haven't planned anything. I haven't done a research on anything. I just want to come out and appreciate people first. Tokyo 778. To appreciate people will mean that people will be ready more. Because I can appreciate ara wa, especially if you want the program, then no other platform. So we must first appreciate you all for the indulgency, for the effort, for the price that everybody is paying within their household. Ṣé bí máa ń complain nínú ilé tèmi? Ẹ̀yin tẹ́ ń wò wá gan, I'm sure pé ẹ máa ní àwọn kan lára nínú ilé yín directly or indirectly. Mo bá grandma kan sọ̀rọ̀. Wọ́n ní táwọn grandchildren wá sílé, wọ́n ní grandma, wọ́n ní but I told you we are Yoruba. Wọ́n ní yes we know. That's why. Tani Jamiu. I don't have that information and I cannot say anything of such. So, many thanks anyway to start with. Tani wọ́n pè ní Jamiu? I don't know. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Usman Wahab. Yesterday we had some August visitors. Ṣé mo pé nínú August lọ sọ pé gẹ́gẹ́ bí I hope I'm right, Bishop Adesina. August is the month of visitors. Ẹni sọ̀rọ̀ ẹ̀yàn báyìí gbọ́dọ̀ announce kankan nínú ẹ̀ka ìtì mú confirmation. Mo fẹ́ kọ́kọ́ wọnú media wa lọ́nà. Maybe there's anything there. Nígbà tí ìrìn ọ̀kan bẹ̀, but it doesn't matter. I will not even say anything that I can confirm. Well, many thanks anyway. So orúkọ yẹn kò ring bell. All right. They can tag me. I will have a look later. I don't know who the person is. So show what sending you lórí platform and that share so share so So let's come back and focus on the program. So Ajidagbara Media TV Muki. There's a lot of work for us to do. And one of the work is first to appreciate what we are doing, because what we are doing is history in the making. Muki Kasobaba. Pé mo máa kọ́kọ́ mọ̀yàn pé after my primary school ẹni tí mo kọ́kọ́ mọ̀ ní Ẹ̀gbára Késo Bàbá. We went to Abeokuta together, but unfortunately Mount Abeokuta Grammar School. So eventually he ended up at Lantoro High School. And we're still friends till date. So as I'm saying, as we move into the conversation, I'd like to say thank you so much to every one of us, millions of us that are paying heavy price for the role that we are all playing. Only God bless Igbowosha. The Yorubas are people that are well known around the world, but we are stuck in between Nigeria and our true identity. And identity was ṣe pàtàkì. The longer we stay in Nigeria, the longer our identity will continue. Okay, Alhaji Jamiu Adepoju. Okay. Okay, bàbá tó ní Akidipni àbí kí la máa ń pè wọ́n. Okay. All right. All right. Well, if it's gone, kọ́lọ́n foríjì wọ́n. Mo mọ̀ pé ẹni tẹ́ ń sọ nìyẹn. All right. All right. Okay. Mo ti rí lórí page yìí nísìn. Mo ti rí wọn lórí page yìí. All right. It's not even in the news yet, so I believe it's probably still in between the Facebook because the mainstream media have not picked it up yet. So I don't know. But I can't confirm something that I don't know. So you then saw, but I don't know where you picked the news from, but
So lẹ́ẹ̀kan sí, we the Yoruba people, Ọlọ́run máa kẹ́ wa. Bọ̀ kí ló wá dé tí mo kí ń yá mi beauty àmọ̀ pé tí ìkẹ́ tọ́lọ́run fi kẹ́ wa yẹn tí a rí àǹfààní ẹ̀. Ta ló mọ̀? Why tó yẹ pé Ọlọ́run kẹ́ wa but we are not seeing the benefit of pé Ọlọ́run kẹ́ wa because we are blessed people but yet we are struggling as people. We are struggling because something doesn't seem right. And whatever that is not right, can that be rectified? Injali rectify it. How do we rectify it? Should we rectify it because we are in Nigeria? Or can we rectify it outside being Nigerians? It will feel preferable. Should we rectify the fact that we are in Nigeria and we can rectify the problems, the chaos, the manipulations, the deceit, the lies that we have been told for decades? For the last 20 years plus, by now, ó jẹ́ kí ilẹ̀ Yorùbá, wọ́n pè ní Southwest, ó jẹ́ kó ní advantage more than the rest of the other states. Mo kí our comfort Ológunjà, Mr. Ogun Ṣẹ́gun Adébánjọ. But why are we still backwards? What is the reason? Talashe. Uthman sọ pé only Yoruba politicians like one Nigeria because one Nigeria only favors them. Keke Okos, good evening. Mo kí Ṣọlá Kòbọ̀dọ̀kọ̀, sister mi Comrade. Mo kí Ọba Ògbóni, mo kí Killer, and many of the àwọn akọgun àwọ̀ ṣàṣà, mo kí bàbá wa. And shout out to as many of you that we are not mentioning your names frequently. Why then are we forcing ourselves on something that doesn't have any value for us? Value in Nigeria and for apart from pain and mystery, apart from being one of a country that gives millions of people headache on a daily basis. But the question is, how do we make sure that everybody goes their separate ways with less limited friction? Is that possible? The program we did in the morning, Ninu Kitchen, ìbéèrè tá béèrè, many people said, yes, àwọn agree pé àwọn politicians were behind the hold up of Yoruba nation. Àwọn kan ní no, ẹ̀yin lẹ hold ara yín up. Tẹ́ bá lọ wo program tá ṣe láàárọ̀ ẹ̀. Who is holding us from gaining our right to self-determination? Ta ló ń dá dúró? Ta làwọn tí wọ́n rò pé àwọn ni whatever they are tó fi ń dá dúró? How do we convince them? How do I sit down with our governors and say, look, Governor Seyi Makinde, I understand that you love Nigeria, but ṣe jẹ́ kájọ jókòó kájọ gbé yẹ̀wò lórí ọ̀rọ̀ Yorùbá. Kí ni wọ́n ń sá fún? Why are they running away for discussion? Kí ni àwọn governors wa ṣe ń sá fún conversation? You open up a conversation, Koiki á disagree pẹ̀lú yín, àwa fẹ́ ṣe restructure, okay, àwa fẹ́ ṣe this, àwa fẹ́ ṣe that, but why are they running away from discussion? Ṣé wọ́n fi pé àwọn wà too special? Ṣé wọ́n rántí pé ikú kan wà ló pa ìkànnù wọn láìpẹ́ yìí, tán pè ní Rotimi Akeredolu. Ikú tó pa Ajimobi, ó ń bọ̀ náà wá yọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan lásìkò bá tó at the appropriate time. Bamidele Aleyoni, Mr. Koiki, British put us together so that the world will not know who we are. Bishop Adesinoni, we can't rectify the abnormalities being in Nigeria because Nigeria does not belong to only Yoruba. We can only rectify it having our own country. And this is something that many Yoruba people seem not to understand. You want us to rectify a whole country that people have different ideology, different thinking, different ways of life. There will be friction. That is why we want no gold. Not even any medal have just concluded in the Paris Olympic. Moke Addis Shobo.
Do you know that the reason why we did not compete and win any medal in the Olympic is because we have different groups of people that went there for different missions. Athletes wants to run away. Ati gbọ́ now táwọn athletes náà sá lọ. Tọ́nà wọn fi wà nínú Nigeria. So they took advantage. Rather than run for Nigeria, ṣe ni wọ́n sá lọ. Mo kí brother mi, bàbá ni o kò ń ṣe brother o. Bàbá mi, Ọlọ́runyẹmí Matilu. Wọ́n ní Alamo Grammar School ẹ lọ níta Ògbódú. Ilẹ̀ work at modern furniture. Àwọn tó yẹ kó máa bá kọ́ ìgbàlódé furniture. Johnson Kennedy Mokisa. Peter Sunday said, they are benefiting on one Nigeria, they care less about us. Keke Okuzi, our politicians and the globalists. Ìjà àwọn ọmọ àwọn kan pè ní globalists. How many people know the word? Tí bá ń lo ọ̀rọ̀ yẹn globalists. Do you know the meaning of globalists? Ẹ jẹ́ ká tẹ̀sí fún àwọn globalists sílẹ̀. Within the internal part of Nigeria, ẹ fẹ́ yẹ ká lọ máa fix gbogbo táwọn èèyàn ní ready láti fix. Mo kí Prince Roland, Alade Sakiru, mo kí kíkí náà la máa fi ń kíra wa just to appreciate. Mo ní appreciation night ní alẹ́. Every program has its own theme. But what we are saying is that there is nothing that we should not be able to have dialogue and discussion with our representatives. But they seem to be running away from us. Àwọn kan ní Bọ́sẹ̀tì reach out sí wọn. Yes, they are running away. Wọ́n fẹ́ ní communication pẹ̀lú ìtàn pẹ̀lú àwọn tó ń campaign fún Yorùbá Nation. You saw when the governors came out and say, ẹ má jẹ́ kí èèyàn kankan tó sọ̀rọ̀ Yorùbá Nation fún wa. Everybody remember that? Maybe you want me to read that article out. I can find it. So let's say Southwest governors. And I'll put Yoruba Nation. Google will find something for me. Ṣé rántí pé wọ́n jáde? Southwest governor, flare Yoruba Nation agitators. Youth group to Southwest governor, we will forge ahead with self-determination. Mo believe pé àwọn tiwa ló response wọn nígbà yẹn. But màá padà sórí yẹn. Even I warned them in April 2024, Yoruba Nation security beef up in the Southwest governor. Mo fẹ́ lọ mú átíkù yẹn jáde ni o. Okay, let's go with this one. Southwest governor flare Yoruba Nation agitator. Let's open that, article on the Daily Trust. And this was around June this year. Mo kí ẹlẹ́ǹkan sí Keso Baba. Ẹ bá mi lọ sórí Keso Baba TV lórí YouTube. Ẹ máa rí London náà dáadáa. Òun náà máa ń show London nítorí. He's a very good content creator as well. The Southwest governor, òyìnbó yẹn mọ̀ meaning ẹ̀, ẹ jẹ́ ká lọ wá meaning ẹ̀, F-L-A-Y, play. Kí ló mean? Tá bá sọ pé play. Strip the skin off a corpse or carcass. Okay. What is the meaning of play? The hunter flee the rabbit and prepare it for cooking. Okay. Ṣé rántí pé tá bá ń ṣe ọdún, a máa ń bọ ẹran yẹn. It told me by that nìyẹn. So why have they used that word for all? Southwest governor, wọ́n yọ skin kúrò lára wa. I don't understand. Ẹ jẹ́ kí n tó lọ wo meaning yẹn lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ wo kí ni reason tó ṣe lò fún wa. No. Okay, to criticize or scold with scattering severity. Okay, castigate. So what to mean? Criticize. So one criticize what? Then never follow Keso Studio TV and subscribe. Ibi tí mo bá ní kẹ́ lọ ẹ bá mi lọ́bẹ̀ ìyún mi ni. Governors from the Southwest state unmeet in Lagos and condemn in strong terms the group of people agitating for Yoruba Nation. So what condemn Baba Akintoye, 89 years old. How old làwọn governor yàtọ̀ àwọn deputy wọn? How old ni wọ́n?
so àwọn mọ̀ ju bàbá Akíntóyè lọ àbí wọ́n ń dọ́gbọ́n ni pé bàbá Yorùbá nation náà la máa ṣe but ẹ jẹ́ ká sì jẹ Nàìjíríà díẹ̀ sí i because I'm trying to figure out how old ni ṣé okay ẹ bá mi answer question nílẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ṣé Sanwó-Olú mọ̀ ju bàbá Akíntóyè lọ yes or no ṣé ẹ lè kọ́ Sanwó-Olú yes ó mọ̀ nìyẹn no kò mọ̀ and write the same thing for all the other governors Ṣèyí Mákindé mo fẹ́ kí grandma tó wọlé grandma Ajala Bọ́lá Táwàkálítù orúkọ ńlá Táwàkálítù mo bọ́lọ̀ ń dúró ẹ ṣé gan-an káàbọ̀ sórí ìkànnì wa Queen Bọ́lá mo kí ẹ̀yin náà ẹ dá mi lóhùn mo ní ṣé àwọn gómìnà wa ṣé wọ́n mọ̀ ju bàbá Akíntóyè lọ ẹ mọ̀ tán pè ní bàbá Akíntóyè gbogbo owó mi ló máa ń dànù báyìí kẹ owó tá a máa fi ń ṣe specimen wa ẹ ní sùúrù mo understand ẹ jẹ́ ká ní bí wọ́n mọ̀ ju gbogbo lọ ẹ mọ̀ pé gbogbo kàwé àbí èmi kan tó máa ń sọ nìyẹn all the southwest governor are we saying that kí lẹ sọ sà bàbá mi ọmọdún ní owó Olúwatóyìn ni though I thought we are waiting for Tinubu tenure to be completed níbo ní ṣé inú abúlé ilẹ̀ tí ń gbọ́ yẹn sà àbẹ́ gbọ́ lẹ́nu tiwa mò ń béèrè ní àìtí ìjà o ẹni ẹ rò pé à ń dúró kí Tinubu tenure tán mo ní ṣé nínú àwọn headline tá a máa ń lò ẹ̀rí kan tó kọ síbẹ̀ ẹ bá ní evidence yẹn ṣe lè sẹ́ndẹ̀ sí mi àbẹ́yìn lẹ́kàn rò bí a torí pé ẹ̀rí jẹ ẹ̀rí mu ẹ lè wá Nàìjíríà kẹrí jẹ kẹrí mu o èmi ò mọ bí tẹ́ ti gbọ́ yẹn o mo ń béèrè pé ṣé àwọn gómìnà ilẹ̀ Yorùbá ṣé wọ́n mọ̀ ju bàbá Akíntóyè lọ ni I don't understand ó dà pé àwọn ìdílé ní ẹjẹ tún ṣí kínní díẹ̀ kí election wọlé I don't understand must be mo kí ẹ bàbá mi Omítọ́lá mo kí so we are now saying that our governors ní ọdún yìí wọ́n ní àwa Yorùbá kẹ́gbẹ́gbẹ́nu sàn Yorùbá nation olè pariwo gan kí lẹ sọ sà Mr. Kẹ́hìndé Adébáyé ni none of them have bàbá Akíntóyè wisdom ó kì í ṣe tàbá kó gbogbo wọn papọ̀ kí lẹ sọ dádì mi ẹ̀gbọ́n mi Ṣèyí ó ṣe Ṣèyí Tinubu Ṣèyí Bábì wọ́n ní no ta ló agree pẹ̀lú àwọn governors mo ẹni pé mo bú wọn nísìn mo dẹ̀ ní pé mo fẹ́ bú anybody mo kàn fẹ́ ṣe program tèmi mo tẹ̀ fẹ́ kí èbú wà ní program tèmi bí a tó bá gbọ́ ta lẹ́yìn bí a wá ní ọkàn tó máa ní sympathy ọba ògo mo kí ń sà àwọn èèyàn gbọ́mọ́ wọn ò dá mi lóhùn mo ní ṣé àwọn governors wa ta bá pa gbogbo wọn papọ̀ ṣé ìmọ̀ wọn ti ju ti bàbá Akíntóyè lọ nìyẹn ilẹ̀ sọ Mr. Peter Sunday ẹni olè ni wọ́n ilẹ̀ sàn yẹn èmi kọ́ mo sàn yẹn lálẹ́ kó lórúkọ jẹ́ lórúkọ ẹ̀ ní o eré mi ò fẹ́ bú wọn lálẹ́ torí ọmọ àlè ni wọ́n bọ́ mo ní bú wọn lálẹ́ they are born bastards mo ò bú wọn lálẹ́ yìí o mo ò fẹ́ bú wọn mo ń bí Sanwó-Olú tí ó mọ̀ pé ní Lagos State ẹ gba 100 million Sanwó-Olú kọ́ ló gbà mo ṣe Koiki Ọlọ́run má jẹ́ kó fẹnu ẹ̀ wá rọ́ọ̀fù lálẹ́ Fáṣọlá ló gba 100 million Sanwó-Olú ló ń bá manager. How did we get to where these young men làwọn náà these are people that some 10-20 years ago they were nobody in Yoruba land mo sọ pé kí Fáyẹmí sọ pé òun wà kabúkabú ní London a ní kí ni ẹ wá ní ṣe òun jí padà sí Nàìjíríà òun wà okay we are talking about problems within Yoruba land and these people are telling us that we must remain Nigerians because we are clear wọn náà máa gbé skin wa àwọn máa bó bí Ṣàkì Ṣàkì ló dá kí n lò tẹmọ pé Ṣàkì èèyàn gbọ́dọ̀ bó Ṣàkì bọ tẹmọ àwọn kan máa ń jẹ gbogbo ẹ̀ pẹ̀lú dọ̀tí àwọn bíi China yẹn gbogbo kan làwọn máa ń jẹ tó bá lọ China tó bá careful wàá jẹ nǹkan bí tó ní mo tó ń jẹ kò torí pé àwọn máa ń jẹ ọ̀tún látẹ̀mí dọ́pẹ́ kí ló sọ Oníṣèyí àti Dàpọ̀ have less than 3 years okay. Bàbá mi Idris ordinary olórí burúkú ẹrú Igbo ní Scotland will not agree with you because he call us ẹrú by following Baba Akintoye ọmọ àlè nìyẹn ẹ má ẹ̀ka tó fi hàn ká ọmọ àlè ní ọmọ àlè Scotland is a born bastard.
ìyẹn náà ló ṣe ń gbẹ àmọ́ tó ń fà idiot. Mo ń sọ pé the southwest governor ní àwọn máa bó gbogbo ara wa pé Yorùbá nation wo. That is the reason why they wanted to kill us each time we want to go to Lagos. Ẹ jẹ́ ká kàdí ẹ̀ sí ọ̀rọ̀ yóò yé mi lálẹ́ yìí. Governors from the southwest state met in Lagos State and condemned in strong terms the group of people. Ṣé mo pé wọ́n ń sọ fún bàbá Akintoye pé èmi ò lè sàn yẹn lẹ́nu mi jáde pé bàbá ọmọ bàbá bàbá ìgbowówó tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wa á gbé ẹ. Ṣé rí pé níjà wàláì kò sẹ́ni kankan tó máa jà olúkálukú kọ̀ máa sáré ni. Torí pé ìyàwó mi tọ́ fún mi kí n tó bẹ̀rẹ̀ fún gàtò lálẹ́ ìjọ baálé mi. We are not gonna fight, but wọ́n máa sáré. Kí lẹ sọ Mr. Meadows ani baba brought all of them together. They don't have Baba Akintoye wisdom. Ẹ ṣọ́ àbí ẹ kọ copy and paste. Ẹ ṣọ́ pé tàbá kó gbogbo wọn papọ̀ gbogbo àwọn governors wa wọ́n ní ìmọ̀ tó Baba Akintoye. Ẹ má parọ́ o. Kí ló sọ Afọláyan? Hey, sister mi, my beautiful sister. Tèmiládé ni ó lè ní gbogbo wọn jàre last man standing. Ẹ kọ yẹ lẹ́nu. Just reasoning, these governors and any politicians holding public office is sworn into an oath of the order of Niger. Hence, they say anything else apart from support Nigeria, whether it is feeling or not. Pack Lizzie. So, oh yes, Mr. Koiki. We are not fighting the governors. We are just saying that, why are you condemning Yoruba nation? Okay, maybe I can rephrase it. Why do you think they were condemning Yoruba nation? Okay, they are supporting the one Nigeria, the British agenda, the Fulani. Ṣé wọ́n tún gbàgbọ́ the Fulani sì la máa sọ ni? Because we are here trying to accept pé nǹkan kan ṣe wá ní Nàìjíríà, but a kò feel pa pé lọ. Ṣé ó pọ̀ jù lẹ́nu wa ká béèrè? Wọ́n ní this followed the recent invasion of Oyo State Secretariat by some alleged secessionists. Àwa kọ́ nìyẹn. Everybody knows that. Ṣé báwọn náà lọ gbé ẹ̀jà wèrè 2x2 wá tó da gbogbo ẹ̀rú. Ọlọ́run ẹ̀kẹ́pà mi ìyá mi Tèmiládé wọ́n ní they are born. Ẹ̀rùn pé màá ní born tèmi BON ni àwọn PUC ni wọ́n máa sun gbogbo yín ni born bastard. Àwọn ìkà BD Yorùbá nation mo kí yín Vicky James ni that is why they kill Akeredolu. Ibo lẹ́yìn tún já sí lálẹ́ ìkẹ́. Vicky James ní Koiki gbóhùn sókè gbóhùn sí Mike gbẹ́nu sí Mike gbẹ́nu sí Mike ṣé wọ́n pa Akérédolú ni mo ń béèrè lẹ́yìn àwọn Yorùbá mo ní ṣé mo tí níyàn kankan mo ní ṣé wọ́n pa bàbá wa ẹni dáadáa ẹni rere Akérédolú ṣé wọ́n pa ni mo ń gbẹ́nu sí Mike ni o mo tí sọ pé yàn kankan ló pa o question tó wá látòrí YouTube nìyẹn o ṣé wọ́n pa Akérédolú bí wọ́n ṣe pa Bọ́lá Ìgè it's getting interesting. Àwọn governors wa ní we are born bastard àwọn ló sọ bẹ́ẹ̀ o but a ní kó bàbá Akíntóyè mà ti gbowó but wọ́n ní gbogbo àwa tó kù wọ́n náà wọ́n condemn gbogbo tá à ń ṣe níta làwa ta máa wá sọ fún wọn mo ti gbẹ́nu sí Mike báyìí kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn governors wa yín governors kí la ṣe fún yín what have we done? What have we done? Ṣé n tá à ń béèrè fún yìí ṣó ti pọ̀ jù ni? Àwọn nọ́ọ̀tì yẹn máa ya wèrè gan-an ẹ̀bá ìrà àwọn ọmọ northerners ẹ̀rá àwọn ọmọ northerners bọ́ ṣe ń lọ tó ń fò bí ìlẹ̀kẹ̀dí kò mà sí ṣé mọ̀ pé wọ́n tún gba mọ́tò ọlọ́pàá ta lórí fídíò yẹn mo post wọ́n gba mọ́tò ọlọ́pàá mo tún rí mọ́tò ọlọ́pàá kan tó lọ tó fi flag Russia sí bí àyẹn gbàgbé ni kò lọ tí yọ a lè sọ pé gbogbo àjọ wà ní one country ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ wà ní UK ní Europe lamẹ́ríkà ní Asia gbogbo ilẹ̀ sọ pé àjọ wà ní one country mo mọ̀ pé ẹni fẹ́ fún Nàìjíríà kò sí kankan tó rán pẹ̀lú yẹn but ẹ ṣọ́ pé gbogbo wà ní one country Abdullahi ṣoṣẹ wọlé ni mo kí ẹ àwọn tèmi lórí mixel àwọn ní Koiki Hotel ká kọ́mẹ́ǹtì wa látẹ̀ǹkan mo kí yín bẹ ṣe ń wọlé lẹ́yìn méjì mẹ́ta what's going on? The governors àwọn lè rí picture wọn lẹ́yìn but Kwara Hotel wá ń tiẹ̀ àbá tí ọmọ Fúlàní sọ fún mi lánàá pé
àwọn làwọn ní Kwara State. Àwọn èèyàn send message sí mi léraléra pé Koiki àwa la ní Kwara, má jẹ́ kí ọmọ Fúlàní gbé ẹ mọ́ra o. Torí o ti ń pè ní your brother, àmọ́ bí tó ti mọ̀ rí o. Àwọn Yorùbá wọ́n rí tà sí mi, wọ́n ní Koiki ta ló ní brother òfò, ta ló ní brother tí òun rán ní iléeṣẹ́ màálù ní Kebbi State. Mo bí pé ṣé wọ́n ṣé màálù ẹ̀ ń joko lóko, ó ní kò joko lóko, lójú kan ló wà. Mo ní wọ́n fi computer science ṣe tiẹ̀ nìyẹn, bọ̀ lọ́dọ̀ tiwa wọ́n ń jẹ́. What is going on in Yoruba land? Who have we offended? And who do we need to please? Please, am I your table? Please, plead with. Tanika be. Let me official Moria. Mr. Ajayi Gabriel. Ijaya Moki one media. Spark Lizzy. All government in Yoruba are 419. If the 5 billion of food that Tinubu said to give them, but Seyi Makinde ní kí Tinubu shut up. Mama sọ pé ó fún wa ní oúnjẹ, ó fún wa lóúnjẹ, ó dẹ̀ fún wa lówó. Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ìyá mi Ọlájíre Kókà, ìyá mi Òjó, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin grandma, ẹ̀yin silent listeners, Ọpẹ́yẹmí. Ká tẹ̀ sọ pé àìtí kúrò ní Nàìjíríà, ṣé bí gbọ́dọ̀ máa pa wá ni? What is going on in Yoruba land? Who do we call? Ṣé ká pa àwọn Afẹ́nifẹ́re? Ta ló ní nọ́mbà bàbá? Ṣé ká pa Afẹ́nifẹ́re pé bàbá Fáṣọ̀rántì kí lẹ ní Tinubu sọ fún yín? Ẹ jẹ́ wá fídíò jáde. Èmi máa ń like evidence, but ká tó mú yẹn jáde ẹgbọ́n ilé náà. Ẹ̀gbọ́n mi ló sọ ilé, George Akinola. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. What we face now is challenges of terrorism, security of lives and property, that is very, very necessary for development and good results. And we have been battling that. I can tell you this afternoon that we are achieving success. There's improvement. From hosting flags on the Nigerian properties and sovereignty, we have degraded terrorism to a level that they could not threaten the sovereignty of this country any longer. Well, it is always hard to defeat economic opportunity that might open up in this type of challenges, particularly when the country is equally challenged economically. So, the banditry, kidnapping that they've resorted into will also be defeated. I declined any ransom method, no payment of ransom whatsoever. We are taking the battle to them, and we are getting results more rapidly
than ever before. The case of Kuriga and many other, kidnapped children is evident in the way we rescue them from Sokoto to Katsina to Kaduna and others now more expeditiously than ever before. We are working hard on intelligent gathering and execution of our programs. This was when the Afenifere is a long video. We have about 7 minutes on it, but it looks very boring. And struggle láti gbọ́ nǹkan tó ń sọ kò make sense. The same thing àwọn tó lọ kí níjẹta kò make sense. Bàbá ìṣe máa ń sọ̀rọ̀ bí ẹni tí kò gbó bí àgbo ẹ̀ kò pé. Ṣágbà náà ni àbí báwo? Mo kí bàbá mi mú Olúdáre. Ìyá wa Alárápé Israel. Mo kí gbogbo a Muslim Association of Nigerians in the UK. Mo kí KICC. Mo kí àwọn church ìyá àdúrà. Mo kí gbogbo Celestial tó ń operate ní UK. Gbogbo àwa lásàlátù. Mo kí Redeem. Mo kí gbogbo wa. Mo wá kí gbogbo àwọn olúwo, àwọn babaláwo. Mo kí Young Presido. Ẹ tẹ́ wà lórí Instagram. Ṣé mọ̀ pé Sunday la ní a máa gbé bàbá wa Ògúnríbidó wá again. So èmi máa ṣe dé 2 hours. Àwọn ló máa parí last 1 hour. So bá ṣe ṣe ní alẹ́ nìyẹn. So mo fẹ́ òbí àmọ́ lè connect Instagram mi síbí by quickly láti make sure pé ẹ ní lose out. So I'm gonna be màmá fọwọ́ kan sáré máa ṣèyẹn ní bíbá kọ́lọ̀ jẹ́ kó tètè bọ́ sí torí pé nígbà míì ẹ̀wọ̀n pàwọ́ gbọ́dọ̀ ní many security lórí ìtagbédání. So mo ṣe fẹ́ install ẹ̀ ni. So I will try to quickly see if I can get it on. Ìgbà míì torí IP address ẹnu kì í má go to. So Biggie James say, is this our 20s? Most of us, we will die before the age of 70 years because you, one day in Nigeria, August, it is 3 days out of your time on earth. Wọ́n níjọ́ mẹ́ta nìyàn ń lò nínú Nàìjíríà yàtọ̀ sí báwa ṣe ń lọ́jọ́ kan. Mo máa kí mọ́mì mi Stella tó dẹ́yìn dẹ́ káàbọ̀ sórí kan ní wa. Young President mo kí ẹ. Mo kí gbogbo àwọn tí wọ́n disagree. Kódà mo kí Adéyínká grandson. Mo kí gbogbo wọn náà. Mo kí yín lẹ́ẹ̀kan sí bàbá mi Alárápé. Oníyá mi kọ́ ní Alárápé. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Àbẹ́ẹ̀gbọ́n tí ogun tí Tinubu sọ kò tẹ̀ yéèyàn gan ṣe ó kàn ń sọ gbogbo ẹ̀ kábàkàbà kóbókòbó kò. Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sharp. Àbó ń dọ́gbọ́n ni. Tó sì ń dọ́gbọ́n fáwọn. Ṣèbí gbà election lọ sọ pé Tinubu ń dọ́gbọ́n. Tó sì ti ń dọ́gbọ́n náà nísìn. Àbí kí ló ń ṣẹlẹ̀ gangan? Jagaban. Mo ní ẹ̀yin ọmọ Yorùbá, àwọn gómìnà ni mò ń bá sọ̀rọ̀ lálẹ́ mo bú wọn. Ìbéèrè ni kí la ṣe fún wọn? Kí lẹ̀ ṣe wá? And why are they taking us through? Okay. Mo fẹ́ kí n log in through notification. How did it send notification? Okay, mo lè pick ẹ láti gbígbà. Beauty of technology nìyẹn. Notification yẹn àti wá sí gbígbà. Because mo fẹ́ lo phone tá fi ń ṣe Twitter. Ṣé fẹ́ máa pe bàbá wa Fatai Ògúnríbidó? What you want? Stand by. Èmi ló ń dúró dè. Okay, ó ti sọ fún mi pé èèyàn kan fi log in. Tó fẹ́ gbà wọlé àbó gbà wọlé èmi náà ni. Ó yá approve request. Mo ń lọ́ọ̀kì gbogbo ẹ̀ ní. Torí ẹ̀yin tẹ́ bá lọ wọlé sí mi lára. Bí ẹ fi máa lọ ka mẹ́sẹ̀gì náà. Ọmọ Òdùà kí ló tún ṣẹlẹ̀ báyìí? What happened? I'm on a live show. What happened? You okay? Yeah. What's that? A picture of a box. What box? Okay. All right. Okay. All right. 1 minute and I'll call you back in a minute. Just a minute. All right. Am I being one family comfort? I'm on. Okay. Now to disconnect to upload on Twitter. But I put it in the anything here. Come off disconnecting so that I can cook with Baba Fatai Ògúnríbidó wọlé straight away. All right. They can start logging straight away to KOIKIMEDIA Instagram. So my neck way Baba Fatai.
ó ní ṣé mo fẹ́ send a request wa náà ni ọmọ tó pè mí sì ti dára ẹ má bínú ẹ̀yin ọmọ apologize because I want to bring Fatai Oguribido in straight away but I don't know why bí mo ti sọ pé mi náà ni kí ni wàhálà ṣe wá pọ̀ báyìí jàre kí ló ń dictate mi náà ni gbàgbàgbà lọ security ti pọ̀ jù but let's do it this way all right let's play something else ẹ jẹ́ ká máa gbọ́ Tinubu yẹn lọ ṣé ẹ ṣe enjoy ẹ jẹ́ kí n máa play yẹn lọ náà ń bọ̀. Those that thought they can threaten the sovereignty of this country will have themselves to blame. They have a price. ṣe rí bẹ́ẹ̀ yẹn bàbá mi Fatai Oguribido ẹ̀ ń gbọ́ live lọ́wọ́ in tí ó ń sọ níbẹ̀ yẹn pé those that are thinking that they would threaten the sovereignty of Nigeria they would have themselves to blame. Ṣé ó lè bá àwọn Fúlàní sọ bẹ́ẹ̀ nísìn àbí àwa Yorùbá nìkan ló ń bá sọ? Torí in tó ń lọ nínú Nàìjíríà báyìí báyìí in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà báyìí báyìí ǹjẹ́ Tinubu lè máa sọ tó sọ yìí mọ́ nísìn àbí àwa tá wà ní South West nìkan ló ń lẹ̀bi mọ́ torí wọ́n ní tíyàn bá lè mú níyàn máa lẹ̀bi mọ́ anyway. I am just asking so tẹ bá ti pè wọlé ó wà lára ń tẹ máa bá wa sọ and you have 1 hour ó ti gbé mi wọlé níbí báyìí so ìtẹ́ wà níbẹ̀ kí end delay kí ni start níbí báyìí mo kí gbogbo alẹ́ nǹkan sí i fẹ́ tó alright ẹ jẹ́ ká end delay so because number tí ma fi pè bàbá Oguribido lélẹ̀ so now ẹ jẹ́ kí start delay why using this app yeah so why using this app allow now we can go live so bàbá mi Fatai Oguribido I'm calling you ọmọ máa dìde ní sinmi ní láti bọ́ ọmọ mi ṣe nǹkan kan tó request fún straight away kó má tètè pé máa pè wá ó máa disturb wa so mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko if you are new to this platform you know if you share the program it doesn't cost you anything we love you when you share the program we appreciate it you know inú wa máa ń dùn wọ́n tẹ́ bá wa pín ètò wa ẹ ká sáré start eléyìí Tinubu ní anybody tó bá fẹ́ destroy sovereignty of Nigeria they will have themselves to blame. Ṣé bẹ́ẹ̀ náà ló sì ṣe rí àbí ó pọ̀ Mr. Jaye TV mo kí ẹ brother mi dáadáa. So now àti live padà lórí KOIKIMEDIA. Now let me call Baba Fatai Oguribido Adegbe speaker mi síta. So kọ́ lè take a discussion yẹn from now. Since tí bàbá wa nọ́mbà tí ma fi pè yín ó ṣe kẹni lọ́wọ́ tẹ́ bá ti ní èmi náà ni mo pè yín. Ilé ìgbọ́n ti sọ pé ó ní the charging. Oh my God, I'm a manager. Anyway, ẹ jẹ́ ká gbé bàbá wa Fatai Oguribido wọlé kí n sáré lọ yanjú. Màá dẹ̀ fi wọ́n sí speaker gan last week àwọn èèyàn sọ pé Koiki àgbọ̀ bàbá ìdáadáa gbogbo tó ń sọ. Ẹ bá gbé call bàbá Fatai Oguribido ẹ bá wà lórí ìjókòó. Ẹ bá gbé call. All right, if it's not there, I will still have to play something. Then I will have to go and do some other things because mo ní láti lọ yanjú. All right, Baba Fatai Oguribido is not picking his call, so let's leave that. Ẹ ká gbọ́ Tinubu yẹn lọ ná, ó sì ní bí 3 minutes left, and I'll come back. To pay, and we are not going to relent in that area. We have the solid mirror that is attracted a lot of insecurities, scavenging and others. Then we have special forces that is facing that now. We will have an effective forest guards that will be, fully in control of our forests in the country. But first of all, we must tackle the desperation of our youths, particularly the young ones, by following a cardinal program
that bring relief to the parents of our future leaders. That's making the education as a tool and a strong weapon against poverty. To do that, we have to invest in the future of our youths. That is why the key point, I'm glad you are alive, Papa. One of historical thing you did in politics with Chief Afenifere was invest seriously in education. And we've seen a problem that parents are facing in paying the tuition fee of their wards. Therefore, we've established student loan. Even though there might be free education in some areas and, but to nationally fund education while we are going on, means of transportation, accommodation, tuition, and all of that could be problems to people withdrawing from the higher institution. Let's start again. I've done what I was doing at the background. Gbogbo tí Tinubu sọ ní bíbáyìí, ṣé Tinubu àtàwọn Southwest governor are they cahoots? Are they working together against the Yoruba nation right to self-determination? Àbí àwọn governors ń ṣe tiwọn lọ́tọ̀, Tinubu náà ṣe tiẹ̀ lọ́tọ̀? Because tẹ́ bá gbọ́ gbogbo tí Tinubu sọ ní bíbáyìí nígbà táwọn bàbá yìí lọ bá Tinubu, Ọ̀ṣọ́bà nìyẹn, Gbénga Daniel nìyẹn, bàbá Fáṣẹ̀kin or whatever, lára àwọn bàbá Afenifere, àwọn ló wà lórí wheelchair yẹn, bàbá yìí ti dàgbà gan. Ihun tí mò ń béèrè ni pé ǹjẹ́ after tí wọ́n lọ bá Tinubu, Tinubu sọ pé kò sẹ́ni kankan tó lè ṣe kankan, ẹni bá try láti fẹ́ dissolve problem, break ìlú yìí. But we can now see that the North are fighting back. They are really fighting back Tinubu, and Tinubu is not doing anything. Why is that? Kí ló fà? Kí ló fà? Kí ni reason? Kí ni reason ẹ̀? Ṣé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ against Yoruba nation ni? Àbí àwọn governors kàn ṣe tiwọn? I'm going to go back to the article of the governors just to clear the air on that. So let's go back to the article. Again, they also elect Lagos State Governor Babajide Sanwo-Olu after tí Akeredolu ti kú as their new chairman of the Southwest Governor Forum. Sanwo-Olu replaced Akeredolu. Apart from Sanwo-Olu, 5 other governors, Lucky Ayedatiwa of Ondo State, Dapo Abiodun, Ogun State, Seyi Makinde, Oyo State, Ademola Adeleke, Osun State, àti Biodun Oyebanji, Ekiti State, gbogbo wọn lọ lọ sí Lagos House ní Ìkẹjà. Then after the closed door meeting, kí lẹ rò pé wọ́n sọ nínú closed door meeting yẹn? While they were in this meeting, mo kí brother mi, @grill_BQ. Kúkú fún wa ní barbecue jẹ. Someone mi lójú today, kàn máa rí gbogbo ẹ̀ lórí Instagram yìí ni. Kú iṣẹ́ brother mi. Appreciate your work so much. While they were in that closed door meeting, kí ni wọ́n discuss? Koiki, we call the situation political brinkmanship. Àwọn òyìnbó, àwọn tó bá ti kàwé báyìí,
Political brinkmanship kí ni yẹn mean by ẹ jẹ́ kí n lọ jíwò political brink wà ń bẹ́ẹ̀ àwọn tó bá kàwé English dictionary ló lọ gbé jáde fún mi. Brinkmanship is the practice of trying to achieve an advantageous outcome. Okay. Àwọn òyìnbó ńláńláńláńlá. We study or do or die threat ending negotiation affect gridlock and the welfare when two opposing parties bargain. Failure to agree on a deal. Into mean yẹn, okay, ká yọ political yẹn kúrò ká kàn lọ sí kí ni meaning ni brinkmanship yẹn nìkan. Brinkmanship, the act or practice of pushing a dangerous situation or confrontation to the limit of safety, especially to force a desired outcome. Thank you so much. Ìdí ìbàyìí la máa ti ń ṣe education torí àwọn òyìnbó tó máa ń lò yẹn kò yí ọ̀pọ̀lọpọ̀ wa. So mo gbọ́dọ̀ break it down to particles tó lè fi yé wa. So tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíì pé kí ni brinkmanship wàá kọ́ sọ pé pushing a situation to the point of disaster. So àwọn governors wa nísìn wọ́n push wa lọ sí disaster. Koiki shut up, Koiki yé pariwo lọ wáṣẹ́ Koiki but gbogbo yín ẹ lajú kalẹ̀ nísìn gbogbo disaster ń ṣẹlẹ̀ ẹ ti gba $100 million lọ́wọ́ Dangote ẹ ti ta omi wa ẹlòmíì rò pé òun sì lomi àwọn àṣẹṣẹ làwọn òkú ọmọ Lagos State mọ sí mi ní ọmọ Lagos State bàbá mi lọ́wọ́ Ìjẹ̀bú àbí ẹ̀yin ọmọ Lagos State wọ́n ti gba omi yín right of waterways. So brinkmanship tí just reason òyìnbó tó gbélé wa lọ́wọ́ lálẹ́ tẹ́ ẹ̀ bá rí kankan mú kúrò lọ sórí program lálẹ́ ẹ kàn rántí pé mo ní àwọn gómìnà wa o ní South West wa o tẹ́wá tí wọ́n rántí gbogbo wọn àtàwọn deputy wọn o they are pushing the Yoruba to a situation of point of disaster. Simple. Ṣẹ̀rí pé kò pọ̀. Àwọn governors wa wọ́n push wa lọ sí point of disaster. Mo kí ẹ, Comrade Abiodun, good evening. Ìlú mọ̀ọ́ká rather àfà. Àwọn àfà bá ṣàdúrà tán. Wá gbọ́wọ́ sókè. Àwọn ni Ọlọ́run mo bẹ̀ ẹ́. Gbogbo àdúrà tí mo ti ń fa fún Kúṣìlè látàárọ̀ má dojú tì mí. Àní kó má dojú tì ran Yorùbá. Bó bá wà lábroad kò mátà òun làwọn ìbò tí ń fọ ọdún mọ́ wa lórí báyìí nísìn ṣé wàá mọ̀ pé mo wo fídíò kan náà lórí girl kan lórí yẹn another one nìyẹn mo tẹ̀ wọ́n ti download ẹ̀ ìyẹn níṣẹ́ mọ̀ pé wọ́n tẹ̀ wá sọ pé wọ́n tẹ̀ dá wa mọ̀ àti Caribbean àti Africa àti Indian àti Asia wọ́n kó gbogbo apapọ̀ wọ́n fi fọ́gi mọ́ wa lórí. So mo ń béèrè ṣé Tinubu agenda òun yàtọ̀ sí táwọn governors àbí gbogbo ẹ̀ ló yàtọ̀ àbí gbogbo ẹ̀ ní ó ń work together. Is Tinubu agenda because nígbà táwọn Afẹ́nifẹ́re lọ bá I'm sure pé wọ́n sọ fún pé ṣé o rántí pé wọ́n náà sọ pé o believe in one Nigeria. Tinubu sọ bẹ́ẹ̀ a ní video evidence. Mo lè clear mo ní video evidence tí Tinubu fẹnu ara ẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá lè ní ọlọ́pàá tiẹ̀. Ǹjẹ́ Tinubu lè provide ọlọ́pàá fún yín as inside this fraudulent constitution? Because ṣe rántí nígbà tó jáde a máa ní ọlọ́pàá tiwa Koiki sórí pé gbogbo ẹ̀ ti tò níbo ló bá ṣẹ́dé lórí yẹn. Ẹ̀tàn àárọ̀ yìí a ṣe trick kan apple àti mango ṣe rántí. These criminals, politicians, they are good at that. They are good at playing our mind. Gbogbo nǹkan tí yàn bá dẹ̀ máa ṣe inú mind ló wà tó ò bá ti lè wá process ẹ̀ ẹlòmíì gbọ́dọ̀ bẹ process ẹ̀ pé à ń pariwo Yorùbá nation àwọn kan pariwo ẹ̀ wọ́n ò tí ì lè process ẹ̀ ni because wọ́n ṣì ń rò pé Nàìjíríà ìlú kan ni but illusion ní Nàìjíríà. Kò mí àwọn èèyàn àní kọ́pù kan sẹ́ ó wà lórí Linda Ìkejì ìyàwó yẹn ya pálí ọkọ ẹ̀ àmọ́ bí American passport ní bí i British passport tí yẹn ọlọ́lọ́mọdún tó ti wá passport yẹn ó gbọ́n wọ́n máa fún ní mi o but kò ṣe ní kíákíá. Kí ló lè fà á? So many Yoruba people
Hey, Nyakoni Koiki, I am watching you from Kaduna. Only Yoruba nation no going back. Gbogbo tẹ́ bá ń ṣe níbi a máa ju yín ṣe. Àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní Kaduna nìyẹn. Wọ́n ti paṣẹ gè sáwọn Nigerians tó wà níbẹ̀ àti Yorùbá àti Mala àti Hausa. Wọ́n pa wọ́n ṣeré ni. Ikú Fúlàní ò ní pa yín ní Kaduna. Ẹ máa fi padà wá sílé. Ẹ ṣàmì. Ikú Fúlàní ò ní pa yín nítorí pé Kaduna yẹn mẹ́wàá ń ṣẹlẹ̀ níbẹ̀. Ẹni bá kàn ló mọ̀ ni. Kò tí ì pọ́n ẹ kò mí pé kò ṣẹlẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Brother mi kan ní Koiki òun ò gbé MI5 program tí mo ṣe lálẹ́ àná. MI5 is there to protect us against terrorist threat in this country. Just reasoning, women and their bitterness at times can go into animal riweri. Ọlọ́run ọmọdún tọkọ yẹn ti ń wá passport yẹn ó gbọ́n ya nígbà kí ló wá dé tó ṣe jẹ́ gbà tó dé Nàìjíríà ṣé evil spirit kan wọlé ni àbí wọ́n ti níjà kan tẹ́lẹ̀ I don't know. Ó ya passport yẹn sí wẹ́wẹ́ mo rí riweri passport ọkọ ẹ̀ wọ́n lè jọ lọ́mọ ní mo rọ́mọ bíi mẹ́ta ọkọ yẹn tì kan bẹ́ẹ̀ làwọn ìwọ́n ní be patient only God knows what has gone wrong. Mo ní ẹ̀ẹ́dá mi lóhùn èwo náà àwọn gómìnà yẹn ṣé wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú Tinubu ni àbí wọ́n jọ ń ṣiṣẹ́ because intan sọ ni pé wọ́n náà wọ́n condemn àwa Yorùbá nation ṣé Yorùbá nation tiwa ló ń condemn àbí ti 2x2 torí pé intan condemn a lè sọ pé ìgbà táwọn yẹn lọ sí sẹkìtì oríṣiríṣi wà nínú movement yìí o àwọn mẹ́fà wọ́n lọ show movie àwọn kan ní wọ́n láyà àbí nǹkan tẹ́ sọ fún mi kọ́ nìyẹn I pity a lot of you. I get bàbá wa Fatai Ogunribido so we will carry on with the program. Mo ti ń pè yẹn ilẹ̀ gbé kọ́ so and we have just 3 hours on this program àtẹ̀tí wà ní 2 hours to the point of the program so but we crack on quickly. Tinubu is giving another dimension. Ẹ lọ máa sọ̀rọ̀ àwọn máa restructure no àwọn máa ṣe constitution review but kò tíyà okay ó dà ń pé bàbá yẹn ti ń pè no eléyìí kọ́ lẹ máa pè sí bàbá mo ti pè yín tẹ́ máa pè sí ẹ má pè mí sórí eléyìí nọ́mbà tí mo fẹ́ eléyìí ni mo fẹ́ kẹ́ pè sí a wà lórí kinní ní ibi báyìí so mo ti send nọ́mbà tẹ́ máa pè sí mo kí gbogbo alẹ́ nǹkan sí. What is going on in Yoruba land? Are we under any kind of threat or exaggerated? Are we under any kind of threat? Ìjà wà nínú threat. Tí bá dẹ̀ sọ pé threat, mo sọ pé threat inú gbó Fúlàní ń pa wá nìkan. Because many people do not understand that Yoruba people are inside òyìnbó la lò lẹ́ẹ̀kan brinkmanship àwọn òyìnbó ńláńláńlá brink pushing. Ẹ̀bọ̀ kí ló dé tí a máa ní kẹ́kẹ́ táwọn èèyàn kì í mọ ní ebéèlè call this number. Èmi ti pè é lẹ́ǹkan ìgbọ́n mi. Ẹ jẹ́ ìpín wọn padà. Nọ́mbà tá a fẹ́ kẹ́ pè sí àfẹ́kẹ́ disturb ilé tá à ń fi ṣe program ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó, mo kí gbogbo àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá torí pé wọ́n ti gba Saturday lọ́wọ́ wa wọ́n gbé Sunday lé wa lọ́wọ́ ẹ má bínú mo ń try láti pe bàbá wa Fatai nọ́mbà tí mo fẹ́ pè wọ́n sí alright let me just drop in the voice note so eléyìí lẹ máa pè sí bàbá wa Fatai Ogunribido ẹ má pè the other one ìyẹn wà lórí program àfi ṣe live show lọ́wọ́ eléyìí ní kẹ́ pè sí so hopefully he's gonna call back and then he can complete the last hour of the program. So we are dealing we are dealing with multiple phases of problems in Yoruba land but àwọn Nigerians tó jẹ́ ọmọ Yorùbá ní no ẹ jẹ́ ká fix gbogbo ẹ̀ together èwo lẹ fẹ́ ṣé ká wà nínú Nàìjíríà ká bá wọn jọ fix ẹ̀ àbí ká kúrò nínú Nàìjíríà ká lọ deal pẹ̀lú environment wa climate wa economy wa passport wa
currency wa, policy wa, constitution tiwa, which is the last day of constitution and discuss. Another topic next week, God willing. Mokiyawa Taiwo Kike, what do you prefer? Èwo ni ẹ prefer? Should we remain one Nigerian and then walk in line to save Nigeria? Or should we pull out of Nigeria and go towards fixing our own territory and territorial space called the Yoruba land in the southwest of what is known as Nigeria? What would you prefer? Èwo lẹ prefer nínú ẹ̀? Once again, let us remind ourselves that the danger we are in today is going to grow. The more tá bá ń pẹ́ sínú Nigeria, the more that danger would not expire. Ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí. The more tá bá ń pẹ́ sínú Nigeria, the more the problem àti danger tó máa jẹ́ a lot of issues for us today and in the near future. But if we allow the danger to stop, but àwọn Yorùbá kan prepare bí ṣe ń bá yín sọ̀rọ̀ àwọn tí ń gbáradì fún 2027. They don't care whether Yoruba country because they are also looking to enjoy the national cake. So they are not interested in what me and you are interested in. Now, the next question is, how do we stop them? We are talking to them directly, indirectly. Directly, mo bá wọn sọ̀rọ̀ báyìí. Gbogbo tá à ń sọ níbí báyìí, àwọn governors ń gbọ́. Wọ́n mọ position ni Ìgbòho, wọ́n dẹ̀ mọ position Bàbá Akintoye. Wọ́n mọ position táwọn méjèèjì yẹn dúró lé lórí. Mo fi gba call kankan because we're expecting a call into the program. Ẹ má bínú ni mo override it. Call tá à ń retí gangan ẹni tó fẹ́ fún wa ní education náà ni. But how about I get one, then I will open the phone line for many of you to call in. Á jẹ́ pé ìyẹn tún di next week fún bàbá wa nìyẹn. So ẹ jẹ́ ká gba call ìwọlé kí wọ́n bá wa sọ̀rọ̀. Then I will use the rest of the hour to allow you to call in. And tó bá fẹ́ pè wọlé, as long as you have the studio number, which is also on the screen, number tó wà lórí screen yẹn ni +44 74 044 05917. Number tẹ́ máa gbé wọlé ní ẹ̀mú kí bàbá mi Àjàyí Abíọ́dún Yorùbá. And I hope it's not my phone that is playing out because it's not even giving me a ringing out. But call kan wọlé nísìn, so let's hope it's not my phone. As we always say on this platform, money, now that we have two individuals, the governors, Tinubu, what do we do to solve the current crisis, the current climate? Àwọn kan ní but ẹ ṣe lọ ṣe báyìí, kẹ́ ṣe báyìí, but mo tún béèrè lẹ́ẹ̀kan sí, what do we do? How do we confront them? How do we confront our representatives in Yoruba land? Because àwọn tó represent wa náà, they are just a small tiny fraction. Wọ́n tó kankan náà, gbogbo population wọn kàn ṣe púpọ̀. But wọ́n represent wa, but àwọn náà ní a fẹ́ represent ọmọ Yorùbá. Gbowó fún wa láyè. They are blocking certain things that would have made this program to penetrate. Tí bá ní mo fẹ́ gba license FM radio bí bàbá mi Oríyọmí Hamzat, wọ́n náà wọ́n ní fún mi. Because n tí mo fẹ́ ṣe lórí ẹ̀, n tó máa da Nàìjíríà rú ni. Ṣé mọ̀ pé n tó fi mú Nnamdi Kanu nìyẹn pé ó gbé rédíò equipment wá sí Nàìjíríà, ó wá jàjẹ̀ fún treason felony. Àmọ́ Tinubu wò nísìn, tó ń raise the Russian flag, kò charge èèyàn kankan fún treason felony. Láti ìgbà tó ti ń raise ẹ̀, èní ní 11th day of the protest. Mo ì tí gbọ́ pé wọ́n lọ mú ẹnì kankan tó protest. Àmọ̀pọ̀ náà mú Taylor. But àwọn tó protest yẹn ṣé wọ́n mọ ibi tó ń gbé ni? Ṣèbí náà ti bẹ́ẹ̀ náà lọ wà. Who is fooling who? Ta lọ dẹ̀? Ta lẹ rò pọ̀ dẹ̀? Mo ní kí la máa ṣe. Mo ń bí ọmọ Yorùbá.
between us and our governor, because one represent wa, àwa náà fẹ́ represent àwọn ọmọ Yorùbá. We want to represent the Yorubas. Because àwọn tó represent mélòó ni Sanwó-Olú. Tàbá yọ gbogbo security ẹ̀ síta, kọ́kọ́ security ẹ̀ kọ́kọ́ ìwé, lẹ́yìn àti ẹ̀ bá jọ jẹ̀ṣẹ́, ànọ́ra wa pa. Bẹ́ẹ̀ ni mo sọ, àná mi èmi náà nà. Pé kọ́ ní ká jọjà boxing ní sèé máa fi Sanwó-Olú kọ́ pè mí àtẹ̀sílẹ̀. Á lè ṣan gbogbo nǹkan dẹ̀ ní máa fi bàjà, máa fẹ́ yín bàjà, máa fi gbogbo nǹkan bàjà, máa fẹ́ kun ẹ̀hún náà fa tèmi. But wọ́n rò pé àwọn làwọn ni wá. Ni wá, you don't hold us. But when the time comes, we will do what we need to do. Mélòó ni tẹ máa sọ fún wa nísìnyí pé à ń bá yín sọ̀rọ̀ pé kájọ jókòó, ẹ̀ ń sọ fún wa pé ẹ máa skinny àwọ̀ ọwọ́ wa torí pé à ń béèrè fún country. Mélòó ni wọ́n? But it's because a ṣì ń ṣe ọmọlúàbí. Mo kí yàrá comfort. Ọmọlúàbí yẹn à ní bàjẹ́. But I know that ọ̀rọ̀ tá à ń fà yìí, ọ̀rọ̀ tá a jọ ń bára wa fà yìí, mo sọ fún yín pé a máa pàdé lẹ̀. Nílé penetrate pẹ́fẹ́ fáwọn kan lówó, ẹ máa fún àwọn kan níbà, àwọn kan ò ní gbà. Irú àwa ò ní gbà lọ́wọ́ yín. I don't need your money. Orúkọ yẹn lèmi fẹ́ kọ́ make sure pé láyé táyé máa fi lọ, ayé kan dẹ̀ parẹ́, àwọn èèyàn náà ló máa kú. Tipẹ́tipẹ́ ni grandma mi ti máa ń sọ yẹn, ayé kan máa parẹ́. Ayé wo ló ń parẹ́? By the time tí o máa náyé máa fi parẹ́, ìwọ wọn ti kú. Ẹni tó tún bọ̀ wá náyé máa parẹ́, òun náà máa kú. Ayé kankan parẹ́, èèyàn náà ló máa wá, ló máa lọ. They are all bloody liars, fraudsters, criminals that think that they are only minority. Ìjàpá ni wọ́n wá ń lo ọgbọ́n kéré add them together. Adodilu. So ìwọ nísìnyí wọ́n sọ pé ṣèbí abóòtì fún wọn ni abóòtì fẹ́yìn ọ̀dẹ̀. You are stupid for saying that. Àwọn olè bóòtì fún. Sòfin pé vote ló gbé àwọn èèyàn wọlé ni. Àwọn mùjẹmùjẹ, àwọn ìkà, wicked souls, evil people. 24 years wọ́n deliver services kankan fún yín kẹ́ enjoy as human being in terms of a well-being. Àfi tí a bá pariwo mọ́ wọn, wọ́n wá ní wọ́n sanwó hospital. Wọ́n ní wọ́n san, ṣé wọ́n gbọ́dọ̀ máa sanwó hospital fún yàn? Wọ́n ní wọ́n clear bill. Àwọn politician wọ́n ya video, wọ́n ya picture. Mo ní politician kan nísìnyí. Yẹ́n iṣẹ́ ó fẹ́ jẹ nǹkan kan. Wọ́n wá gbé kámẹ́rà lọ sí ẹni tó sick tó wà lórí bed. Ẹ kò máa wò pé ó yẹ ya picture jáde kẹ́gbẹ́ jágbàjàgbà lọ. Ṣé rò pé gbogbo àwọn tẹ́lẹ̀ ń ya picture wọn lórí sick bed? Ṣé rò pé inú wọn ń dùn ni? Ṣé bàbá mi ní ọmọlúàbí ò ní solve problem yìí? Àní ẹ jẹ́ ká ṣe máa ṣe ọmọlúàbí. Ṣé mọ̀ pé mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tán? Ẹ̀yin ò mọ̀ pé mi bá sọ̀rọ̀ délẹ̀, wọ́n mọ̀ pé tí mò ń sọ yẹn gangan náà ni. Wọ́n mọ̀. Ṣé máa ké mi sọ̀rọ̀ lọ́bẹ̀? Bàbá mi Babátúndé, ẹ̀yin lè kọ́mẹ́ǹtẹ̀. Ọgbọ́n àrékérekè, bẹ́ẹ̀ ni bàbá mi Olúdáre JP. Yorùbá ò dáa. Ó ti ń ṣe dáadáa tó ti jẹ bọ́gà díẹ̀ ni. Evil politicians. Ẹ̀yin ní òpin ilẹ̀ represent àwa. Mo kí bàbá mi Fápọ̀hùnà. A ní kájọ jókòó, àìtí ìbáṣẹ́, àdáyálọ́gì pé a fẹ́ pa yín. A ní kájọ jókòó pé kájọ sọ̀rọ̀ yìí, a fẹ́ self-determination. Ọ̀nà wo la máa gbà tó máa fi jẹ́ ìrọ̀rùn ló bá dé fún gbogbo ọmọ Yorùbá. Ẹ̀ ń táwọn ẹni pé a máa skin ní gbogbo yín ni. Ẹ skin wa. Okay. Èmi mọ̀ pé àwọn governors náà ti ní dágà nínú ilé tó fi ń skin àwọn èèyàn. Monster politicians, evil politicians, wicked politicians. Tara yín nìkan lẹ̀ ń rò. Mo ní kátẹ̀ yọ pé àfẹ́ Yorùbá nation, kátẹ̀ ìgbéyàn sẹ́gbẹ̀ẹ́. Kí ló dé tí à ń jẹ ọmọ Yorùbá ní gbogbo South West lẹ́nìí? After 24 years. Ọdún mélòó lẹ ní tẹ́fẹ́ fi fix gbogbo ilẹ̀ Yorùbá? How many months lẹ need? Ẹ sọ fún wa ká lè mọ̀ nísìn. Wá dé nígbà tó bá ti fowó ńláńlá ṣe election, owó tó ti yá, owó tó ti jí, mo kí ẹ Ṣẹ́gun ọ̀nà.
how Central Cocoa Mokie, then how do you expect them to perform? They're not going to perform. They're not going to perform any jack shit because they're criminals. Criminal ni gbogbo wọn. Ẹ já gbọ́ lọ́dọ̀ bàbá wa Bishop Adesina. Ẹ káàbọ̀ sórí kan. Ẹ bá gbóhùn sókè, ẹgbẹ́nu sí mic. All right, mo ní sọ̀rọ̀ much but lórí question tẹ́ béèrè pé kí ni ká ṣe nísìn pẹ̀lú àwọn olóṣèlú wa. Kò ń ṣe nǹkan tí a máa là mọ́lẹ̀ lórí media but bí negotiation ṣe ń lọ òun náà ní ká tẹra mọ́ negotiation but negotiation tó ń lọ yìí ní gbogbo state political angle ní state ilẹ̀ Yorùbá àtàwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá òun la máa fi mọ àwọn tí ó ti ṣetán pẹ̀lú wa àwọn tí ó dẹ̀ ṣetán pẹ̀lú wa wọ́n sì ní interest nínú Nàìjíríà so we will now know what to do. Táwọn ọmọ Igbo bá ti ló yá ó ti àǹfààní ló jẹ́ fún wa. Táwọn ọmọ Igbo táwọn náà bá ń continue ìyẹn show wípé 2027 election yẹn òun ni gbogbo á láti dìde ọ̀nà tá a máa gbà tí ò ní ṣeé ṣe. So that's why I say it's not something to discuss on the here because àwọn tó kàjú wa wípé ọmọ wa ní ó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹja support ọmọ wa ní ọmọ Yorùbá bí ipò ọmọ Yorùbá ò jẹ́ president Nàìjíríà Tinubu Ọbásanjọ́ ọmọ Yorùbá ni wíṣọ kí ni ó ṣáà jẹ́ president kí ló yàtọ̀ so nígbà tán dẹ̀ tú pé bàbá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ bàbá débẹ̀ sí ṣe ló tún lè sí ṣe pé làwọn tó tún dìbò gbọ́ fótó lọ́nà tó fi ránṣẹ́ sí so kò sí ọmọ Yorùbá kan nísìnyí tó máa tún fẹ́ fúlù wa wípé ẹja tún support ọmọ wa second term. Dẹ̀ ní ìdàtẹ̀ pariwo ní ìdàtẹ̀ wa pariwo bírú step tí bàbá wa Ìgbòho take before tó sọ pé election báyìí làwọn máa ṣe no. We just stay calm, quiet, keep on negotiating. As we negotiate, we identify who are with us, who are not with us. So tó bá ti fẹ́ dìgbà election yẹn àwọn ìgbésẹ̀ tá a máa gbé is not food for the public. So that election ò ní lè wáyé nílẹ̀ Yorùbá we take it. So the election ò bá ti wáyé ó ti tán ọjọ́ election yẹn ọtí tó ti kọjá yẹn ó ti tán nìyẹn ẹ tó wà lórí iye we go and there is nobody there sovereignty has gone back to the people that's all. So when ológun ò dẹ̀ lè gbàjọba ní one part of a country kan gbàjọba half part of kan pátápátá ẹ̀ wọ́n declare state of emergency wọ́n fi ràn wá lọ́wọ́ ni that's very good. So tí gbogbo western bá ti di state of emergency everybody gbélé ẹ̀ ó ti tán then kò sí governor mọ́ kò sí kinní àwọn ọba àti oníkàlùkù gbélé ẹ̀ ni tó bá dẹ̀ ti di wípé ó linger àwa máa pe UN ní security mọ́. Nigeria ò lè secure wa we need security from them. So gbogbo àwọn ìgbésẹ̀ yẹn is simple thing. But civil unrest ni a máa pè during the election ní òjẹ́kẹ́ election wa rẹ̀. Tọ́ bá dẹ̀ ti wá àwa ẹni tó máa já ṣàmú láti ṣẹ̀nu ṣàmú. So àwa la máa sọ nǹkan tá a fẹ́. Tọ́ bá wá pé nǹkan báyìí làwa fẹ́ o. Pé Nàìjíríà lè handle wa mọ́ lè kọ́sọ́kọ́sọ́ báyìí la fẹ́. So that's all. Expect kan support wa. America ò lè support wa. Ìkọ̀ntọ̀ra UK ò lè support wa. Àwọn gan I'm telling you by 2024 by December America náà máa níṣòro. Nǹkan tẹ́ ń battle ní UK yẹn kékeré ni rest yẹn. America máa bẹ̀rẹ̀ either Trump lose or Trump win. America máa bẹ̀rẹ̀ gbogbo àwọn blacks wọ́n wà ní ọ̀hún yẹn wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pẹ́ padà sí Africa. I've seen that for long and I've said it since last year. Pé àwọn míì wọ́n lé wọn
pẹ̀lú gbogbo owó tán ní US wọn ò ní rí $1 mú padà wá South Africa. Okay. So and I'm not fantasy. I'm so bad there. Commission it has happened before. Adolf Hitler did the same thing to the Jews in Germany. Adolf it's really so is a circle. So when astronomy shows something, we interpret it. It will bring back something that happened before and before. And say this is the season. So you need to interpret and understand what is about to play. And where area is about to play, you identify it and you can take precaution. So that's just it. So thank you very much. That was Bishop giving us a bit of a contribution into the program. Baba Fatani, I won't get through into the line. That's the same line that Bishop just spoke to me right now. I'm not too sure why he's not coming through from his own end. So whatever the problem is, we'll give him one more shout. If otherwise, the program is only meant to go for 3 hours. Okay, Biakek with direct. Let me allow you to call in direct. I've also released that in case you want to call in direct. Moki, Bubuale Konsi as a Shigoni, send the support yín náà lọ́tùn lósì fún Koiki Media pé Koiki iṣẹ́ tó ń ṣe ó ń tẹ́ wa lọ́rùn ní púpọ̀, but we will continue to appreciate it. So lẹ́ẹ̀kan sí, if we don't get through with our other commentator that was meant to have come through the program, ẹ má worry, we will work it out around next week for that to come through. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ní gbogbo state tower. What we should prepare for, like Bishop said, èmi ò fẹ́ máa tún máa jáde kí n máa sọ pé kò ní selection ní 2027. No. I'm not going to do that. I'm not going to do that. Thanks so much, Super Biafra. I just sent you there. Mo kí gbogbo àwọn ọmọ wa tí wọ́n lọ fún festival event kan ní Abẹ́òkúta lénìí. We are doing our best. Tẹ́ bá pè wá pé ká wá bá yín cover nǹkan kan. We will look at it, especially if it's got to do with culture. That is only what we will do and represent. We will also do a lot of reporting from Nigeria right now. But what I want my team to focus more now is whatever is happening within the culture. The reason why we refuse to go to Osun-Osogbo, even though we have just one of our representatives there, the network is not a very good thing because Osun-Osogbo is not promoted to the world. Lóòótọ́, a máa ní gbogbo àgbáyé ló mọ̀ pé Osun-Osogbo, but it is not fully promoted. If it's promoted, then the governors should know what to do. But they're not interested. Davido lè promote Osun-Osogbo on the behalf of the governor. Tó bá sọ pé Davido máa wà níbẹ̀, it will transform the whole place. But number one, kò sí network, no internet services. Kí ló cost wọn kó sọ fún MTN pé àti Glo, Osun-Osogbo is a very highly important Yoruba festival. And we want you to come around and help us for the coverage. At the end of the day, is as useless as what they've done in the past. So, and the people that are going there, we need to make sure that we can't be doing the same thing that we've done for the last 60 years. But am I surprised? 1956, nígbà tá ṣe research wa díẹ̀, I realized pé gbogbo tó yẹ kí Osun-Osogbo máa jẹ́wọ́ kí n jẹ mọ́. That is about 4 years before independence. Àwọn òyìnbó tẹ̀ ń rí ọgbọ́n àrékérekè ó wà lórí wọn. They are the biggest threat, Mumbo Akede, and that is why we must always remind them all the time, especially àwọn tó mọ history. Let me tell you, dirty, dingy, dusty, racist prick Sutton, yeah? You want to start racist riots around the UK, but you don't know your fucking history. Well, I'm here to give you a history lesson. The reason why immigrants came to this dusty, dingy fucking country is because half of your men were wiped out by World War fucking II. They didn't do it because they wanted equality. They didn't do it because they wanted diversity. They wanted black people to come over to this country and rebuild it again.
And you want to know the real reason why you won World War II? It's because India, India sent around 1.2 million Indians to come and fight the fucking fight because they were part of the Commonwealth, you understand? So if you knew your fucking history, you wouldn't be going after immigrants so fucking hard. America didn't save your ass, Clark. It was India, yeah? And you're talking about you want your jobs back. What fucking jobs are you talking about? Where are they? Are they on Indeed? Are they on Total Jobs? Where are they? Because there's 9 million jobs, that you can access, that you can fucking apply for. So where the fuck are these immigrants taking jobs? What, you want toilet cleaning? You want office cleaning jobs? You want carer jobs? You want car wash jobs? You want nail salon jobs? You want barbershop jobs. That's what you're angry about. The reason why you don't have those fucking jobs is because you don't have the skill set. You don't add to anything. You are laborers. That is what your history is known for. You are factory workers. You are miners. Most of you work in fucking construction because you can't string a sentence together. But you want to target fucking immigrants. How dare you? Let me tell you something else. The reason why you don't have jobs is because the UK don't export anything. They don't build fuck all. They don't do fuck all. And they don't invent fuck all. And you people ain't gonna work for £5 an hour in a factory. You're best staying on fucking benefits. So instead of being angry at the immigrants trying to make an honest fucking living, I suggest you look towards the Houses of Parliament because those are the people who put you in poverty. And you can throw all the racist parties you want. We ain't fucking going anywhere. So get fucking used to it. And if it weren't for the immigrants that came over here and made your country great again, you'd be living with animals, piss and shit. Do you understand? Oh. And the homeless and the toothless can't tell me shit about this country. This is my country now. Do something. And I'm not talking about all white people. I'm talking about racist white people. And if you feel offended by this video, then it's you me I talk to. Olu ti sú wa eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ gàrí là ń mu sá èmi àtàwọn abí mi à lè jẹ ráìsì mọ́ ẹ̀wà náà ti wọ́n gàrí ọ̀gá ti di 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ̀la yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àlè rán mọ́ sùkúù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí àti forítì ẹ rí i pé orí mi gan ti pa ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di gàrí ti 1-2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọ́n bá wá nǹkan ṣe sí tá a bá tún wá bẹ́ẹ̀ rẹ̀ pọ̀ báyìí epo 680 700 là ń rà kí ló dé kí la ṣe àwa akórópè gbogbo ẹ̀pọ̀n ní òmò gbóná lálẹ́ tá a mọ̀ fọmi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan òmò lànà àní rí kankan epo náà ní ń bá a lọ owó sukú bí sàmà mi ń orí san báyìí ayé mi ò dá o. Kazeem Hussein. gbọ́ wa lọ́hùn ẹ ti wọlé ẹ káàbọ̀ ẹ bá mo ń bọ̀ akéde ẹ bá ṣe kíá because mo ní àkójọ kó ti wọlé ní orí Twitter space ẹ gbóhùn sókè mi wọ́n sà ẹ bá mute tẹ fi ń gbọ́ mi nínú lẹ́yìn parapata mọ́lẹ̀. yíyá mo ti mute wẹ́ a lè máa sọ fún àti sọ̀rọ̀ yẹn náà nígbà kan tó wù ní kò ní selection a lè sọ fún àti sọ bọ̀ tẹ́lẹ̀ tí wọ́n ń bá àwọn aṣọ ògbọ́ wọ́n ti gé àwọn haúsá ilé ti lọ lọ́wọ́ tán wà yìí ẹ mọ̀ pé epo ẹlẹgẹ́dẹ̀ ni ẹ mọ̀ fáwa ọ̀dọ̀ wa nísàlẹ̀ láti fẹ́ la àrẹ́bí àti ikú ẹ̀sẹ̀ orí fógàmù yìí mo ti wọ ọmọ kékeré kan tó ń sọ èdè haúsá fatafata báyìí tó jẹ́ pé bí wọ́n tẹ̀ sí rí nature tí wọ́n nìyẹn àwọn fẹ́ kú dẹ̀ gbogbo crisis tó ṣẹlẹ̀ lions kan fà yẹn ó dà ní pé north nìkan wọ́n ti pa àyàn èèyàn tán dẹ̀ pa kò ń ṣe méjì kò ń ṣe mẹ́ta so ìyẹn lásán gan-an ó ti hang bí gbèsè gan sọ́run federal government kan sì yìí ẹ jẹ́ á máa wòran à ń sọ̀rọ̀ 2027 ẹ tí mọ̀ tó máa ṣẹlẹ̀ kó tó di December gan pẹ̀lú gbogbo ẹ̀ tí ń lọ yìí
Nàìjíríà ti gbóná gan, ó ti gbóná jù. Kọ́ máa ta slice bread ní 1,800. Slice bread tèmi rà ní 150 kí n tó kúrò ní Lẹ́kọ̀ọ́. Nígbà tí last born mọ́ mi lọ́mọ ẹ̀ ń sọ fún tí mo ń bá sọ̀rọ̀ níjọ́ tí mo ń bá sọ̀rọ̀ lórí fún. Ọmọ ń sọ fún kóun fẹ́ jẹ bread. Ó náà ò fọmọ ní bread débẹ̀. Èló ni wọ́n ń ta bread láíláí. Ó ní òun máa ń fi bọ́tà sáàrin ẹ̀ fún wọn lọ sí skul láàárọ̀ yìí. Ó fún ní bread náà, ó ní bread wo. Ó ní 1,800 ní bread. So òun ò lè fún ní bread jẹ. Àyàtọ̀ sí yẹn, wọ́n máa ní pé wọ́n ń bẹ iṣu 10,000. Túbẹ̀ ẹyọ kan báyìí 10,000. Àwọn Hausa yẹn wọ́n máa ń fi wheelbarrow ta iṣu. Wọ́n wá bẹ iṣu ní 200. Ẹni tó bá fẹ́ ra iṣu, wọ́n á gé bí slice tá a máa ń gé sórí iná tí yẹn bá fẹ́ ṣe iṣu yẹn. Ẹ̀wọ̀n máa ń slice iṣu. Kẹ́lẹ́ mọ̀ kó ti lé. Láyọ̀ sí tẹ̀ ṣẹlẹ̀. Ìmáà tá a sọ̀rọ̀ yìí, ìgbà tó ń bleed Láyọ̀ sí láyé Jonathan dá owó yẹn padà, ó dá owó epo yẹn padà. Òun náà ṣe ń sọ pé ó yẹ kó dá owó epo yẹn padà ni. Gbogbo ọgbọ́n tó gbọ́, gbogbo ọgbọ́n olè. Ẹ mọ̀ pé ń sọ lẹ́ẹ̀kan mo ń gbọ́ tẹ́ ní pé tó tún sì ń dọ́gbọ́n náà ni bó ti ń sọ̀rọ̀ bí ẹni tí ṣe ṣàgbo ẹ̀ pé yìí. Irọ́ ni ọgbọ́n olè ló mọ ọgbọ́n olè, ọgbọ́n kan kọ̀ǹpáàtì government property wọn, ọgbọ́n kan kó sáwọn èèyàn lábẹ́, ọgbọ́n tí wọ́n jí nǹkan, ọgbọ́n tí wọ́n mọ́. Kí ni pedigree Senate president? Ẹ sọ fi Senate president ní àpájù. Kí ni pedigree ẹ̀? Ẹ gbàgbé ẹ̀, ó ti ń dójú ẹ̀ bọ̀ báyìí sí yìí. Tí wọ́n bá survive, tí Tinubu bá survive 2024 yìí, ẹ call me bastard. Torí àwọn Hausa yẹn ò ní gbà bọ́n ti wà ẹ̀. Ìyá yẹn ti pọ̀ jù. Ìyá ń jẹ àwọn kó tó di pé ìyá dójú ẹ̀ tó báyìí. Tẹ bá take note, ẹ rí pé lọ́dọ̀ àwọn Hausa, ní táwọn pass through, ó burú ju ti South West lọ àti South East gan lọ. Ká má ti wà sọ̀gbà tí gbogbo ẹ̀ tó wá lé kókókókó bí ojú ẹja yìí. Ikú dẹ̀ nìkan ló lè gbàsọ lọ́rùn ewúrẹ́ táwọn kò fẹ́ gbọ́ nìyẹn. Ẹ̀ ń bá wọn jókòó, ẹ̀ ń bá àwọn gọ́fìnà yẹn jókòó ṣe meeting. Ṣé gọ́fìnà tó rí over $500 million every month lẹ́fẹ̀ẹ́ máa bá jókòó ṣe meeting kókó má contest. Àfi tá a bá pa wọ́n, ẹ máa gbé tó lọ jàre. Ẹ ṣe gan ni. Mo kí brother wa tó wọlé. While I was when the call was in, I was doing some few background check on something. And I picked up this information says that an American Air Force military plane C-17 Global Master 3 was spotted at the Lagos International Airport. Kí ni nǹkan tó lè máa lọ ṣe ní Lagos State? Mo ń bọ̀, mo kí gbogbo alẹ́ kan sí i. Hello caller, mute ti background ẹ, mute background. Mo ń bọ̀ akéde ẹ má bínú, mute background ẹ ti wà lórí live pẹ̀lú mi, ẹni tó ń pè wá. Hello Mr. Koiki ṣe wà ókè. Àlàáfíà. Ẹ fún mi ní 30 seconds. Kí lẹ rò pé plane yìí wá ṣe ní Lagos State? I did a quick Google search. The last time tí plane yìí kúrò ní Africa was July 7 from the military base tó wà ní Niger. The last few US troops departed the Air Base 101 in Niger on the July 7, flying on the Air Force C-17 Global Master 3. The moment marks a milestone in the ongoing effort, but video evidence is now indicating that these aircraft have flew either in or out of Lagos State, but that is the video evidence that you're watching right in front of you. What is going on that we don't know? There's a lot of shit going on in Nigeria, and only America and the European country knows. Ẹgbẹ́ òsókè kọ́lá, mo ń bọ̀ akéde lẹ́ẹ̀kan sí mo apologize. Ẹ ṣe Mr. Koiki, ṣe rí ọ̀rọ̀ place ẹ ọgbọ̀tọ̀. Bẹ́ẹ̀ni. Àti sọ́síwájú in the sense of àwọn West, àwọn náà ń da oko Africa rò, ó dẹ̀ dìgbà tá a bá gbára wa lọ́wọ́ wọn. Ṣé wá rí the problem ta nísìnyí pé ṣe rí Bọ́lá Tinubu olórí burúkú ayé àti ti ọ̀run ni máa yẹn. Torí pé kí ni ẹ jẹ́ ká kọ́kọ́ wò láti ibi tí ó sọ pé òun ti pé 70 ọ̀ àkọ́bí ọmọ ẹ̀ ó jẹ́ 60. Ẹ jọ
ṣé ó lè bí ọmọ ní age of 10 years ẹ wo gbogbo tí màánù èdè ń kó wa sí náà nìyẹn òun dẹ ìyẹn nìkan dẹ kọ ẹ wo ayé Buhari náà nìyẹn wọ́n ní kí Buhari kó print pé kó fún wa ní certificate títí tí Buhari fi lo ọdún 8 tó fi kúrò bẹ́ẹ̀ Buhari ò rí ẹni provide fún ọmọ Nàìjíríà ohun tó kàn ń ṣe mí láàánú ni pé tó bá ní pé kò kàn ẹ́ ó yìí máa kàn ẹ́ tó yẹ pé wà á ní I'm saving Nigeria save Nigeria for what Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà Britiko ló dá Nàìjíríà Lord Lugard ló dá Nàìjíríà torí ọ̀rọ̀ wọn ò yé mi rárá so now ẹ ṣe program kan láàárọ̀ tẹ́ ń fi mango àti apple tẹ́ fi ṣe àkàwé ṣe mọ̀ ihun tí Tinubu ń lò fún gbogbo wa ń sìn nìyẹn tó jẹ́ wípé kò sí ọ̀rọ̀ lẹ́nu mánú yìí mo sọ gangan lórí program Yorùbá Wuyì bóyá 2-3 days ago ṣé Tinubu ti gbàgbé nígbà tó ń takò Jonathan ni ṣé Tinubu ti gbàgbé nígbà tó jáde fún protest láyé Jonathan ni ṣé Tinubu ti gbàgbé ipò ló ń gbé Buhari wá ni ṣé Tinubu ti gbàgbé tó sọ wípé ibi tí Buhari parí iṣẹ́ sí ibẹ̀ ló ti máa bẹ̀rẹ̀ gbogbo wa dẹ̀ ń fojú rí nísìn so ẹjọ́ ibo ni Tinubu fẹ́ hide sí mọ́ńsẹ̀ tí àwọn ọmọ Yorùbá òdodo káàkiri nísìn tó yẹ pé àwọn olórí burúkú kan tán ní kéré ọmọ wọn tó tún sì ń hide ifo gọ́ọ̀mẹ̀ntì yìí tó wá jẹ́ pé irú àwọn bàbá Adébóyè Oyèdépò Kúmóyì whatever àwọn olórí ẹ̀sìn yẹn gbogbo wọn wà ń bẹ̀ wọn sọ̀rọ̀ ṣe rí ohun tó máa padà hẹ́ǹdì ọ̀rọ̀ yìí eléyìí ò kì í ṣe pé bóyá à ń provide báwo ni kí n sọ pé bóyá à ń tà láti ṣe violence no a ní láti wọlé tọ̀ àwọn pípọ̀ èlé àti ní ìfò fún wọn ẹ wo program ẹ wo picture tẹgbẹ́ sí background bàbá tí wọ́n pa ọmọ ẹ̀ bàbá Fáṣọ̀rántì tí Tinubu débẹ̀ tó ní where is the cow bàbá yẹn wà lórí wheelchair ṣé ó yẹ kí ló bàbá yẹn tún sì lọ máa gba Tinubu lọ́wọ́ ṣá gbogbo wọn criminal gang wọn tán wà ń bẹ̀ yẹn so ẹjọ́ tó yọ náà what are we saying gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí who is fully who ṣé bá ti máa bá lọ lélẹ̀ so a ní láti dìde àwọn ọmọ Yorùbá láti ṣe needful láti go mi mọ bí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ìfún tó tún ṣẹlẹ̀ a ní láti jẹ ọkàn fún àwọn olórí burúkú àwọn àgbà òṣì yìí Adébóyè wà bẹ́ẹ̀ yẹn bàbá òṣì yẹn ò lè sọ òótọ́ ọ̀rọ̀ jáde bọ̀ ní ayé Jonathan ó bọ́ta ó lóun fẹ́ ṣe 1 million protest Idris Abdulkareem kí Ọlọ́run Elédùmarè kó bá máa bless máa yẹn ó kọ Nàìjíríà jàgàjàgà Ọbásanjọ́ ní kán lọ gbé ńgbà yẹn ṣé Nàìjíríà yẹn ṣé kò ti di jàgàjogó nísè yes wọn lè bọ́ta nísè kan sọ̀rọ̀ o àwọn Adébóyè o wọn lè bọ́ta kan sọ̀rọ̀ o Oyèdépò wọn lè bọ́ta kan sọ̀rọ̀ o ohun tó ń dùn mí lórí ọ̀rọ̀ gbogbo wọn nìyẹn o wọ́n pọ̀ bẹ́ẹ̀ o bàbá Muyideen Bello bàbá yẹn jẹ́ ìsìn máa ń sọ àwọn ọ̀rọ̀ ake tí bàbá yẹn máa ń sọ pé ta ló kó bá wa lórílẹ̀‐èdè yìí ta ni ká fẹ́ blame lórílẹ̀‐èdè yìí ta ni ìṣòro wa lórílẹ̀‐èdè yìí Adébóyè ò bọ́ta kó sọ̀rọ̀ ẹ̀ rí àbí kó sọ máa sọ pé my father told me there is a snow my father snow I want the snow to be disappear ní bàbá olórí burúkú bàbá òfò kò ní padà jèrè àwọn ọmọ ẹ̀fẹ́ ohun tí ó ṣẹlẹ̀ sí lákòókò yẹn eléyìí tó jù bẹ́ẹ̀ lọ yìí máa ṣẹlẹ̀ ajá bí aya tó bá ti jẹ́ wípé ohun tó yẹ kí wọ́n sọ ni wọ́n sọ yẹn àdàbí àyàfi tó bá ti jẹ́ wípé ìgbésí ayé ìrọ̀rùn àwọn ògbé ìgbésí ayé ìrọ̀rùn pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ló yá torí pé kí ni inú òkùnkùn náà kó gbogbo wa sí
àwọn èèyàn wa wọn ní òye, wọn ní understanding. Instead kẹjẹ kan ní understanding, ẹ túbọ̀ ń pùtì wọn sínú òkùnkùn ni. Kí ló dé kí la ṣe fún yín? Ó sú mi o, mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́ o. Ẹ ṣé gan ni. Nǹkan tèmi mọ̀ ni pé àwọn ọmọ Yorùbá a ní láti dìde. A ní láti dìde ká kọjú sáwọn olórí púpọ̀ àwọn àgbààgbà yìí. Ẹ wo bàbá Adébánjọ nìyẹn. Tinubu lọ fíìsì ẹ̀ kó tó di pé bóyá Tinubu ṣe president. Tinubu sọ fún yín pé kàkà tó òfin ní di president, ó ní gbogbo tó bá fẹ́ gbà ló máa gbà. Ẹjọ́ tí Ọlọ́run ṣe kò rí bẹ́ẹ̀ nìyí. Ẹ ṣe program kan bóyá 2-3 days ago. Ẹ ní pé Ṣòwòrẹ́ wá sílé ẹ̀ support ẹ̀. Tí wọ́n support Ṣòwòrẹ́ ni wọ́n support ẹ̀ náà. Wọ́n support ẹ̀. So kí la wá fẹ́ sọ? Ọlọ́run dẹ̀ kọ́ ló dá Nàìjíríà. Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Ọlọ́run dá Nàìjíríà, everybody knows that. Lugard àti girlfriend ẹ̀ ló dá Nàìjíríà. So kí la wá ń sọ? Kí àwọn ọmọ Yorùbá ká dìde ká jà fún ẹ̀tọ́ wa. Kí àwọn ọmọ Yorùbá even olóyè Sunday Igboho Elédùmarè ọba tó dá bàbá yẹn, Elédùmarè ọba tó mọ bàbá yẹn, Elédùmarè ọba tó fi ìṣẹ̀dá bàbá yẹn sí orílẹ̀-èdè Yorùbá, tí Ọlọ́run dá sí orílẹ̀-èdè Yorùbá kò ní kọsẹ̀ láíláí, kò dẹ̀ ní kú ní rèwerèwe tọmọtọmọ. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti ronú pé kí Sunday Igboho kó kú ní rèwerèwe, òun ló máa síwájú onítàn ló máa síwájú ẹ̀ lọ. Torí pé kí ni àwa ò mọ anybody bẹ̀tà a rí Sunday Igboho gẹ́gẹ́ bí ànábì wa, a rí Sunday Igboho gẹ́gẹ́ bí Jésù Kristi wa. Jésù Kristi ta ló mọ. Ìtorí ẹni tó fẹ́ bá wa sọ̀rọ̀ tí ń pè wá, ẹ jẹ́ ká gbé akọ́ọ̀lù yẹn náà dé nígbà náà. Ayé ìgbà nìyẹn. Ẹ ṣé gan ni. Torí ẹ̀ tán, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká sọ ilé ìtọ́jú sọ̀rọ̀. Ọlọ́run àrà gbogbo wa lọ́wọ́ o. Ẹ ṣé gan ni. Mr. Kéde ẹ bá gbóhùn sókè kí a fi gbé ẹ má bínú mo máa override àwọn call because ẹni tó yẹ kó bá a sọ̀rọ̀ látẹ̀kan I think they're trying to call in. Akéde ẹ bá gbóhùn sókè kó tó di pé bàbá wa máa wọlé if we can get through to him if otherwise ẹ ní sùúrù ká jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ èèyàn tí ó wà lórí Twitter space àtẹ̀kọ́ láti pè yín àmọ́ tó ṣe line yẹn ní ìrọ̀lẹ́ yìí. Ẹ bá ṣé ń gbọ́ mi? Okay, it looks like there's another thing playing at the background. Yeah, I think playing on the background. No, I mute your mole. You interfere. I'm not playing because you might interfere. Akéde já gbọ́ látọ̀dọ̀ ẹ̀ then alẹ́ allow bàbá wa Òkìrìbìdó even though we are almost out of time but àṣìgbọ́ méjì bí mẹ́ta. Akéde, let's hear from you because you've been on hold for a while quickly. So that's it. Yes, I'm going on jáde. Mo kí brother mi Kúnlé Bakers, thanks for the super chat. Kí má lọ gbàgbé yẹn, ẹ ṣé gan ni brother mo tó jọ mẹ́ta. Àìsàn tó ń ṣe Nàìjíríà, àìsàn tí ò gbó. Ẹni tí àìsàn tí ò gbó bá lè ṣe. Ẹ ní sùúrù síbẹ̀ bàbá Fatai Ògúnrìbìdó, màá jẹ́ kẹ́mọ̀ tí bá fẹ́ kẹ́ wọ́n ẹ̀ kọ́mi. Ẹ máa gbọ́n ṣe máa sọ̀rọ̀ lọ Akéde. Ẹni tí àìsàn tí ò gbó bá lè ṣe. Ṣé mo fẹ́ jẹ́ ọmọ kúrò? Okay. Ṣé mo pé tí a ṣe gbéra ẹ̀kọ́ ìṣẹ̀lẹ̀ láwọn ọ̀dọ́ tí a fẹ́ tẹ̀lé àti ìlú ìdákan. Ó bá jẹ pé báyìí láti ń bá lọ, ọmọ àti láti wọ́n ti tẹ̀rọ̀rìsì. Àmọ́ níbi tí Nàìjíríà ní orí ilẹ̀ ìbánisọ̀rọ̀ kí Nàìjíríà sì lè survive ọdún bá wà pẹ̀lú ọdún rẹ̀ ní ọmọ ìbọn. Ọ̀tọ̀ náà. Lẹ́yìn àwọn atájọ́ ọmọ Yorùbá lè jẹ́ bá sọ̀rọ̀ báyìí. Lẹ́yìn kan tó ṣẹlẹ̀ Nàìjíríà tó ń lọ lọ́wọ́ ẹ̀. Ní ọdún tá a wà yìí, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, pẹ̀lú àwọn nọ́ọ̀tì wọ́n ré sí láti jáde, pẹ̀lú títa àwọn Biafra tó ń lọ lọ́wọ́. Yorùbá lè ṣàkọ́ ló fẹ́ dá nípa alálẹ̀ sí ìjọba yìí. Àmọ́ a ní nǹkan tá a lè ti lọ́wọ́ ọmọ ìgbà. Ṣé rí tí èèyàn bá fẹ́ gba ìlú tó bá fẹ́ dá dúró kan yóò tán kó máa ń dúró tán máa ń ní láti ṣe. Ṣé wọ́n lè kápẹ́bù láti fi fẹ́ kó ká ní ìfẹ́ báyìí lọ́wọ́ ìgbà. Ẹni tí ó bá wo bí Nàìjíríà ń lọ lọ́wọ́ rẹ̀, ẹ má jẹ́ ká wo ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Ẹ jẹ́ ká fi ara wa
ahead of that time. Kò sí tó ṣe fẹ́ jẹ́ Nàìjíríà máa bẹ̀. Àmọ́ ṣé a ti ní kankan fẹ́ dára wa lọ́wọ́ tá a wà yìí? Tó bá ṣe ṣẹlẹ̀. Wọ́n bá gbé máa ṣẹlẹ̀ ní o, bẹ́ẹ̀ kò ní ṣẹlẹ̀ ní o, kò sí tó ṣe fẹ́ jẹ́ kó máa ṣẹlẹ̀. Kò sí àwọn Yorùbá sá ti rẹ́dì láti defend ara wa. Very good question. I'm sure we will have answer to that. Emma Binutori, Mufe rush in because we've been waiting for this call to come through. We'll come back to you in a minute. Emma Binusa. About I know we're very, very limited with time now, not to show how the communication tonight, has not gone very well. But about let's hear from you, as you come into the program now. Thank you very much, Olayomi. Gbogbo ilé mo kí yín o. Ẹ má bínú, mo ti ń gbìyànjú láti ẹ̀kan. Fóònù yẹn wọlé, ó kàn lọ sí voice mail ní normal call. And then WhatsApp yẹn kò lọ. But eventually, thank God pé mo lè wọlé. Tó gbàgbé lọ. Mo dẹ̀ ń ṣe àlàyé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ òjìrì wípé bàbá Akintoye wọ́n ṣiṣẹ́ takuntakun ní abẹ́lẹ̀ àti bàbá wa olóyè Sunday Igboho. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì bẹ́ẹ̀ ń bà wípé olúwa ló máa ń gbani ìlà kò kì í ṣiṣẹ́ ènìyàn. Ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ ká wo nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe. Mo sọ ẹ̀ mo dúró ná. Ẹ ṣeun gan ni orúkọ tèmi ni Fatai Ìgbòrìdó. Ẹ má bínú pé ó pẹ́ díẹ̀ kí n tó wọlé mo fi ń gbìyànjú ṣùgbọ́n láyẹn ni ò wọlé kó jẹ mọ́ díẹ̀. Síwájú ohun gbogbo ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣe àlàyé ọ̀rọ̀ kan fún yín nípa ọ̀rọ̀ àwọn governors tí Ọláyọmí tó ti ṣe lálàyé fún atẹ́tẹ̀lẹ̀. Nǹkan tó máa ń jẹ́ bàmíjẹ́ fọ́pọ̀lọpọ̀ àwa tí ọ̀rọ̀ yìí díẹ̀ ò ní wípé ìyàtọ̀ fi ń jẹ àwọn ọmọ káàárọ̀ òjíire ó máa ń jẹ́ ká tètè gbàgbé ọ̀rọ̀. Ǹjẹ́ ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ǹjẹ́ ẹ rántí pé gbogbo àwọn gómìnà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn ǹjẹ́ ẹ rántí pé Tinubu ló fi wọ́n síbẹ̀ yìí abẹ́ àrántí? Ǹjẹ́ ẹ dẹ̀ rántí pé gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín lọ́sẹ̀ tó kọjá wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tá à ń rí ní Nàìjíríà lónìí àwọn tó ń fira wọn ṣe ọba lé wa lórí yìí imperial agent ni wọ́n gbà mọ̀ àwọn náà mọ̀ pé Nàìjíríà ò exist. All they are doing ni wípé wọ́n ń volunteer láti serve as the agents to àwọn imperialist tó wá ń tẹ ògbó Yorùbá mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá bó ṣe rí nìyẹn. Gbogbo àwọn táwọn òye àwọn gọ́vnà wọn wá láti wá ṣe ìjọba nítorí àwọn ọmọ Yorùbá ìyẹn àwọn tó jẹ́ senators wa àtàwọn gómìnà wa wọ́n wà ń bẹ̀ nítorí pé kí ni wọ́n wá jẹ́ iṣẹ́ Tinubu gẹ́gẹ́ bí arọ́bakú Tinubu ibi tí Tinubu wá tí wọ́n sí ibẹ̀ náà máa lọ. Ẹ máa ń dẹ̀jẹ̀ ká gbàgbé wípé even ní àsìkò election àwọn ìgbésẹ̀ kan wáyé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn a ti gbàgbé ọ̀bóyá àfọkàn sí. Ẹbí kan bá máa sọ fún wa wípé even bí iná bá ń dówójò bá ń rọ̀ wọ́n bá máa sọ wípé Tinubu ó máa lose election lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lórí irọ́ nítorí pé àwọn tó ń fẹ́ kí Tinubu jẹ gómìnà ń gbà yẹn àwọn náà fẹ́ gba Èkó lọ́wọ́ ẹ̀. Ìyẹn ò kan àwa ṣùgbọ́n a kàn fẹ́ educate ara wa kó lè yé wa ní gẹ́gẹ́ bí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ má gbàgbé wípé wọ́n gbìyànjú láti fi gómìnà PDP síbẹ̀ nítorí pé wọ́n fẹ́ kí Tinubu lùsì both bases tó ti ní agbára lẹ́kọ̀ọ́ àti tó rí sùn ẹ̀wà which is Ọ̀ṣun state. Tí ò bá jẹ́ pé agídí tó dá sí pé ọtọ́wọ́ mi ò tó máa fi gàngàn fà á àwọn tí à ń sọ̀rọ̀ wọ̀nyí gbogbo àwọn ẹrù fáyà kò yẹ wọn ò wíṣì Tinubu well. Ìgbà tó dẹ̀ rí ìgbésẹ̀ tó ń gbé tó ti ń kọ Yorùbá nation kọ̀ọ̀kan wọ́n wá pínra wọn sí méjì nínú ẹrù fáyà tàwọn kan wọ́n wá láwọn sọ́pọ̀tì Tinubu àwọn kejì wọ́n sọ́pọ̀tì àwọn míì. Ìyẹn ni pé when the time comes for presidential election àwọn government máa ń unite ni wọ́n bá jẹ́ ewúrẹ́ ni wọ́n gbé kalẹ̀ òun náà máa dùn fún bí pọ́lísì wọn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ìwọ́nisẹ́ agitation yìí ìbẹ̀rù wípé Yorùbá fẹ́ lọ tán àbá jẹ́ kó dúró tán àbá jẹ́ kó ṣe ní gẹ́gẹ́rẹ́ níbẹ̀ wọ́n fi dúgẹ́ kan fi ṣe kí náà tí pè fìdí ẹ̀ ń bẹ̀ wípé ó máa fẹ́ support Yorùbá ìjọ tó ṣe jẹ́ kó ṣèjọba nìyẹn. Gbogbo gómìnà àtọ̀dọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tá a ní ilẹ̀ Yorùbá
àti gbogbo àwọn senators àti ọ̀pọ̀lọpọ̀ àwọn house of reps member Tinubu influence tó fi wà bẹ́ẹ̀ yẹn ni pé Yorùbá gbọ́ngbọ́ngbọ́ngbọ́ ò ní ipa kankan nínú ìjọba tó lọ yìí bí kò ṣe pé Tinubu ni ìjọba yìí sì kò fi ṣẹlẹ̀ Yorùbá. Ìwọ tó bá rò pé Yorùbá ní ipa kan nínú ìjọba yìí a jẹ́ pé bí bá pa ẹ́ lónìí wọ̀nyí pé àṣìṣe ẹni tí a bá ń jẹ́ lónìí àṣìṣe ẹni òun la ṣe ń bẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yẹ èèyàn wípé ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù ẹ jẹ́ ká kóra wa jọ ká gbára wa kúrò ní ọwọ́ ìyà nítorí pé Tinubu ò wá láti wá sáàfù Nàìjíríà àbí láti wá ṣe nǹkan kan nípa ilẹ̀ Yorùbá o torí pé àwọn àti àwọn àìmẹ̀wà tó kó sábẹ́ tó ń fi owó sponsor governors senators house of reps members bíbí ẹ̀ ni wọ́n ń ṣe òun ni wọ́n ń sìn òun ni wọ́n dẹ̀ ń jábọ̀ fún gbogbo ìgbésẹ̀ ìdarí tó ti gbélé kó ó dẹ̀ ṣe gbélé kó ló gbé gbogbo state pátápátá ẹ jẹ́ ká gbàgbé nípa wípé bóyá nǹkan kan ṣẹlẹ̀ pé a ní gómìnà rárá tó gbogbo nǹkan táwọn gómìnà ń ṣe àwọn òní káwọn ń gbẹ̀ṣẹ̀ torí pé ọba tó ń sáf ọba ọlọ́run tó ń sáf Tinubu ni so ọmọ Yorùbá yìí owó láwà àlẹ́ ń tó ṣèjọba lé wa lórí ránlẹ̀ Yorùbá ẹ má jẹ́ kí n sọ ọ̀rọ̀ púpọ̀ lórí ìyẹn bóyá ọ̀rọ̀ yẹn ayé wa díẹ̀ ẹlẹ́ẹ̀kejì à ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ kí gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire ẹ jẹ́ ká sọnù ká má sọnù ẹ jẹ́ ká gbìyànjú ká gba ilẹ̀ wa padà nítorí wípé ọ̀rọ̀ tá à ń sọ lónìí yìí tá a bá fi máa rí ọdún mẹ́rin tó wọn Yorùbá bá kó ẹnu wọn jọ kó wà ní ìṣọ̀kan tá a máa rí ọdún mẹ́rin ilẹ̀ Yorùbá àní kò ní sí mọ́ á ní ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ fún wa tí ò jẹ́ pọ̀lọpọ̀ wa nítorí pé kí ni ẹ wo nǹkan tó hàpùn lónìí tá a bá ń ṣàlàyé pé jápa kọ́ ni pọ́blẹ̀mù wà àti wá sí lóyìnbó kọ́ ni pọ́blẹ̀mù wà ìwọ tó kó o Nàìjíríà tó wá sí lóyìnbó ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ẹ lọ bèrè lọ́wọ́ wọn ìyá tó ń jẹ wọ́n wọ́n tó débí wọ́n tó settle down nígbà tó dìgínlẹ̀ ẹlòmíì ọdún mẹ́wàá kò tiẹ̀ tí gẹ́sì dídì yẹn kò tí ì mọ ibi tó wà rárá gbogbo ìyẹn kọ́ lọ́rọ̀ lónìí ṣùgbọ́n ẹ wá wo insurrection yìí tó bá di láàárọ̀ ọ̀la tó bá ti rí àwọn ọmọ ìlú yìí tó bá sọ pé ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wá bí ẹ kóra yín jáde àfẹ́yìn mọ́ bíbo la fẹ́ padà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa tó ti over 60 náà fẹ́ wálé tó jẹ́ pé wàhálà tó wà Nàìjíríà kò jẹ́ kí lè wálé nítorí pé Fúlàní fẹ́ gba ilẹ̀ wa wọ́n ń lé wa jáde kúrò ní ilẹ̀ wa wọ́n kọ́ àwọn ọmọ tí wọ́n wọlé wọ́n dẹ̀ tún pa wá nínú láti máa reduce population àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ wa ìyẹn lọ bẹ́ẹ̀ torí pé mo ní ìgbọ́dọ̀ máa sọ̀rọ̀ lónìí nítorí pé ó pẹ́ kí n tó wọlé nítorí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ àwọn ọmọ kan tó máa ṣẹlẹ̀ ó lè jẹ́ pé new dimension of topic ni máa sọ̀rọ̀ lórí mo ṣe sọ pé èyí ó gbọ́dọ̀ wá náà gbogbo àwọn question tí àbúrò màlúù àkọ́rọ́ mi tó raise kí n lè dáhùn díẹ̀ sí kó tó di pé ètò yìí máa parí. now insurrection yìí tó bá di lọ́ọ̀lá tó bá ní pé ẹ̀yin ọmọ káàárọ̀ ẹgbẹ̀gbọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà àti àfẹ́mìlì wọn ẹ wò náà ṣe ń sìn gbogbo ọ̀pọ̀lọpọ̀ ṣọ̀bù àwọn ọmọ Nàìjíríà àwọn ọmọ Yorùbá tí wọ́n dáná sun tó lọ tó jẹ́ wọ́n ti pa àwọn èèyàn lóríṣiríṣi nílùú yìí so tó bá dúró wáyé ká kúrò lọ́la níbo la fẹ́ padà sí òun la ṣe ní pé ọgbọ́n ọdún yìí èrè ẹ̀mí ni ẹ jẹ́ ká gbọ́n lọ́wọ́lọ́wọ́ lọ́sùn ká gbọ́n nínú ká gbọ́n lóde ká lè kóra wa jọ láti gba ilẹ̀ wa tó pé Fúlàní fẹ́ gbalẹ̀ àwọn òyìnbó tó dẹ̀ rán Fúlàní níṣẹ́ wọ́n jọ fẹ́ gbalẹ̀ tó pé ọ̀rọ̀ ìlú wa òun náà gbẹ́kẹ̀lé tí wọ́n ń sìn òun náà pàbàtì tí ò bá jẹ́ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ Yorùbá ni àwọn Haúsá Fúlàní wọn nífẹ̀ẹ́ Yorùbá dénú wọn ò fẹ́ nǹkan kan gbogbo nǹkan tó jẹ́lẹ̀ fún ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ti fi agbára gbà Nigeria Port Authority Yorùbá ló ní Airport Authority wa Yorùbá ló ní Lagos Foreign Exchange ló sọ di Nigeria Foreign Exchange pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ẹni ọlọ́run máa sọ fún wa lórí program pé ìwé ẹ̀ńbàṣì wa nílùú yìí ilé Yorùbá building ni gbogbo ọ̀rọ̀ pátápátá ni wọ́n ti kó sí abẹ́ ìyẹn lọ bẹ́ẹ̀ torí kọ́rọ̀ mi máa pọ̀ jù nípa ti US Air Force tó wọlé ẹ jẹ́ kí n rán wa létí nígbà tí wọ́n gbé ìgbésẹ̀ láti wá carry out ethnic cleansing between 2021 to 2022 tàbá rántí a rí wípé wọ́n kó àwọn oríṣiríṣi ajagunta wọlé àwọn mercenaries láti Libya láti Niger Republic láti Mauritania láti all the Francophone countries wọ́n kó wọn wọlé àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n fàìlì wọn lọ sí military bases wa wọ́n lọ kó aṣọ sójà sí wọn lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ wọn là ń rí lónìí tán sọ pé wọ́n ti graduate wọn for military school. Àwọn kan wọ̀nyí wọ́n fi ń prepare láti wá carry out ethnic cleansing. Tẹ́ bá dẹ̀ rántí nígbà kan wọ́n ní wọ́n launch Fúlàní rédíò ní Nàìjíríà nìkan bí ọdún bíi 2-3 sẹ́yìn. Fúlàní rédíò tí wọ́n launch yìí wọ́n ní French launches Fúlàní rédíò in Nigeria.
kí ni Fúlàní rédíò yìí kí ni nǹkan tó ṣe Nàìjíríà ìyẹn ni pé nígbà tí àwọn machineries yẹn wọlé gbogbo wọn ni wọ́n ní transistor tó fi ń control wọn. Màá dẹ̀ tó rọ yín létí tẹ́ bá rántí ní Gulf of Guinea there was a French frigate. Àwọn ship ajagun kan wà láti France tó wá gún wá. Wọ́n ní pé ó wá lé àwọn pirates tó wá lé ìyẹn ni pé gbogbo àwọn skin yẹn ní Buhari government náà gbà wọlé nítorí pé láti inú frigate yẹn ni wọ́n ń control àwọn rédíò yẹn láti máa fi carry out ethnic cleansing yẹn kó tó di pé Ọlọ́run gbàkóso táwọn Yorùbá fi gbà tó fi wá jẹ́ pé gbogbo akóra wa jọ nígbà rally tẹ́gbà wọn pé tọ́ba ní kó bẹ̀rẹ̀ ethnic cleansing sáwọn máa lè parí ẹ̀ torí nǹkan tó rí nígbà EndSARS táwọn ọmọ Yorùbá jáde EndSARS àti gbogbo nǹkan tó rí nípa Sunday Igboho ní rally gbogbo ẹ̀yẹn ó jẹ́ kó bẹ̀rù pé tó bá bẹ̀rẹ̀ insurrection tàbí tó bá bẹ̀rẹ̀ ethnic cleansing níbo náà máa parí ẹ̀ sí àwọn tá à ń sọ pátá wá parun yìí wọ́n á máa wọ àwọn ọ̀rọ̀ wa òun náà ṣe wá practically sọ wípé ẹ jẹ́ ká kúkú máa lo politics láti máa control wọn láti máa kó wọn ní wọn wọ̀rọ̀ lọ. Ẹlẹ́ẹ̀kejì tẹ́ bá rántí nígbà tá à ń sọ̀rọ̀ yìí ní lórí Buhari regime àwọn ship kan wá sílùú Nàìjíríà orí pẹ̀lú tá à ń sọ yìí tá a bá sọ fún yín wípé àwọn Europeans ni wọ́n gbé economy Nàìjíríà lọ́wọ́ àwọn Europeans ni wọ́n control gbogbo ìjọba Nàìjíríà Nigeria is autopilot tí a bá rẹ́ níbọ̀dì tán fi sórí àga ó kàn fi ìtẹ̀kọ́ wájú gẹ́gẹ́rẹ́ wu ni kò ní nǹkan kan ṣe nípa bí Nàìjíríà ṣe rọ̀ òun lẹ ṣe ní bó ṣe ń mẹ́sàn foreign exchange wa òun lẹ ní tọ́sán Nàìjíríà di a consuming nation torí pé gbogbo àgbáyé ló wá tán kó ọ̀rọ̀ lọ láti Nàìjíríà òun lẹ ṣe ní àwọn náà bá Dangote kọ́ àwọn náà promise Dangote pé tó fi support fún refinery àwọn náà ni wọ́n kó gbọ́ ẹ̀rọ wọlé torí pé wọ́n fi ìkan yẹn kọ́rọ̀ Nàìjíríà jáde ni wọ́n fi kówó Nàìjíríà jáde ni àwọn ènìyàn tó wá ń sọ sí wípé tẹ́lá ń sọwọ́ news lónìí wọ́n ní àwọn OPEC sọ wípé ó máa affect oil and gas industry Europe kí ló kọ Europe àti Nàìjíríà tó wáyé oil and gas of pé Dangote refinery Nàìjíríà tó bá mi wẹ̀ ó máa affect economy àbí gas and oil industry Europe kí ló kan Nàìjíríà tó bá jẹ́ pé àwọn European náà control ìjọba wa àti owó wa àti gbogbo nǹkan tá à ń ṣe. Mo sọ fún yín lónìí ṣe rí gbogbo owó tá à ń pa pátápátá ní Nigeria Port Authority wọn deposit ẹ̀ sí báńkì wa Nàìjíríà ìlú òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì bí ní báńkì wọn wà ní deposit gbogbo ẹ̀ sí ìyẹn ni pé akànní pọ̀tù ni àwọn bridge kó ni wọ́n control pọ̀tù wa torí bí gbogbo owó yẹn ń wá. Òun lẹ̀dẹ̀ ṣe rí nígbà tí bàbá yẹn jáde síta ìyẹn Dámídò Sànúsí tó ní pé wọn àti audit Central Bank rí wọn àti audit NNPC rí ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa báwo lọmọ Yorùbá ṣe wà tá a lè ronú ká mọ̀ wípé kò síjọba ní Nàìjíríà àfonífojì láwà oko ẹrú láwà ló fún wa ṣerú ni. Nígbà tá à ń sọ yìí tẹ́ bá rántí àwọn frigate kan náà wá sí Nàìjíríà láti Spanish kìnnì kan wá sí Nàìjíríà warship ó wá sí Nàìjíríà ó wá sí Port Authority and then British warship ó wá sí Port Authority Port tẹ́ bá rántí táwọn èèyàn fìmí ńgbà yẹn ẹ máa gbogbo àwọn kan yìí ẹ máa kó wọn papọ̀ kẹjẹ ká sọ̀rọ̀ mú ká má bàa sọnù ẹ̀yìn tùpà gbogbo nǹkan tá a ṣe láàyè yìí gbogbo ẹ̀ ní evidence wà tó gbọ́ àwọn tá à ń gbọ́ mi tá a máa rántí pé ìgbà kan wà tí British warship wá sí Nàìjíríà ìgbà kan wà tí Spanish warship wá sí Nàìjíríà yẹn ni pé coordination of the ethnic cleansing yẹn ni wọ́n wá carry out ṣùgbọ́n tó jẹ́ pé àdúrà gbígbà nílẹ̀ Yorùbá àti gbogbo ìrí tó rí wa ló ń fọ́nà bẹ̀rẹ̀ ethnic cleansing yìí ìjà àwọn lè parí ẹ̀ bí. Adẹ̀gbọ́n nígbà tí bàbá wa Àmọ̀tẹ́kùn director ní Ọ̀yọ́ state tó ṣe àlàyé wípé Boko Haram has already encircled Yorùbá land. Adẹ̀rí mo ṣe ń kọ́ àwọn èèyàn nínú àwọn sójà wa àwọn Boko Haram wa wọ́n mú fáìlì wọn sí igbó wa ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn kan yóò yẹ káwọn nípa ẹ̀yìn èèyàn wa. So, bàbá wa rí US Air Force tó wá sẹ́kọ̀ọ́ lónìí ẹ wá mọ̀ wípé ó mà ṣe o. Ó ní ìtumọ̀ ọmọ Yorùbá ó ní ìtumọ̀. Ṣé ẹ̀mí pé lọ́sẹ̀ tó kọjá nígbà tó ń ṣe kíni tó ń ṣe protest wọ́n kárí flagi àwọn tí àwọn Rufai àti Ẹ̀yábẹ̀rẹ̀ tán lọ kó wá láti Niger Republic wọ́n kárí Russia flag that sends a message to America wípé
ṣé Russia tún fẹ́ wá láti wá take over Nàìjíríà bí wọ́n ṣe take over àwọn francophone countries ni tẹ́ bá rí American Air Force tó fly wá sí Nàìjíríà tó ní ìtumọ̀ ẹ jẹ́ kí n rán ilé tí ṣé àmọ́ ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ sìn America is building the biggest embassy in the entire world sí Èkó jẹ́mọ̀ kí ni túmọ̀ ẹ̀ torí wọ́n ti rò pé we have been captured already our life is being used by them àwọn ni wọ́n ní wá tún mọ́ wá bí odò àjẹ́ lágbára kan wọ́n ti àkọ́ntì lo àwọn Fúlàní wọ́n ti lo ìjọba Fúlàní all the options tí ìjọba ti àwọn ìṣíṣú wọn ti parí láti wá sọ wá di ìdàkudà nílẹ̀ Yorùbá so that nígbà tábà wá wí ìta lágbára wọn gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí i tó fi ní kọ́wá ká lè wí tó lè wá kárí àtẹ́tí kéèsì wọn òun pẹ̀lú nǹkan tó ti ṣe ń gbìyànjú tó àwọn náà wá fi Buhari náà wá fi àkọmọdé náà accomplish gbogbo mission yẹn gbogbo mission Buhari ni pé to come and accomplish gbogbo plan wọn tí wọ́n ti ṣàtẹ̀wá kí wọ́n bẹ̀rẹ̀ sí consolidate agbára tí Buhari wá nìyẹn òun náà ṣe dáàbò consequence tí wọ́n fi gbogbo Fúlàní ṣe security chief di entire Nigeria ṣe pé Fúlàní lọ́wọ́ ẹ̀dín gbogbo security wà pátá Nigeria. ẹ̀yin èèyàn wa ẹgbẹ́ ká jí nítorí pé slave trade náà fi wá ṣe àwọn gómìnà tá à ń sọ̀rọ̀ yìí ní àti àwọn pastors tá à ń darí tí ààbò mi dárúkọ láti ẹ̀kọ́ gbogbo àwọn tá à ń sọ yìí sẹ̀ àní ẹrú ni wọ́n ń tà wá sí they are slave traders president ni slave dealer senators o àwọn ọba kọ̀ọ̀kan tó fún ní ọ̀rí jẹ́ pé abẹ́ òrùlé wọn ní ọ̀rí wà tó ń tún sọ fún wọn ní ìkan ẹ̀rí ohun ìní wọn gbogbo àwọn house of reps members wọ̀nyí gbogbo àwọn pastors yìí àwọn ni wọ́n ń tà wá fún bí ẹrú wọ́n àwọn òyìnbó yìí torí pé wọ́n kó wa bí ẹrú àwa la máa gbára wa kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe tá a bá gbára wa kò dẹ̀ tó máa gbà wá òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ òun so ẹ jẹ́ ká gbọ́ ọmọ Yorùbá ẹ jẹ́ ká dìde ẹ jẹ́ ká láti jẹ́ bàtí tí wọ́n á sẹ́kọ̀ọ́ ẹ jẹ́ ká ní ọ̀kẹ́ dá kí gbogbo àgbáyé mọ̀ pé we are in trouble a fẹ́ jáde kúrò ní Nàìjíríà kò kì í ṣẹ̀ṣẹ̀ náà tí àbáwọ̀ ìgbésẹ̀ kò sí ẹni tó máa bá wa gbé o wọ́n dẹ̀ ní pé dákú ẹ̀ jáde fún wa ló máa ń pa ìfún ẹ̀ mọ́ ni tá a bá ń bẹ̀rù wípé fi ìfẹ́ kú kìnnìkan títí tó máa fi jẹ wá wọ́n fi jẹ wá kú sí i wọ́n fi fún wa títí tí wọ́n fún omi jáde tán ẹ̀jẹ̀ náà fẹ́ máa fún sí i ìyẹn ni pé they want to eliminate us and half òun lè ṣe rí tí wọ́n ti bọ́dà wa nísàlẹ̀ ń bí tí wọ́n ṣí bọ́dà sílẹ̀ lókè lọ́run torí pé ìjọba Buhari ni Tinubu kọ̀ǹtínú ó dẹ̀ ṣe lọ́la ìkó dẹ̀ lápẹ́ ìjọba ìkó lágbára kankan ń bẹ̀ afẹ́ akọ̀ kò sí nǹkan tá a lè ṣe sí Tinubu represent wa gbogbo àwọn tó bẹ̀rẹ̀ sọ pé Tinubu ó ń sẹ́tù àwọn tiẹ̀ torí àwọn ló ń lò gẹ́gẹ́ bí slave traders òun ni slave dealers àwa fúnra wa la máa gbára wa ní agbára ṣe Ọlọ́run ní ọ̀sẹ̀ tó ń bọ̀ other topic tí ọbẹ̀ ọdún bá gbé àwọn bá ṣe máa tìtẹ̀ ní agbára Ọlọ́run máa tètè wọlé kí ẹ bá sọ̀rọ̀ dáadáa ẹ ṣeun gan ni o ní agbára Ọlọ́run etí wọn ò ní di o ojú wa dẹ̀ là á lè mọ̀ wípé gbogbo ẹrú la wà àbí tá a bá kóra wa jọ láti gbára wa tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ẹ wo air force plane tó láǹdì yìí signal kan rí nípa Russia flag òun náà ṣe wá o ẹ jẹ́ káwa fúnra wa kárí ìfìsà àwọn tó ti kọ́ lẹ́rú láti pípẹ́ wá tẹ gbogbo àgbáyé ní wákàtí ọ̀wọ̀ yìí tí dúdú wà pátápátá more than 70% of the entire blacks ní America ní o UK ní o DISSOLUTION Yorùbá ló wà lára wọn àwọn tó kọ́ ọlọ́kọ̀ ẹrú ní gbogbo tó lọ́kọ̀ ẹrú tí wọ́n rí lé dé sí mọ́ àwọn là ń pè ní gáńgá ń pè ní àwọn akátá àwọn èrèké ọ̀kan tá a máa rí fáìsì ọ̀dà fún àwọn ọmọ wọn láti gbà yí wa so ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ nítorí pé Yorùbá ò kì í ṣerú ọmọ ọba ni wá a gbọ́dọ̀ kílèmù àwọn ahóhùn royalty padà láti gba òmìnira wa tí àbá gbà ó tọ́ fún wa nìyẹn ẹ ṣeun gan ni ẹ má bínú o lágbára Ọlọ́run ẹ pẹ́ fún mi máa rí yín bá ọ̀sẹ̀ tó ń bọ̀ a máa jọra wa bá sọ̀rọ̀ ẹ ṣeun. tó a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tai Ògúnríbidó pé wọ́n bá wa manage time yẹn ní ọ̀sẹ̀ tó ń bọ̀ wá rí 1 hour yẹn lò fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀ ní rally this is what the building looks like Tembo. So if you're coming for the rally, God's willing, in October 12, postcode they need W127FA. I just allow maybe one more to 2 calls. About I briefly to replay a very program in 3 hours long. My rush in my bino. Egbon soke straight. Yeah, okay. I get to start.
gbogbo nǹkan tí àwọn tó sọ̀rọ̀ ẹ̀ sọ gbogbo wọn náà ọ̀nà jánu. Mr. Koiki, briefly mo fẹ́ kẹjọ kẹ́ bá mi bóyá after ètò or bóyá another ètò míì tẹ́ máa ṣe. There is something going on nísàlẹ̀ lórí Nàìjíríà báyìí and it is alleged, èmi ò ní sọ pé tòótọ́. Is there any, I don't know, to your best knowledge, is there any agreement kankan lẹ́yìn àwọn leader wa bí àwọn tó ń lead the Yoruba nation with Tinubu? Any agreement? Because what they are saying now is that àti ṣiṣẹ́ ta fẹ́ ṣe so Yoruba nation ti lọ dákẹ́ pé wọ́n ti gbà nǹkan tó ń fẹ́ gbà pé they are not pushing torí kó jẹ́ aṣíwájú ó ti said to everybody. I don't know. I'm okay alleged, but it's kind of talk to generate Terry, you said something that you said is a kind of thought. There's a lot of rumors that goes on that will go on and go on. And people will always say, oh, in a rumor, there's always going to be some evidence and facts. First and foremost, that's what I said. Enisuru. That's why I said you should respond. I'm responding to the question now because this is a very, very important question and I want to clear it out. First and foremost, okay, are we talking about the Dupo Onitiri version? Because if you're talking about Dupo Onitiri version, yes, okay. Dupo Onitiri, everybody knows the agenda. Okay. But over the answer nipa àwọn tí Baba Akintoye àti Igboho, I can tell you that is all bogus and there's nothing of such. That's all. Okay. Many people sit down in their WhatsApp group and they don't have anything more than the fact. This is not true. This is. Many people know it's just a rumor and it's not true. That one aside. Then lórí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀, Mr. Koiki, kò sí ìgbà kankan tó yẹ kí ọmọ Yorùbá àtàtà ó ronú pé a gbọ́dọ̀ wà nínú Nàìjíríà. Àti kò yẹ kó jẹ́ thought wa rárá. Kò tẹ̀ yẹ kó flash mind wa pé can we still remain in this Nigeria? Things were so bad. As in so bad. Tẹ́lẹ̀ tá a sọ pé nǹkan bad náà ìyẹn as in eré ni. Things were so bad. Okay. So bad. 1,000 still the bread at the one mobile. This is so bad. So taba sọ pé ó kàn yẹ pé mi mọ̀ ìwé táwọn èèyàn ṣe ń rò ó yàtọ̀ sí gbogbo wa ò tí ì fi nǹkan pè gẹ́gẹ́ bí àwọn. When people say things are so bad, about election lálẹ́ Yorùbá people will vote. That is what I'm saying. We are not in the same page. Okay, in terms of advancing, I want to continue to prepare Kale. And that's the reason why we need to penetrate into that level of the people that still have these, myopic thinking that there is something in it with them. We got to go in or out for them. What I mean by that is, the education has to come up online and goes proper into, the local grassroots. And penetrating. If not, many of them will die. And like I said, I mean, I don't want to go into all the details, but I know that about 1 million people. I've said it and I stick to that. 1 million people will die before we get to where we're going. And those are the kind of people that will die along the way. That is it. Because to be honest with you, I will be paying Kale from 2027, right? I know that already. Yeah. To be honest with you. Yeah, that's all they come, which is right. Sometimes that's a little bit. When you are saying some things, Nigeria, people were preparing. Even though, to be honest with you, we are, according to the rumor, that we are like towards the Tamash election, there will be a build that everybody, each executive come out of 6 years. So then, Baba you see, Tinubu is playing a lot of games. That particular one, that bill, they want to amend the constitution and allow Tinubu to go on as a kind of a president. Only look on to change the constitution one.
I will have to go back and come back on this particular soil. What they've done is they've changed the constitution to make the president take longer years than the one to lower listen. So Tinubu is also working. What Tinubu thinks is doing is he wants to be there longer than his expected timeline. And he wants to change that. Yeah, so when they are telling him about the constitution, he's not talking about constitution, he's talking about how much more power Nimo need Timoli Piwa Nigiba. And it's not have the power to resolve the crisis of regional, restructure the country. It is for a different mission. It's a completely different mission. That is the rumor. Mr. Koiki, that was goal. The little, with my best knowledge, I want to have some more going for politics, APC stuff. Before we are planning to go back to regional government, one of the plans is the two coastal road from Lagos to Calabar, from coastal road from Badagry to Kano. So two regions according to the plan, not. So what is the connection of the road gonna do if we go our separate? Now the road, no, not separate, but we'll go back to regional government. What impact is that? You said, let me say something. Sherry, bridge is only blow down. That is what we are. So all this, Tinubu is using a delay tactics. He's a criminal. I've told everybody. Tinubu is going to do exactly what is going to. Cherry don't play out in Mexico right now. I don't know. Chemo Mexico, Dada. Yeah. Kilo mention in Mexico. According to Kota, that's exactly what Tinubu wants to do in Nigeria. As long as you know that, then that's exactly. But in Mexico, that is exactly what Tinubu is going to do for you in Nigeria. So, that is exactly what Tinubu wants to do. Mission is on here. So now, how could we come out of this? And when how do you come out of it? Because our people are not going to listen to what we are saying. They are not going to listen because they are under the influence of the marabouts. And most people think that we are just sitting there, people are not listening. They are under the influence of the Fulani marabouts. They're not going to listen. So that is when it will end up into the M1. A lot of millions of billions of naira to settle some guys. The more 6 billion, I work in 6 billion naira. You spend more than that. 6 billion, billions of naira. Each local government, each local government, group kankan wà ń fẹ́yàn kan kalẹ̀ wà á gba owó tiẹ̀ wà á jáde adéyẹ̀wòmí local government lápapà. Kúrò rẹ̀ ọlọ́jà wà á gba títẹ̀ ọlọ́pàá gba títẹ̀ sójà gba títẹ̀ wọ́n ṣe pín owó nìyẹn. That's why I tell the people ẹnu àwọn ọmọ Igbo díẹ̀díẹ̀ nìkan lọ́kàn kò le things were so calm. So èmi mọ ìkọ́ tó dé ibi tí ẹni tí ibi bá dẹ̀ ń pa tó kàn rí oúnjẹ kékeré àwọn èèyàn wa wọn ò ronú kọjá ìní. Sherry, in don't play out in Nigeria. Listen. Tinubu is shocked to see the flags of Russia on the ground on the territory of Nigeria. That he was not expecting. He's expecting a lot of things to fight him back. But the Russian flag here came as one joker. And we don't even know what next. Now people be down so the next phase of what the Northerners are going to do again. I have done program for 3 years. I've never seen a Fulani come and talk to me live. So they are becoming very bold because they know that they have a lot in stock. So our people are not going to listen because most of it, Tinubu is holding 45% of the Yorubas, including our kings,
and our politicians, so they're not going to listen. Only go, you know now. If I'm not exaggerating, Tinubu myself, this man is fucking having. Olówó dẹ̀ ni everybody ń ta sí. Olówó ni. So bí problem wà nìyẹn. Ẹni sùúrù. Lagos are there, and I believe you are the one that has been creating a lot of I've just seen you coming to the chat. Don't run away yet. I want to go back because this particular Twitter handle has been one of those, and I hope is that one that has been fighting back to back. He has joined the show right now. Yeah, he's the right one. Yeah, but yours doesn't have the tick at the moment, so I believe this is not the right one. This is not the original one. No, don't show the original one. Let me have a look. 1 minute. Number of brother from Koiki. Okay. Yeah. I want to Tinubu ni. Lagos party yìí. Bọ̀bọ̀ tó wọlé tó ń gbọ́ mi nísìn. I want to Tinubu ni. So these are the ó ti sájáde olórí burúkú. Ó ti sájáde. They're bombasted. Ó ti kúrò lórí Twitter space tó ti ń sọ mo ti sọ ó ti sájáde. Ẹ bá sọ̀rọ̀ lọ. Àwọn Yorùbá ọmọ down face. But now, àwọn Fúlàní náà màjàmọ̀sá náà ń ṣe. Wọn ò mọ ẹ̀dà tó bá pé Ìgbò náà ń bá dì wọ́n ò mọ Yorùbá wọ́n rò pé àwa kan ní so wọn ò mọ níbo la lè gbà yọ níbo làwa náà lè gbà yọ. To be honest with you, níbo la fẹ́ gbà yọ. The North are playing the game that Tinubu is not expecting. The Southeast will play the game that Tinubu is not going to expect. And we are also going to play a game that he will not expect. And I will not say more than that. In time when you're fetching the pay, Sherry Teba one is in terms of way, what is sign agreement to come? Then they expect me to come out and say something and reveal something. And I'm not going to reveal anything. It doesn't matter, what the tricks that comes in. Look, I at least 4 years I've been in these. Sherry Tinubu and so on. Monty, the late Allah is offering at Igbowo. And I'll just leave it like that. Gbogbo yóò mọ̀ in terms of power ní private nínú yàrá wọn nínú kọ̀rọ̀ wọn tó ń ṣe inú palace inú private residence wọn. And I'll just leave it like that. Ẹ yẹ ká máa bá ṣe lọ. Gbogbo kìíní yẹn ṣe ẹ má wọrí ara yẹn. So gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ wá ń gbọ́ wa báyìí láti ilé tó wà lókè àjò tó wà ní kíní tẹ̀ ń gbọ́ ìpè. Kí ló ṣe sájáde o ti wọlé padà ọmọ àlè one bastard Lagos party. Ẹ jẹ́ kí gbogbo wa ká ní ìrònú wàdà kárò lẹ́ẹ̀mejì ní ilẹ̀ míì ilẹ̀ Yorùbá yìí náà là ní. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí wà ní Nàìjíríà. Only Igbo people must go. But Lagos party, I don't know whether it's the same one here. Ó ti sálọ ìjọ lórí burúkú. Only the Lagos, only Igbo must go ní 20th to 30th of àwọn fún wọn ní 1 month. Ọ̀rọ̀ ní tán ní eré kan nírònú. Gbogbo ẹnikẹ́ni tó bá ń gbọ́ mi tó jọmọ Yorùbá ò wà nílé ò wà lájò gbọ́ dáadáa ní ju ìlú ìkan lọ ní ju ilẹ̀ Yorùbá ìkan lọ. Ẹ jẹ́ kí gbogbo akájọ pawọ́pọ̀ kájọ tún ṣe. Nǹkan tó ní káàkù bá ní láti ṣe tó bá jẹ́ èèyàn kan lórí bá sọ̀rọ̀ ó wà ní Nàìjíríà èèyàn méjì lórí bá sọ̀rọ̀ ó wà lókè òkun ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ lè fowó ràn wọ́n lọ́wọ́ ẹ fi ràn àwọn ẹ̀yin tẹ́ lè fọ̀rọ̀ yìí sọ ẹ̀yin tẹ́ wà intellectual property ẹ jẹ́ kí gbogbo akájọ pawọ́pọ̀ kájọ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá pé gbé kéwì gbé ẹ jẹ́ kájọ gbé Mr. Koiki Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́ agbára fún agbára yín. Thank you, sir. Mr. Koiki, ẹjọ́ má bínú sá. Lagos media yẹn orúkọ ẹ̀ jẹ́ Olúwa. Mo tẹ̀ nílò orúkọ ẹ̀ kò sí nǹkan mọ́ orúkọ ẹ̀ ṣe orúkọ ẹ̀ is useless to me ní ọ̀dọ́ sí máa tẹ̀ nílò orúkọ ẹ̀ ọmọ àlè ni. Ara àwọn olórí burúkú kí aláwọ̀ olórí burúkú ọmọ Yorùbá nìyẹn.
olórí bombastar ẹ tó ń wọlé tó ń jáde. All right, we've done the 3 hours clock already with 40 minutes past the hour. Moki Momsini, Moki Dada, Moki Kunle Bakers for the super chat, and as many of us silent, quiet listeners. There's a lot that Tinubu thinks he knows about the North, just like MQ Abiola thinks he knows about the North until he was killed. Tọ́bá sọ fún ọmọ Yorùbá pé àwọn Haúsá Fúlàní àwọn Fúlàní the Northerners wọ́n máa pa Abiola fẹ́ràn fún àwọn èèyàn máa dispute ẹ̀ pé wọ́n lè pa. Tọ́bá sọ fún ọmọ Yorùbá before even the election of 1990 pé bàbá yìí o bó ṣe ń lọ yìí o àwọn ọmọ apá sọ̀hún ni o, because he was one of them. He loves them, he enjoyed everything around them until he was killed. And Tinubu was just reason say gbogbo àtàbárí picture yẹn màá lọ wá jáde again màá lè bí alọ́la àti bá ní time. A rí pé Tinubu ó máa ń wà lẹ́yìn MK Abiola. So òun fẹ́ prove nǹkan kan gbogbo wọn ní jẹ́ kó rí prove délẹ̀. Whatever he's planning to prove wọn ní jẹ́ kó prove délẹ̀. So gbogbo ilé tán wá nísìn wọ́n sign agreement kan pẹ̀lú Tinubu. Tinubu is not going to sign any agreement with anybody to issue Yoruba nation. I can tell you that. Bàbá fraudster gidi criminal gidi ni bàbá tẹ̀lé yẹn. Tinubu ò ní sign any goddamn Allen Conde one àtijọ́ mẹ́ta. I haven't signed you for a few days now. Mokin Grammar Comfort Adeleye. He's not going to sign any agreement with anybody. So bí àwọn bá sọ pé Tinubu ń sign agreement pẹ̀lú àwọn tó ń ṣe Yorùbá nation àwọn wọn ti gbé ní mugun. Yàrá Grace olóṣèlú wọn ti gbé ní mugun. Oh yes, APC is already a dead party. APC tẹ́ẹ̀rín yẹn is already a dead party. Wọ́n máa float party ní Mọ́lára. And that will the end of APC. The end of APC yìí 2015 ni gbọ́n mi kan ti sọ pé mi pé the end of APC ní 2015. The APC yẹn the end of it was from the 2015 after tọlọ march pẹ̀lú CPC olórí burúkú dead or alive Buhari táyẹn tí tó tá mọ̀ bí ó ti kú bó wà láyé bó kú sí Saudi bó sí Saudi whatever it happen. Gbogbo tó bò mọ́lẹ̀ ojú Ọlọ́run tó ẹ máa káwá wà wọrí. Èyí tó ń pa wọ́n lẹ́kún nísìnyí pé ọ̀nà owó làwọn fẹ́ fi paná táwa ń sọ yìí. That's in tó fún àwọn ní concern nìyẹn because àwa ti jẹ́ bàbá edict fún Tinubu àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀. Ìyẹn mo ṣe lọ pẹ̀lú àwọn governors. Ẹ rí pé I focus on the line because I want to end this program and I want us to go with something because in every program you have to take something concrete out of it. Tí bá ṣe program mo fẹ́ kẹ́ rántí nǹkan kan èyí tí mo ṣe láàárọ̀ apple àti mango trick àkókò mọ̀ pé lè ní máa tó wá sọ lálẹ́ but the trick tí Tinubu ń lò ó tútù bẹ̀rẹ̀ sí ń lò nísìn is a fraudster. Now let's even agree pẹ̀lú nǹkan táwọn èèyàn sọ pé wọ́n ti sign agreement ṣé wọ́n sign pẹ̀lú àwọn Igbo náà wọ́n bí wá ni o ṣé Tinubu go sign pẹ̀lú àwọn Yorùbá as he done the same thing with the South-East pẹ̀lú àwọn Simon Ekpa so that means pé Simon Ekpa náà ti sign agreement pẹ̀lú Tinubu ṣé Simon Ekpa àbí Nnamdi Kanu ó ń sign lọ́wọ́lọ́wọ́ nísìnyí pé ọmọ Tinubu àbẹ já release mi ó tẹ̀ ti sú níbi tí mo wà báyìí ikú ti fi pa mí báyìí bàbá mi Razak Bankole ní Tinubu always telling lies àwọn tó mọ̀ dáadáa mọ̀ sí mi wà lára àwọn tó mọ̀ dáadáa ṣebí èdè ló ń ṣe ní London kó tó padà sí Nàìjíríà ní 1999 ok ṣé Tinubu wà on exile ní UK ṣe àparọ́ ọmọ fún yẹn ni ṣé nígbà tó wà ní UK ṣé wọ̀ lẹ́gbẹ́ mo ń bèrè ní
èmi gan tẹ́ pé mo wà ní UK for 24 years ní ọkàn lè sọ pé mo wà ní ẹgbẹ́ kankan but I participate in many events within the Nigerian community. Apart from being a media personnel, there was a lot of things, at least kódà ìtàn náà ṣe Ìjẹ̀bú Òde kìíní kan mo kàn lọ represent ni pé yes torí wọ́n náà ń lọ wọ́n dẹ̀ mọ̀ pé Koiki ọmọ Ìjẹ̀bú ni ó yà nìṣó la lọ sọ́dọ̀ bàbá bomb bastard olórí mo ní bomb bastard ní gbogbo wọn the former Nigerian High Commissioner tó padà ṣe bẹ́ẹ̀ dé táwọn èèyàn kú sínú bá tiẹ̀ ní London bíbá ẹ̀ gbogbo wọn la máa fún ní oyè oríṣiríṣi bàbá George Ògúntadé àwọn èèyàn kú COVID àwọn èèyàn kú nígbà pati àwọn tó lọ jẹ pati wọ́n padà kú àìmọ̀ àwọn tó kú dànù tí mo débẹ̀ tíyàwó ẹ̀ sọ pé wọ́n invite mi pé kọ́ lọ sọ fún Koiki pé kó máa kúrò ní pati àwọn èmi tí ń bá wọn jà tipẹ́ yìí lẹ́sẹ̀ ń rò pé bóyá ó mọ̀ mí ó náà wọn bàbá mi nígbà tí bàbá mi ṣe printing press mo sọ the same thing pẹ̀lú ìyàwó Ọbásanjọ́ bomb bastard àwọn wèrè èyí lẹ́ rí wọn bí èèyàn èmi ò rí wọn bí èèyàn olórí burúkú ní gbogbo wọn mo sì ní kọ́ ni kí n máa ṣépè fún mi bomb bastard ní gbogbo wọn ìyàwó Ọbásanjọ́ sọ fún mi pé òun ṣiṣẹ́ lábẹ́ bàbá mi nígbà tí bàbá mi tó ní printing press pé àwọn máa ṣe ìbògúndè that was in 2017 ọ̀tọ̀ nìkan tèmi bá lọ sábẹ́kúta àwọn tó mọ̀ mí lórí social media wọ́n mọ̀ pé media ni mo sọ ní Mr. Koiki ẹni tàbí bá ti wà Nàìjíríà àwa gbé ilé ẹ̀kọ́ máa fi mọ́tò air condition wá gbé mi mọ́tò tó wá gbé mi orúwó mi dábẹ́kúta ni ọmọ mine mo ní kọ́ sí window mo lọ fún wọn ní free publicity ẹ̀yin lẹ́sẹ̀ mọ̀ mí ẹ lọ sábẹ́kúta níbi tó ti ń ṣe kí ló ń pe aṣọ tó máa ń ṣe yẹn I went there and from there wọ́n ní okay ká ṣeré lọ sábẹ́kúta Ọbásanjọ́ library mo ní kó dáa àti ṣiṣẹ́ tẹ̀yìn tán èlò làwọn máa sọ fún mi èlò lẹ́fẹ̀ẹ́ san fún mi ẹ̀yin lówó lọ́wọ́ ni ẹ lówó náà ẹ yẹ ká wo bó ṣe lè wọ̀ táwọn èèyàn bá rajà ẹ bá make owó ẹ look after me èèyàn kan lè jáde Nàìjíríà kó sọ pé nígbà tí mo wá ń ṣe media fún yín for free mo gba owó lọ́wọ́ yín èlò lẹ́fẹ̀ẹ́ san and I'm talking about in 2017 bá ṣe dọ́dọ̀ OBJ library nìyẹn mo ti kọ́kọ́ débẹ̀ wọ̀ jẹ́ kí n wọlé you know that wọ́n ní àwọn ń ṣe event kan nínú center yẹn I was not allowed to go in wọ́n ní wọ́n kọ invite me you know that èyí tí mo bá wá tẹ́lẹ̀ kan nìyẹn library la fi wá wò wọ́n dẹ̀ jẹ́ ká wọ library wọ́n jẹ́ ká wọ library bí àyẹn ṣe sọ̀kalẹ̀ nínú private lift wọn báyìí ọwọ́ mi ló jáde sí bí dẹ̀ ṣe súnmọ́ ẹ̀rọ tó wá látara London àwọn sì kẹ̀ ẹ kúrò pé kí màmá yìí ní bá súnmọ́ màmá yẹn ìyàwó Ọbásanjọ́ ni mò ń sọ yìí èyí tẹ wà Nàìjíríà tẹ gbogbo àwọn ìyá yóò gbádùn gbogbo wọn kòkòrò rìn lórí gbogbo wọn pátá bí ṣe súnmọ́ nìyẹn ìbáni ká sọmọ mi ó ní ẹlò rákaná lẹ́sẹ̀kẹsẹ̀ mo bí ṣe dárúkọ mi báyìí orúkọ yẹn ring bed ni ó ní ọmọ Mọ̀jídì Koiki mo ní bẹ́ẹ̀ ni ló bá so mímú ló bá dún ní ká padà sókè nínú private lift yẹn gbogbo security wọ́n mi bá bọ̀bọ̀ tó sì wọlé táwọn ṣì ń fẹ́ máa rọ́fà rù báyìí ọkàn ti sún lẹ́sẹ̀kẹsẹ̀ ìyàwó mi ló bá wọn wé gèlè níjọ́ yẹn èyí tẹ́ wà ń lé gbogbo àwọn olóṣèlú yẹn olórí burúkú ni wọ́n dẹ̀ bomb bastard so iṣẹ́ sọ lọ ẹ bá rò pé wọ́n gbádùn bó ṣe gbé mi lọ sínú private lift ni bá ṣe padà sókè nìyẹn nígbà tá a padà sókè lóbìjì lòun náà ló jáde nínú yàrá ló ń ṣe kẹ̀tẹ̀ kòtò ìyẹn Ọbásanjọ́ kan náà bá dọ̀bálẹ̀ mú wá kí wọn ìbá ní kí ni mo wá ṣe ní Abẹ́òkúta wọn ni mọ́mì báyìí ni lẹ́sẹ̀kẹsẹ̀ kò mọ̀ mí àmọ́ra tẹ́lẹ̀ but for the fact that he knows my dad from the name of my dad orúkọ bàbá mi dá yẹn máa ń pè tá ní bàbá mi tó wà ní Scotland tá ní bàbá ẹ̀ èmi kò dárúkọ bàbá mi fún ìyàwó Ọbásanjọ́ ó mú mi padà wọnú private lift wọ́n ní private lift àwọn tó bá mọ ibi Abẹ́òkúta kan náà ni mò ń sọ so we went back mo kí Ọbásanjọ́ OBJ mo á ní mọ́mì lẹ́sẹ̀kẹsẹ̀ mi náà mo ní mo fẹ́ tẹ kọ́bà event kan ṣe nísàlẹ̀ yẹn lọ́ba bounce mi lọ́níwọ̀ tó bẹ̀ wọ́n náà làwọn ní bíbà èyí táwọn bá ti sọ lọ́gbọ́dọ̀ gbà wọ́n náà ló bounce ẹ̀ ìyá ẹ̀ bá tẹ̀lé mi padà wá sísàlẹ̀ ìgbà àwọn tó sọ fún mi pé ṣé mo lè wá sí Ìgbògúndé báwọn máa ní Ìgbògúndé àwọn tó jẹ́ ọmọ Ìgbògún gbọ́ program báyìí tẹ bá wo live video nígbà yẹn ní 27 ẹ̀ẹ̀mejì ni mo cover
wọ́n sanwó fún mi ọ̀fẹ́ ni mo ṣe èyí máa ń rò pé téèyàn bá ti wà pẹ̀lú àwọn Ọbásanjọ́ bò mo wá láìkì kí lọ bá yẹn ẹ fún mi lórúkọ bá yẹn bákẹ́ntì kábíyèsí yẹn kábíyèsí ìbògùn bàbá yẹn láìkì mi gan mo dẹ̀ ti mọ àwọn èmi ò tẹ̀ wá mọ̀ pé axis kan náà ní gbogbo area yẹn ẹ̀ẹ̀mejì ni mo bá yín cover ìbògùn dé lọ́sàn £1 fún mi ẹ̀yin wá ń pọ́n wọn lé ẹ̀yin wá wà nù Nàìjíríà ẹ̀yin náà máa fún yín contract Ọbásanjọ́ máa fún yín contract ìyàwó ẹ̀ máa fún yín contract kí má fọ̀rọ̀ gùn làbá ìyá yẹn bá tẹ̀lé mi padà wá sísàlẹ̀ làbá wọnú hall yẹn lọ àwọn tó ti bounce mi tẹ́lẹ̀ bọ́ ṣe rí ìyàwó Ọbásanjọ́ báyìí mọ́mì ẹ má pe mọ́mì lòun náà bá pọ́n mi lé ọmọ mi dé nísìn òun náà fẹ́ cover mídíà ni ẹni kò lè cover ní bíbáyìí wọ́n ní ká ló sọ bẹ́ẹ̀ mo ní ẹ̀yìn kọ́ lẹ sọ bẹ́ẹ̀ lẹ́ǹkan ìyẹn bá ẹmọ Nàìjíríà ló bá fẹ́ ṣẹ́jú sí bẹ́ẹ̀ ṣẹ́jú sí mi ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà bíbáyìí ni mo sọ pé abroad mo ti wá mo sọ fún yín pé ká kọ̀ọ̀kan bá nǹkan tẹ̀ ń ṣe ní bíbáyìí lẹ bounce mi no whatever you want to do you can do it that is the kind of must you know somebody lábá já wọnú hall jọ pa gbogbo music èmi náà picture yẹn wà lọ́wọ́ mi màá ní kó bá mi wá jáde màá ṣó ẹ̀ fún yín lọ́la èmi náà bá ń dẹ́ngẹ́ post awọ́nulé just to let you know pé èmi ti wà on the mission ọ̀rẹ́ mi come to Nigeria ìgbà tẹ́mi wá Nàìjíríà ò bíbà bẹ́ẹ̀ dà kó dọ́dọ̀ Ọbásanjọ́ àṣé ó sì máa tẹ́ mi sì máa lọ tẹ́ níwájú wọn ìyá burúkú yẹn December ló ń ṣe ìbògúndé yẹn nígbà tá a máa lọ èmi ò dẹ̀ ní mọ́tò ní Nàìjíríà ọ̀kadà ni máa ń gbé káàkiri àwa bọ́lẹ̀ ní junction kan ṣá àwa gbé ọ̀kadà tó máa gbé wa wọnú ìbògùn ọmọ Ọlọ́run ló ní kí n má wọ white tí mo fẹ́ wọ̀ mo fi hàn sẹ́yìn backpack aṣọ tí mo wọ̀ bu débẹ̀ ni bá ṣe wá dọ́dọ̀ wọn mo fẹ́ kẹ́ máa farabalẹ̀ gbọ́ èyí tẹ́ ń jẹ́ ọmọ Nàìjíríà pé these people have no iota of respect for anybody wọ́n lè respect ẹ̀ lẹ́nìkan ya wèrè lọ́la ìyá yẹn ya wèrè mọ́ mi lọ́wọ́ ìyàwó Ọbásanjọ́ kan náà tó ń gbé sílé tó ń tẹ̀lé káàkiri nísìn tó máa ń lọ sọ́dọ̀ ìyá àdúrà tó máa ń lo glasses yẹn woman tó ga yẹn òun náà ni ó tún náà another wife kan ìyẹn wá fine ìyẹn ga àjọ pàdé ní ọ̀dọ̀ ọkọ Dàpọ̀ Williams ní Àkókó l'Ondo State bí ìyàwó náà ni máa pè wọ́n London làwọn wà màmá dáadáa náà wáyẹn ó tẹ̀ tó jọ́ mẹ́ta tí mo ti gbúrò wọn làbá débògùn bí ṣe débẹ̀ báyìí pálọ̀ yẹn tóbi gan gbogbo ẹ̀ ń ṣe yàntàn ló ń ṣe yùntùn bí ṣe wọlé báyìí èmi tẹ̀ pa pé the same ẹ̀nà àpọ́nlé tó gbé fún mi ní lábẹ́òkúta ló máa tún gbé fún mi ní bògùn ní bá ṣe wá ní mọ́mí mi ní who invite the first question tó bẹ ó ní who invited you ó yà pé mo gbọ́ wẹ́ẹ̀rì that is the kind of tricks that this bastard use on every single one of us mo ní ẹ̀wọ̀n pàwọ́ ara ọmọ London bí à ń ṣe èrè mo sọ yẹn mo kàn sọ sókùn wa ìyá ìyá wèrè ni bẹ́ẹ̀ làwọn DSS tó ń fún wọn ní protection àwọn yẹn ti ń ṣẹ́jú sí mi pé ẹ̀mọ̀ káwọn yẹn ti rí mi létà èmi náà ti di big boy lábẹ́òkúta nìyẹn ọ̀sán àwọn yẹn ti dá mi mọ̀ ara mi ti ń hot inú ti ń bí mi ó ní who invited you bí ẹ torí àwọn gẹ́ẹ̀sì tó wá wà nínú pálọ̀ wọn ni o who invited you I didn't invite you nobody invited you money but in Abẹ́òkúta no ìbánulẹ̀ ìdóbẹ̀lẹ̀ yìí làwọn DSS ní sáà mú mi mọ́ ọ̀ṣà mú mi wọ yàrá kan pé kọ́ńsán wà lórí ìyá yẹn o what do you want to do don't listen for now kò gbọ́n kankan mọ́ but that doesn't mean that you cannot be in this program olórí burúkú ìbùkún la mú sùn they are all born bastard ìyẹn náà dé lítà gbogbo wọn ṣì yan apààyàn orí Ọbásanjọ́ báyìí tí mo ti rí kọ́ mo kàn wò báyìí. So when some of you, what I just want to let us know tonight is that these are criminals that are fraudsters. Wọ́n máa ń trick èèyàn. Àwọn ló máa pọ́n yín lé, àwọn ló máa já yín wálẹ̀. I was that was later, she apologized and but at the end of the day, ògùn ṣe pé mo á gbọ́wọ́ lórí ẹ̀. Kábíyèsí ọba ìbògún yẹn mo rántí orúkọ wọn mọ́. Náà pé backend tv tó fún mi lórúkọ wọn bàbá yẹn like me gan mo ṣe bá wọn sọ̀rọ̀ some probably 2 years ago bàbá yẹn wá ní ọba ìbògún yẹn lélẹ̀
His Royal Highness Obadeshina Kayode Faluade Olu of Ibogun. Picture on ránṣẹ́ fi ránṣẹ́ sí mi. Àwọn lélẹ̀. Bàbá yẹn like mi gan. Mo dé ọ̀dọ̀ tiwọn many times. For another thing entirely. Ẹ máa rò pé ọ̀gọ́ yìí. Ẹ máa ń wọ́n náà bá sórí social media. Ẹ rò pé orí social media ló ti mọ̀ ní Nàìjíríà. Ẹ̀ẹ̀mejì ni mo cover Ìbògùn day tí wọ́n san £1 fún mi. Because I didn't need the money. I just wanted to do it. I love what I was doing. And I was very, very passionate about it. So tẹ́ bá ṣe ń rí mi pé lálẹ́ pé ta lélẹ̀ lọ sí Ìbògùn pé Koiki Media ṣó wá sí bíbá. And I have video evidence and so many other pictures. Mo kí kábíyèsí. Wọ́n fẹ́ pè wọ́n lọ́la. Ìtọ́ sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation mo ní sọ fún yín. Àwọn ilé tí wọ́n mọ̀ pé Yorùbá ń lọ. Ntí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation is not of the public consumption. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀. So what I'm just trying to explain to us that these are tricks that politicians, Mokia Akalamago, brother me, I gotta go now because as you can tell, it's 10 o'clock, it's 3 hours, 30 minutes. Program so tabale ṣe bẹ́ẹ̀ pay me tí mo wá láti UK. Èyí tẹ́ wá nlé Ajala máa fi sórí títì tó máa fi lé yín dànù. Bọ̀ ìtorí pé èmi náà ó mọ bàbá mi náà àná òun ló ṣàlàyé bàbá mi fún mi. Àwọn ọmọ jídì ló tún so wọ́n mi pé you're now a big man, where do you live? Mo ní London. Who is your mother? Mo dárúkọ mọ sí mi náà. Àwọn gbọ́ngbà yìí pé màmá yìí lọ London. But they're nothing. Tó o bá ti lọ máa tọrọ bárà lọ́wọ́ wọn o máa lápòlé lọ́wọ́ wọn. But ẹ bá ti ń lọ dádì project mi ẹ bá mi pe gọ́vnà wèrè ní gbogbo wọn níbẹ̀ pe gọ́vnà kankan wọ́n máa sọ sínú fáìlì ni inú bíìlì lọ́ máa jù sí. So we need a country that works, a country where you don't need somebody to know somebody to contact somebody. Look, ìlú ìyẹn ni bèbí yẹn sọ pé abẹ́ sínwín 9 million jobs wà lórí read lórí Indeed. Immigrant wo ló ń gbaṣẹ́ lọ́wọ́ yín 9 million ló wà lórí read iṣẹ́ tó wà nílùú yìí. Ṣé fẹ́ ṣiṣẹ́ cleaning ni ẹ fẹ́ ṣiṣẹ́ hairdresser ni. So ẹ̀yin ọmọ Yorùbá mo kí ẹ̀gbọ́n mi ẹ má kí nǹkan fúlù yín. Gbogbo àwọn olóṣèlú they are all the same. Look, family mi kan mo fẹ́ go into too much detail. Mo tẹ̀lé so many times nígbà tí máa wá Nàìjíríà mo máa ń rẹ́rìn ni. Ṣé òṣèlú náà lẹ́ ń ṣe lé àná ẹ̀gbọ́n ló máa ń pè mí. Àná ẹ̀gbọ́n bí ọmọ ajá níjọ́ kan mo ní ìkọ̀kọ̀ ní ìjà nìkan tó ń ṣe àwọn ọmọ ajá níjọ́ kan ẹ̀mọ́ tó máa ń ṣe fún yín wọ́n fún yín ní hajj wọ́n fún yín ní Jerusalem trip ó wà ní fún yín lówó ẹ wá máa lobby fún slot tòtẹ́ bá rí ẹni tó lọ sí Mecca lára slot tó gbé fún wọn nìyẹn. That's why people lobby and lobby and lobby. Pẹ̀lú àwọn MC Olúọmọ àwọn yẹn àwọn big boys làwọn yẹn àwọn yẹn ń jẹ owó orí títì ní 400 million every month ló ń gbà lójú títì. So ká dé mọ́ bẹ́ẹ̀ for now. Ọmọ kan yẹ kẹ́ mọ̀ pé this will not work. That kind of society kò lè work. Society tèmi rí from 2015 títí dé 2018 ni mo ti wálé. Kí tó wá wálé ní 29 ó ràn kí mo wálé ní 2019 kẹ́ tó ṣe election. I was almost lynched to death lórí burúkú àwọn tó wà ní estate kan lábẹ́òkúta. Tọ́ ní kí ni mò ń ṣe mo ní mò ń record. Wọ́n ní kí ni mo mí pé mò ń record. Ṣé mo rí pé ìkan lọ níbẹ̀ mo ní kí ló ń lọ níbẹ̀. Ṣé ojú ń dùn wọ o rí pé mo gbé INEC badge sára ojú ń dùn yìí. Wọ́n ní shadow NTA mo ti wá mo ní kí ló jẹ́ NTA mo ní Koiki Media wọ́n ní àwọn ló jẹ́ Koiki Media mo ní international media. Mo ní ṣé wọ́n ní media kan lè wá cover níbí báyìí. Crime ní gbogbo wọn. Election tẹ́ ṣe lé Ogun State 2019. Mo pity gbogbo yín ẹ tún máa ń fẹ́ lọ ṣe election mi kò lè work kò lè ní gbogbo wọn. The 60 range mo kí yan so ibi tá a máa rí mọ́ nìyẹn for lálẹ́ yìí so ká tún continue ní ọ̀la kọ́lọ́n kó ṣọ́ wa dọ̀la. Igwe James mo kí gbogbo ọmọ Yorùbá mo kí Masbi mo kí àwọn medias wa. Holiday ló ń lọ ní ilẹ̀ àjòjì àti Jerusalem bẹ́ẹ̀ ni wọ́n máa ń lobby fún ni tó bá yẹ pé mo fẹ́ gba Mecca màá ti gbà tipẹ́
láti 2015 tí àwọn APC ti wà lórí ìjọba they are all the same àti PDP àti APC wàá dúpẹ́ pé àbàràjẹ́ ìyẹn mo ṣe lè jáde kí n nọ́ọ̀kì gbogbo wọn ọgbọ́n rìsíìtì jáde pé wọ́n sanwó fún àwa wọ́n ń ṣe èrè àwọn olósanwó fún criminals kàkà bẹ́ẹ̀ service wa à ń fún yín for free so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo aláìkan sí o gbogbo agbó àpòlù ìgbé ọ̀dà rẹ̀ ẹ kí n máa lọ tirẹ̀ mí náà ìta ṣe tó lálẹ́ so mo kí Bishop Adesina mo kí gbogbo ẹ̀tẹ̀ dá sórí ètò mo kí gbogbo ẹ̀tẹ̀ máa tún wò mo bẹ ṣe wá òwò yẹn ẹ̀sánwó dáwó sílé Ọlọ́run ẹ̀dáwó we're having a good numbers of people that are watching us we appreciate it but we need your contribution so that we can do other things you know wọ́n ti send message nísinsìnyí pé bàbá ọmọ electricity ti lọ́lẹ̀ o text message ìyàwó mi ó ṣẹ̀ wọlé ní send ẹ̀sìn electricity ti lọ́lẹ̀ o tètè mówó jáde tí ti bá dé lọ́la nísìn àbí tá a wà lọ́la tí mo wá lọ́túnla Koiki ń bolówà mo ò ní nánú ilé mi àkílórí kò ní nánú ilé ẹ̀ ẹ̀rọ pé kò ní make sense mo kí gbogbo alẹ́ nǹkan sí my first time here well done sir àjọ ní àjọṣepọ̀ tó dáa à ń bá Tinubu jà níbi a nífẹ̀ẹ́ o bàá máa ń bú dáadáa o a fẹ́ràn Nàìjíríà níbí báyìí o Yorùbá ni wá o ẹ bá ti wà pé kájọ máa àdé ń ṣe crypto níbí báyìí à ń ṣe yahoo níbí báyìí ọmọlúàbí ni wá à ń bára wa sọ̀rọ̀ a máa ń bínú síra wa a dẹ̀ máa ń gbọ́ síra wa lẹ́nu tó bá jẹ́ pé ibi platform tẹ̀ fẹ́ nìyẹn à ń sọ̀rọ̀ fún àtòkò ń bí o à ń ṣe fracas níbí o platform oríṣiríṣi ló wà self determination là ń pè bíbá yìí lábẹ́ bàbá wa olóyè àti bàbá mi ọmọ Adéyẹmọ àti Professor Adébánjì ẹ tó bá jẹ́ first timer ẹ jókòó ẹ gbọ́n tí mò ń sọ tẹ bá ní ìbéèrè ẹ tọ́jú ẹ̀ pamọ́ pé Koiki báyìí màá dá yín lóhùn ọmọ tó bá bú mi màá bú bàbá ẹ o ọmọ tó bó ṣe jẹ́ nìyẹn so nígbà mi ẹ lè má rí notification iṣẹ́ tí Lai Muhammed ṣe sílẹ̀ fún platform nìyẹn ó rìpọ́tẹ̀ mi èmi Simon Ekpa Nnamdi Kanu àwọn mélòó kọ̀ọ̀kan bẹ́ẹ̀ pé àwa la fi pín Nàìjíríà pé kọ́ take me out completely mo sọ fún Google pé ṣé orí yín pé ṣá ṣé Nàìjíríà ni mò ń gbé ṣé Nàìjíríà mo ti register platform wọ́n ní no mo ní ẹ sọ fún Lai Muhammed pé bomb bastard ìjọ tó bá wá London máa sọ bẹ́ẹ̀ fún lójú ẹ̀ so they make sure that the platform you will not get notification so search for me. I don't have a time for programs, but you will always find me after my program or live. Wow, I gotta go now. Thanks so much. Moki, Monsi Milan Fonsi, Moki, Bubo, our family, Moki Abroad, Moki Wayin Korodu, Moki Walata, Moki Wayin Tia Shishani NHS, Moti King Dada at the beginning of the program. Ejakapa de ni October, nígbà tó lóyè ń bọ̀ ní London. Bẹ́ẹ̀ni. Pastor ni wọ́n náà wọ́n support Yorùbá nation ní Koiki àdúrà yẹn á máa gbà ní gbogbo ibi tẹ́ bá ń ṣe sí tẹ́ bá ti sọ pé lórúkọ Jésù á ti gbà kẹ́ tó dárúkọ Jésù. Thank you so much and good night. I will be back again tomorrow and next day and next day and next day. Anthem ni mo wá so that I can pick the anthem in and go home and sleep. Good night everybody. ICTV brother mi mo wá tún lọ wọ àwọn program yìí náà mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹni tẹ́ darapọ̀. Thanks so much. If you couldn't get through with the call, I'm sure there'll be some other time we will call in. And on that note, good night.